And tó wọ uni ti fẹ́ graduate by next year, and tó wọ uni ní September 2023, ó máa graduate next year July tó bá wà ní UK. Eh? By next year July, in 8 months, ẹni yẹn máa gba sabuke. But ẹ ti gbé iṣẹ́ èṣù, ẹ̀yin lẹ lọ fa èṣù ní nípù, according to Yomi Fabiyi. Èṣù tí wàá wà hàn nílé yín lórí ẹ̀ wá gbádùn. Ojoojúmọ́ the same rhetoric. Ẹ̀ ń lọ ẹ̀ ń bọ̀. Ẹ̀ ń tó lóyún kí lẹ́mí ìtúkọ̀ ẹ̀ ń tó lóyún ti lóyún kejì báyìí. Èèyàn tó bímọ ní September 2023, ó ti fẹ́ bí kejì báyìí. Ọmọ tó bí 2023 ó ti bẹ̀rẹ̀ school. So tí wọ́n ti fẹ́ lọ tó wájú àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń bímọ, á ti lóyún le. Á ti lóyún le láti fẹ́ máa gbàbúrò. Tí ìbá ṣe ń tó dé tó ní káwárí òun, ṣé bí ó yẹ kí Liam ti gbàbúrò? Àbẹ́ẹ̀rò bẹ́ẹ̀ ni. Tó bá yẹ pé wọ́n wò pé òkè káwọn ṣe nǹkan táwọn fẹ́ ṣe káwọn tó pé 30 o. Liam á ti gbàbúrò kejì. Kóyún kẹta gan ti wà nínú ìyẹ́ ẹ̀ pé kí n ṣe tí màá ṣe kí n tó pé 30 sódò wọn àtàwọn máa jọ dàgbà pọ̀ o. Thank you, Victory. Ọlọ́run á wò ó, Olúwa ṣeun. Ojoojúmọ́ lẹkùn alábòsí yín. Every single day you're asking the same foolish question. Every single day. Every single day. Then we wonder why you people are not doing well in life. We can see why you all are failures. Because tí n bá jẹ́ teacher tí n bá ń kọ́ irú yín, màá ti bínú resign níbi iṣẹ́. Because mi ò lè máa teach àwọn akúrí báyìí. Imagine these people being your students for the teachers that are here. Ṣé lèyí ò ní jẹ́ kéèyàn délé kó bẹ̀rẹ̀ kó sọ àwọn lè máa sọ teacher di alcoholics now because wàá wò pé mo ń kọ́ yín tí ṣé màá ṣí ọpọlọ yín màá kó ọpọlọ sí yín lórí ni. Every single day you come out to say the same foolish talk. You all are an embarrassment to the nation called Nigeria. Embarrassment burúkú burúkú ni yín. Bẹ́ẹ̀ ṣe ń sọ òyìnbó tó kán gógó lẹ ṣe ń pa irọ́ ojúkorojú, irọ́ tí ò nítumọ̀, irọ́ tí ò make sense. Àgbàlagbà ara yín, you be lying lies that make no sense, absolutely no sense. Ezu Flakes, ṣọmọ pé mi ti sọ fún ẹ, I can never forget that Saturday, it was last year, tó ní àwọn ọmọ ẹ àtàwọn ọmọ ẹ nǹkan tó tọ́ sí wọn wọn ò ní gbà. And bó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn, wọn ló ṣe ń sunkún káàkiri. You will cry and you will keep crying. Ṣòtìrí Ọmọ́wùnmí will not hide Liam. Kì í ṣe ọmọ tó ń gbé pamọ́. Ẹ̀yin lẹ ń bí ọmọ tó ń gbé pamọ́, àwọn ọmọ yín náà ń gbé pamọ́. And this is where I have a problem. You cannot project your failures, your sadness, your misgivings to the life of another person. You cannot say, if I'm Omowumi, that is you. You are not her. You are not she. She is not you. She is an adult with full mental capacity, and she will make decisions based on her choices. She will make choices according to what she wants to do. No one, absolutely no one. And that's why you see people on this side doesn't call her. We don't call her. We don't bother her. We don't give her foolish advice. She makes her decision. She's an adult. She has full mental capacity. She is corpus mentis. She can make decisions regarding her life and that of her child. As at this minute as we speak, until forever, Tafi Diagba, Tafi Diogbo, she will keep having that mental capacity. She will be of good mind and spirit. She'll be of sound mind and spirit to always look after herself and her child. So, gbogbo yín ẹ lè lọ kú dànù. Ezuflakes, èmi ń sọ fún ìwọ ìṣẹ̀dá tó péré ní Ezuflakes. Tó bá ku wákàtí kan, tó bá ku ìṣẹ́jú kan kí oore kan ìwọ àtàwọn ọmọ ẹ, wọ́n máa fi oore àwọn ọmọ ẹ àtàwọn ọmọ ẹ ṣe àpínlé ni. Kò sí bó ṣe fẹ́ ṣe. Oore wọn wọ́n máa fi ṣiṣẹ́ ìṣẹ́jú wa ń bì ni wọ́n ṣe fẹ́ fún
jòsí ní 500,000 tó di ọjọ́ kejì tán ni pé irọ́ oore tó yẹ ká fún ẹ a máa fún àwọn a máa pín fún àwọn apínlé fún àwọn ẹlòmíì ni bọ́n ṣe máa ṣe anything tó máa jẹ́ ti tiẹ̀ even nǹkan tó jẹ́ right wọn they will be denied their rights. Kò sí bọ́n ṣe fẹ́ jẹ́ ṣé ti the basic human rights will be denied your children and your grandchildren. You ìwọ ìṣẹ̀dá tó wà ní basic flex yẹn àti ayé coven ọ̀dọ̀ àwọn jokem ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ aago kan òru ẹ ní sùn ìwọ àti olórí kọlọ́títì àti jokem ẹ ti ṣe mítìn ìpàdé àwọn ẹlẹ́yẹ ṣe títí tí kò gbé ẹ ẹgbẹ́ yín dàrú náà ni. The Bible have said it. In as much as it is not of God surely you all will gather. Òun lẹ ṣe ń fail ó tún máa lọ sọ́dọ̀ papa shit ó ti sunkún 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 ọ̀dọ̀ super vibes ló tún lọ ń sìn ẹ̀yin ìyá yìí ẹ ní shame. You are a shameless woman. Ní age yín, big age yín, ẹ̀ ń wu ìwà tí wọn ò gbọdọ̀ bá lọ́wọ́ ọmọ ọdún mẹ́wàá. Ìwà tí ọmọ ọdún mẹ́wàá bá hù tẹ́ máa bá wí pé kí ló ṣe ẹ́ tó fi ń hùwà báyìí. Òun ni ẹ̀yin women in your 50s, in your 60s, ẹ máa bọ́ta, ẹ máa ẹlẹ́ṣàbíamọ, abíagbá ìkà ni yín. Èmi ti sọ with the way these people have behaved. Kí nǹkan ṣe ti rí ẹ wò ó, èèyàn tí ò bá fẹ́ ṣe kinní kí nǹkan ṣẹlẹ̀ sí wọn ní ìlú òyìnbó tán wà because àwọn fípa wọn ti wà nílùú òyìnbó ẹ fi pé ẹ̀ ń gbé lamẹ́ríkà ẹ̀ ń gbé ní UK ẹ̀ ń gbé ní Europe ẹ ti fi pé ẹ ti wà absorbed fún ibi tó ń rìn ní ojoojúmọ́ àwọn ọmọ yín ò wọ́n á rí ibi tán bá jáde síta wọ́n á rí ibi tán bá wà nínú ilé ibi á wá bá wọn don't think wípé o ti lọ mọ́ wọn lọ́wọ́ mi ò kú gbé ní Nàìjíríà mo wà behind my computer I can do all sorts mo lè ṣépè fún Ọmọ́wùmí mo lè sọ̀rọ̀ òdì sí Liam so kò sẹ́ni tó kú rí mi kò sẹ́ni tó mọ̀ mí ọba kan wà tó ń wo gbogbo wa tí ò we might not see you or we might not know you but there is a being up there that is seeing ó dẹ̀ ń rí sí ìṣe ẹ̀dá gbogbo so continue tí wọn ò bá tí àṣìta ìbọn ò bá bá àwọn ọmọ ẹ wọn á pa irọ́ nǹkan tí wọn ò ṣe mọ́ wọn nǹkan tí ò sọnù lọ́wọ́ wọn ìwọ ezoflex ìwọ ìṣẹ̀dá tó wà ń bẹ̀ ó ní wọ́n ń ṣépè fún ẹ èmi anytime tí n bá rí orúkọ ẹ tí n bá gbọ́ voice yẹ kí n má gun panel èmi ìṣẹ̀dá mi ń ṣépè fún ẹ my spirit my soul my body the words of my mouth ó ń bí ẹrẹ́ àti ọjọ́ tó ti sọ I can never forget that day it was a Saturday tó ti sọ lórí platform papa shit pé ire tó kan àwọn ọmọ ẹ wọ́n máa fi ṣe àpínlẹ̀ ní pé àwọn ọmọ ẹ o wọn ò ní right sí ogún bàbá wọn because Bible gan sọ it is the duty of parents a father must jẹun kù fún ọmọ ẹ so ohun tó wá fi ń ya gbogbo yín lẹ́nu nísìnyí pé bàbá kú ó yẹ kọ́mọ jogun bàbá ẹ̀ tó wá ń yà yín lẹ́nu tẹ́ wá ń sunkún kiri tó wá di pé ẹ wá ti di spokesperson fún Joseph Aloba yìí pé òkè òun ló yẹ kó gba ogún tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe ní ìran yín nìyẹn àwọn ọmọ yín máa kú ṣáájú yín so nǹkan táwọn ọmọ yín bá fi ilẹ̀ wọ́n máa gbé fún yín and even at that tí o bá ní luck tó bá fi ọmọ sílẹ̀ sí ayé ire wọn àánú tó yẹ kó kàn wọ́n máa fi ṣe àpínlẹ̀ ni níwọ̀ obìnrin burúkú yẹn mọmọdé yìí rí ẹ máa sọ̀rọ̀ with so much authority bí ẹni pé ẹ wà ń bẹ̀ ẹ mọ bí wọ́n ṣe ń ṣe nílé ayé wọn ẹ mọ bí how their life was how they were living their life what the plan they have as in imagine somebody telling me about myself telling me what I've been doing in the last few hours kéèyàn kan jí ń sè kó máa sọ fún mi nǹkan tí mo ti ń ṣe látìgbà tí mo ti jí látàárọ̀ is that not madness? Is that not madness? Ọkọ tá jọ ń gbé ìyàwó tá jọ ń gbé gan tí wọ́n bá ti kúrò nílé they do not have the minute by minute of what we are doing. Tí àwa tá wà nílé àbí ẹni tó bá bọ́ta tó bá ti ṣe lọ́nsìn ibi tó bá lọ ni mo mọ̀. Bó wá ṣe rìn nobody knows what goes on. But ẹ̀yin tí ẹ mọ ẹbí yìí rí ẹ mọ ọ̀nà wọn ẹ mọ ìṣesí wọn ẹ mọ plans wọn ẹ mọ hopes wọn but ẹ máa bọ́ta lójoojúmọ́ ẹ máa lọ síbi tán bá ti ń sọ̀rọ̀ ọmọbìnrin yẹn níbi ibẹ̀ lẹ máa jókòó sí ẹ máa sọ with so much authority nǹkan tó ṣe nǹkan tó mọ̀ it is then you people are mad then you super vibes me I have seen through you since last year.
When nǹkan tí wọ́n kọ́ fẹ́ mú orúkọ lórí burúkú bọ́ yìí sí ẹnu, wọ́n sọ fún mi pé kò tí ì bu wù mí, ó máa ń lóun neutral. Me, I can see through people. I saw through you from day one. Ìwọ failed tura advert yìí. O ti lo Caro White tí ṣé wọ́n gbọ́dọ̀ fi ẹ ṣe advert Caro White ìwọ lórí burúkú ìṣẹ̀dá burúkú tó wà ní abẹ́ supervise yẹn. You put down your platform. Wà ní kọ́ máa bú Joseph Aloba o, kọ́ máa bú bàbá o, but tí wọ́n bá ń ṣépè fún Ọmọ́wùnmí, you will allow them. Wà á pàtẹ́wọ́ fún wọn. Ṣé o ti rí ayé máa pàtẹ́wọ́ ibi ilé ẹ lórí? Ìwọ lórí burúkú bòróró yìí. Wà á ṣìnà, wà á ṣìjẹ, wà á ṣí ẹsẹ̀ gbé. Èpè ló máa pa ẹ́ because ó ń sọ ó ní wọn ò fẹ́ kán William ní platform ẹ̀ but wọ́n ń fi directly and indirectly wọ́n fi ń sọ pé ọmọ àlè ní ẹjọ́ ṣéyàn kì í ṣèbú. Wọ́n sọ pé ìyẹn DNA yẹn ò kàn ẹ́ o but what is the but in it? Ó sọ pé wọ́n yọ they took out some words from the CTC. Aren't you daft? Are you not daft? Tí supervise tó o bá rí anybody ní ilé ayé yìí tó bá gọ̀ jù ẹ lọ ó yẹ kó arrest ẹni yẹn ni because nobody should be more daft than you and aristocrat. Tell me, I can bet it with my last penny that these useless supervisors have not read any of the CTC. You want to talk about something and you haven't done research on it. And you want to tell me you are not daft, you're not stupid, and you're not taking sides. Ṣó ti rí àwọn white washer kan ti wá wọ́n ṣe ju tiẹ̀ lọ. Àmọ̀rù yín dry cleaner ni ẹ́. O ò bá fọ̀. Aṣọ yẹn ti jábọ́ sínú epo kò lè mọ́. Ìwọ náà ṣe é wàá gbé jùlẹ̀ ni another person á tún wá so keep washing. Èmi á kàn sọ fún ẹ ní pé má swear olórí burúkú tẹ́ ẹ̀ ń gbé kiri kò sí owó mọ́ ojú ti là no more ọ̀bọ nídànrè gbogbo wọn ti lọ sí city. You are a useless entity. People will sit on your platform, call Omowumi different names. You don't call them to caution. You sit down, you are bold to say it. Wípé, they brought their life to social media. So because they brought their life to social media means you should be daft. It means that you should say evil against another family. Because, oh yeah, because I'm on social media means you should lie against them. How does that make sense? Ọ̀rọ̀ yẹn jáde ní ẹnu ẹ ò dẹ̀ jábọ́ sí ẹnu ẹ ò dẹ̀ rébọ́ jábọ́ sí ẹlẹ́sẹ̀. So because somebody bring their life to social media means I should troll them, means I should be cursing them day by day, means I should use their life as a topic day in, day out. You all are stuck. Ẹ lè lọ síwájú, ẹ lè lọ sẹ́yìn, ẹ dàbí omi adágún tó ń rùn. Every single day. Nobody is saying you shouldn't talk about what is going on social media. But come on, you are stupid with that sentence. You're using the pain of another person, the pain of another family to make content every single day. You guys have been there for hours. Hours on end. You're going around saying the same thing. The clinical. So you didn't know all the events that leads to they calling a nurse. And you are saying you're asking another person, were you there? So they were not there. The people that were there have said what happened. You said it's a lie. So please come and tell us what happened there because your spirit was there. Alangba tó ń gbénu lé wọn ní ẹ, you are the fly in the wall of their house. So you come and tell us then. The only one of the problem I have with you all is in the last 2 years and 3 months, see establish your own FBI or your own CIA. Why haven't you have your own court and your prison, your jail? Because kò yẹ kó ti pẹ́ tó yìí, the way you guys that you call yourself useless public has been going on about. The only thing this supervisor is waiting for is kókàn gbẹ pé wọ́n ààrẹ wọ́n ní ìwọ náà ṣe bí ìwọ náà competition please kí ni èsì petition náà o. Can you come and give us the update of the petition you wrote? You wrote 2 petitions now. Come and give us the update. You useless entity. Olòṣì ọkùnrin tó ń bóra aláìlọ́pọlọ ó jókòó síbẹ̀ yẹn láti àárọ̀ iṣẹ́ ẹ̀ ṣe ẹ̀ ní kíní tíyàwó yín bá lé yín síta
ẹ máa ń sọ pé ẹgbéyàwó kan wá láti Nàìjíríà ó wá dé ìlú òyìnbó ó wá ṣe kinní kan. Eh? You that has no idea of what happened, you have no idea of the events that has led to a situation. You are now saying you wrote a petition. You are another thing is they will be saying they should come out, Omawumi should come out and talk to you. As who? Who the fuck are you? Àti wo àti bàbá ẹ̀ àti bàbá ńlá bàbá ẹ̀ ta ni yín? Eh? Wọn ò gbọ́dọ̀ bú bàbá lọ́dọ̀ tiẹ̀, but wọ́n lè máa ṣépè fọmọwùmí lọ́dọ̀ ẹ̀. Ó jẹ máa máa encourage ẹ olórí burúkú tó pe rẹ ní justice tàbí kí nìyẹn pe rẹ tó ń sọ òyìnbó tí òyìnbó ń jábọ́ tí tó mú láti lo bulletproof ní látàárọ̀ ẹ ó wà ń bẹ̀ ó ń bú ọmọ yẹn ó dẹ̀ ń sọ pé o ò gbọ́. Prosperity will judge you. Èmi á jẹ́ kó mọ̀ ní pé ìwọ ìṣẹ̀dá tó ń jẹ́ supervise yẹn kò ní yẹ ìran ẹ gbogbo èso tó bá jáde ní ara ẹ wọ́n máa di nǹkan tó fi ń ráre gbogbo ayé ẹ ìgbẹ̀yìn ayé ẹ ó máa fi ráre gbẹ̀yìn ni olòṣì olórí burúkú aláìlọ́pọlọ gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ against Ọmọ́wùmí òun ló máa kó sí platform ẹ̀ àwọn tó ń wá sọ́dọ̀ yín tó wá ń ṣàlàyé fún yín ni if at this point in time no none of these housewives have wọn lọ sí Google kan wò pé what is an anaphylactic reaction what is allergy what could happen if this happens what could lead to a situation that will make someone to stop breathing suddenly. None of these people have gone to read about it. They will still be telling you, Wunmi should come and tell you. Tell you as who? The driver said. Ṣé driver okay ẹ̀yin àtàwọn tó ń fún yín lówó ló plant driver? So driver yẹn ó rí sójú. Tí olórí burúkú yẹn sì ń sọ pé wọ́n gbé bọ́kẹ́ẹ̀tì wá tán fi wá yọ nǹkan lára kínní. Ẹ rí pé ẹ gọ̀ ẹ ti ya wèrè gidi wèrè yín ó gbókun ẹ jẹ́ bá wa tap o please tap wèrè yín gba ọkùn gidi mi ì mọ nǹkan tí ìjọba Nàìjíríà àti ìjọba ìlú tẹ wà tán máa ṣe because after kínní yìí ẹ̀yin tẹ́ máa pokùnso ẹ ti pọ̀ jù a jẹ máa lọ sọ yín sínú igbó irúnmọlẹ̀ la máa lọ sọ yín sí because the likes of you wọn gbọ́dọ̀ sin òkú yín sí àárín ìlú àti ààyè yín àtòkù yín ajá ló máa jẹ òkú yín ló máa jẹ ojú yín. Ah, ah. Ẹ máa gbọ́rọ̀ òṣì àwọn ojókòó síbẹ̀ wọ́n ń sọ nonsense ìwà ni we should leave the family alone kinní kan wèrè moderator ẹ̀ ń sọ pé ẹ̀yin lè ṣe pé fọmọwùmí ìjọ kí ni èpè yín fẹ́ dà fún kí ni èpè onílà yín fẹ́ dà fún àgbọ̀nrín ẹ ti ṣépè ayé yín ti bàjẹ́ yín láyé yín bàjẹ́ náà ẹ wo Andes látijọ́ ta ti ń correct Andes according to òun náà ti káàkiri you were in the structure group you are the engineering group you are in the kini conglomerate group ìwọ ló tún san owó tí wọ́n fi gbé flight spending ó kan fọmọ ẹ ní flight ni ó fún ní sightseeing ni tí wọ́n fi gbé láti Èkó lọ sí Àbújá ẹ kú àṣedànù ẹ kú òṣì láti ìgbà yẹn o ò tí ì lọ sí owó tó yẹ kó lọ sí elocution class kí wọ́n kọ́ ẹ kí wọ́n tẹ̀bẹ́ yọ olórí burúkú ejò tó jẹ́ ejò ṣègbè ó yẹ kán yọ kúrò ní ẹnu ẹ owó tó yẹ kó fi ṣe nǹkan rẹ sí ara ẹ o ò rí ṣe sí òun ná owó òun ṣàṣedànù kiri wọ́n sọ pé ìwọ náà ló ń dá owó ilé ìwọ náà máa rí ń bì o ti bá Yọ̀mí ṣe o ti bá Coven ṣe o bá Láti ṣe o bá Papashit ṣe ọ̀dọ̀ supervise lẹ́tún wà ń sìn you are a useless human being gbogbo yín ayé yín ti bàjẹ́ Andes ayé ẹ̀ ò lè dáa kò sí bó ṣe fẹ́ ṣe kí Ọbádáre ṣé Ọbádáre ṣì wà láyé kí bàbá Ọbádáre gbàdúrà fún ẹ ó máa di ègún lé ẹ lórí kí wọ́n gbé ẹ lọ sí orí òkè Ayọ̀ Babalọ́lá ó máa di ègún lé ẹ lórí in fact sí kí Jésù resurrect kó gbé ọwọ́ lé ẹ lórí ó máa pasán ó máa ṣòfò ni àtiwọ́ àti supervise ìwọ Andes ni mò ń bá wí o àtiwọ́ àti supervise kò sí bẹ́ ṣe fẹ́ ṣe ègún ẹ ti wá ègún léra yín ní orí
ẹ gbogbo owó tí Andy sì ná òun ló ń ta lára, ó ṣe òwò àṣedànù, instead kó move on, ó ti wà stock, ó ń sunkún kiri, á máa sọ ẹ máa wo wọn o, gbogbo àwọn supporters Joseph Aloba àwọn ilẹ̀ máa rí tán máa bọ́ta tán máa ní, you know, we should leave this family alone, nobody should be supporting this family, both Wunmi o, both Joseph Aloba o, both Adura o, nobody should be supporting them. You know, at this point we should all just be looking for justice. At this point we should all look for radical lawyer. Ẹ rí pé ẹ ya wèrè, ìgbà ten tẹ̀lé jossy kiri, ẹ̀yin vagabond children, ẹ̀yin ọmọ aláìní bàbá tẹ́ pé bàbá yín ti kú, tẹ́ wá máa pariwo is baba, if you come for baba I will come for you, if you come for baba, that poor baba is because the baba is poor, is because he doesn't have money, is because he's poverty. Baba that has money more than your generation put together, the baba that has money more than gbogbo ìrandíran yín lẹ ń fẹ́ pé kínní. The baba has come out, ó ti wọn èpè fún gbogbo yín, ìṣẹ̀dá yín ti wá gbàbọ̀dẹ̀, ẹ wá ń rìn kiri, ẹ nísinmi, àtọ̀sán àtòru ẹ lè sùn, ẹ ti ń lo oògùn high blood pressure, ẹ ń lo insulin, nǹkan tí ò ṣe yín 2 years ago, gbogbo àìsàn tí wá ń ṣe yín lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, lórí ẹbí ẹlẹ́bí. Joseph Aloba ní kẹ́ ẹ fòun sílẹ̀, ẹni rárá o. And it's the way they make excuses for Joseph Aloba. A man came out to disgrace and embarrass his family. You think his Omowumi is embarrassing? He embarrassed his whole lineage. Ni Joseph Aloba embarrassed. Ẹ̀yin wá lọ ń ṣe meeting, ẹ lọ ń form group, ẹ ń ṣe ẹ ń encourage olórí ẹbí kan kó ba ẹbí ẹ̀ jẹ́, ẹ kó ẹbí tí yín pamọ́, ẹ gbé ojú yín pamọ́, ẹ ń sọ pé it is okay. We were here saying that it is abnormal. Everything about what this man is doing is abnormal. Bàbá tí ọmọ ẹ̀ kú ní ọjọ́ tí wọ́n gbé ọmọ ẹ̀ sí ní ọjọ́ kejì September 13, bàbá yìí gbé kámẹ́rà sójú, ó ní kán wo ilé ibi tí bàbá celebrity ń gbé, ó ní ó ra BMW fún ìyá ìyàwó ẹ̀ o, but kò ra nǹkan kan fún ẹ wo kórópè tó rà fún òun o, ẹ wo ilé ibi tí bàbá celebrity ń gbé o, àtijọ́ tọmọ yìí kó tó kú o 500,000 wọ àkáǹtì òun kọjá, ẹ̀yin ló ń mọ̀nù ni. But Ọmọ́wùnmí tó sọ pé wọ́n ti gba ọkọ mọ́ òun lọ́wọ́ o, nǹkan tẹ́ ẹ fẹ́ ó dẹ̀ ti ṣe o, ẹni pé rárá o kò yẹ kó rí fóònù ẹ̀, bẹ̀yìn lè lọ gbé fóònù sí ojú bàbá tọmọ ẹ̀ kú. Few weeks later bàbá yìí bọ́ta ó sọ, ó ní pé òun hate ẹ̀ torí ó ń f around, ẹni ó ṣì mọ́ọ̀nù ni o. 2 weeks after tọmọ ẹ̀ kú, Kẹ́hìndé Ọ̀ṣọ́bà lọ gbé kúrò, ó lọ fún ní ó da cream sójú ẹ̀, ṣe gbogbo cream tẹ fún sùn lójú bàbá ti dúdú, ẹ ti sọ di Michael Jackson. Wọ́n fún ní organic cream kó máa fi para, àmọ́ bóyá ọwọ́ Kúdí náà ti gba cream anyway. Wọ́n gbé gẹrun, wọ́n gbé pọ́ǹkì sí bàbá lórí, wọ́n dá ìyún ẹ̀, wọ́n tún fún ní òbò tó ń dó. Ẹni is the best way, so is a morning father, bó ṣe lè mọ́ọ̀nì nìyẹn. Tẹ bá sọ̀rọ̀ wọ́n máa mú yín ní gan, wọ́n á ní do you love him more than he loves his son? Are you kinikan kinikan? He is the only one that is looking for justice. Èpè ló máa pa yín. Baby soft. Nínú ẹ̀ Kẹ́hìndé Ọ̀ṣọ́bà gba ìfọ́tí, nínú ẹ̀ Yínká ṣinkó lọmọ ìyálájé, gbogbo yín bẹ̀rẹ̀ sí ní dáwó fún un. Bàbá bàbá ẹ pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́ra, bàbá nínú ẹ̀ bàbá ń dóbò káàkiri, ẹ ló ń mọ̀ọ́nì ni, ó ń fi òbò àwọn ọmọ kéékèèké, ó ń fi òbò Nehimoran, ó fi òbò oríṣiríṣi Rich Grace oríṣiríṣi, wọ́n ń jo Adéníkẹ́ olórí burúkú tó fi 20 years kọ́ bọ́n ṣe ń ṣe mashed potato, ó ń sẹ́ǹdì ọyàn sí, oríṣiríṣi wa ń lọ, ẹ bayé jẹ́, ẹ wá sọra yín di yánmayànma, everything became so abnormal, it became so ridiculous. Bàbá tó nìkan wọ́n lọ jẹ́ pọ́ǹkì fún, ó wá dàbí ẹmọ ayé Bobby Brown, olòṣì olórí burúkú, ẹni ẹ̀kọ́, ẹni ègbé. À ń wòyìn ajókòó síbi à ń wòyìn, a máa gbàdúrà pé Ọmọ́wùnmí o, we are giving you e-hug, à ń fi àdúrà ran ọmọ yẹn lọ́wọ́ pé nǹkan kan ò ní ṣe ẹ́. Ọjọ́ tọmọ yẹn pé tí Liam pé 1, tọmọ yẹn gbẹ lọ́rùn tí gbogbo ọyàn ti gbẹmọ láyà tó dàbí kinní ọmọ ékeré,
ó wá di arúgbó ọ̀sán gangan, gbogbo yín ṣe ẹ ṣe ṣó inú yín dùn, àwọn àgbàlagbà over 50s ẹ̀ ń mọ̀ọ́kì ọmọ kékeré, ẹ ń sọ pé Ọlọ́run ti mú ọ̀tá yín, ọmọ tí ẹ mọ̀ rí ẹ sọ di ọ̀tá yín torí ẹ ń gbèjà bàbá 50 something, you were happy, ẹ gbé àpótí, inú yín dùn, ẹ ti rí ọ̀tá tí ẹ ń bá ṣe, ẹ ti rí ọmọ tẹ́ ẹ ń bá ṣe orogún, orí yín ti dàrú. Kúdí klepto olórí burúkú lọ yáyé lálá, ó lọ sí Nàìjíríà ó dé torí owó tó fẹ́ make. Ẹ̀yin ọmọ yìí, ah, ẹ̀yin ọmọ ẹ ti báyé jẹ́, ó gbọ́dọ̀ bọ́ta kó sọ nǹkan tó ṣẹlẹ̀, all of you, ah, ayé akọ̀yìn, ilẹ̀ akọ̀yìn, kẹ ẹ sọ pé even if you say you've gone to the corner of your room láti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, tí ẹ bá bọ́ta, tí ẹ bọ́ta tẹ́ ẹ sọ pé gbogbo nǹkan tẹ́ ẹ sọ irọ́ ni, wípé torí ẹ fẹ́ make owó, owó tẹ́ máa fi wo àìsàn, owó tẹ́ máa fi gbé àwọn ọmọ yín sin, owó tẹ́ máa fi ṣe ìsìn, bí Joseph Aloba ṣe ṣe òkú ọmọ ẹ̀ tó fi ń fi òkú ọmọ ẹ̀ ráre, bí ẹ ṣe máa fi ayé ṣe máa fi òkú ọmọ yín ráre nìyẹn, until you made money out of the pain of this young lady, not you. The wickedness is something I can't even imagine it. It is the wickedness, the lies, the bold lies, the way these people talk and speak as if they know this family. In fact, they even know this family more than the family themselves. They talk ìyàwó tó bí ọmọ the first three fún, ẹlẹ́mọ̀ ẹ mọ̀ jù ó lọ o. Ọmọ tó ń fẹ́ ọmọ ẹ̀ ẹ mọ̀ jù lọ. Gbogbo oríṣiríṣi Joseph Aloba went from Oríyọmí, òun máa ń gbé Mohbad pọ̀n, ìyá wèrè kan bọ́ta, ó láwọn jọ ń lọ sí church ní ó ṣe òun ojú òun báyìí tí ó fi ń gbé Mohbad pọ̀n. Mohbad tó ń gbé pọ̀n ó lábúrò o, Mohbad ò kì í ṣarọ o, kò ní pólì o, but ó ní ẹ̀gbọ́n tó jọmọ obìnrin, tábà sọ pé òkè ìṣẹ́ mú wọn títí tí ìyá ti kàn wọ́n sílẹ̀, ìyá wa ń jẹ wọ́n, tán bá ń lọ sí ṣọ́ọ̀ṣì ní àárọ̀ Sunday, wọn ò lówó tán máa fi gbọ́kadà, á wá gbé Mohbad pọ̀n, á wá fi àdúrà sílẹ̀, ìyẹn máa rìn. Please tell me, how does this make sense to these foolish people? In fact, Oríyọmí tún bí pé ṣó sick ni ó ń gbọ́mọ ọdún méje àbọ̀mọ ọdún mẹ́wàá pọ̀n. Ẹnì kejì mi nì, mo sọ ní Ọládiméjì, èmi ni mo sọ ní Ọládiméjì, olórí burúkú yìí kúrò lọ́dọ̀ Oríyọmí, ó lọ sí Oyinmọmọ, ó lọ ń fi ìyá ọmọ ẹ̀ tó ṣolóògbé ó fi ń ṣe yẹ̀yẹ́, ó ní ṣèbí ó sọ pé aláwọ̀ kan àtẹ pé a jókòó ti ọ̀rọ̀ yín, èyí olórí burúkú tẹ́ ẹ̀ ní ṣoríire ní ayé, ó lọ sọ fún Oyinmọmọ, ó ní ṣèbí ìyá ẹ̀ ó promise ìyá ẹ̀ ní 5 million naira, owó ọ̀hún dáǹsì, bàbá tọmọ ẹ̀ kú nìyẹn o, ó ní ó fẹ́ ṣí ṣọ́ọ̀bù mẹ́ta fún ìyá tí ò lè fìdí ipò kọ ó, ẹ tún máa bọ̀ tẹ́ máa ní pé kò ó sọ́pọ́tì ìyá yẹn sọ́pọ́tì Ọmọ́wùmí, kó join pẹ̀lú Joseph Aloba, ẹ̀yin tẹ́sẹ́ pé kò gbọdọ̀ súnmọ́ Joseph Aloba, tí Rich Grace ti sọ̀rọ̀ ẹ̀ di ìyàwó Joseph Aloba tó sọ pé láì ìyá Mohbad ò gbọdọ̀ súnmọ́ Joseph Aloba o, because torí wọ́n ti jọ ń pín okódó oríṣiríṣi, kò sí gbogbo madness tí ẹ ṣe, tẹ́ bá lọ sí anywhere wọ́n máa ṣépè, wọ́n máa kẹ́ tó sọ pé tí ẹ di, why don't you look at the evidence? The next thing, let me tell you, what happened to Mohbad will happen to you. Your son will marry somebody like Wunmi. Wọn ò tẹ̀ wá kí n pè ní Wunmi mọ́, ìmí à máa pariwo wùn wọ́n. Èmi tún sọ fún yín, nǹkan rẹ̀ ò ní wùn yín. Èmi, Ọmọ́wùmí, owó wùn mí, àlàáfíà wùn mí, àti gbogbo wa tá a wà lórí ibi, àwa tá a wà lórí òdodo ni, because àwọn kan wà lórí ibi tẹ́ pé olórí burúkú ni wọ́n, àwọn náà ní I am neutral. How can you be neutral in the case of somebody's fighting for their life? Someone is drowning. That was then, no, because listen, Ọmọ́wùmí ó ti borí yín, ẹ̀yin lẹ ṣì ń ké kiri. Ó kúrò ní Oyinmọmọ, ó gbọ̀nà Ghana lọ, ó lóun wá justice, ó lọ sọ́dọ̀ Ghana, olórí burúkú tó kúrú bíi kèrègbè yẹn, bọ̀bọ̀ tẹ́ pé ètò ẹ̀ kó fi ní ọpọlọ ó fi sòpá, tẹ́ pé tó bá jókòó sórí armchair wọ́n máa ní láti gbé àga síbi ẹsẹ̀ ni. This useless Oríyọmí Quadri Hamzat tó wà ní Ghana, olòṣì tẹ́ pé fight lion ni. Ìyẹn náà dé ọ̀rọ̀ òṣì nìyẹn náà lọ ń ṣe ni,
gbogbo ètò ẹ̀kọ́ rí ẹkùn ẹ̀ tí wọ́n gbé síta ni olórí burúkú aláìlọ́pọlọ nǹkan tó lé ẹ kúrò nìbàdàn tó fi di èrò Ghana wọ́n sì máa lé ẹ ní Ghana ni Ọlọ́run kú ṣe àwọn Ghanaians wọ́n ti ń gbógun ti Nàìjíríà wọ́n ní kò síbi tẹ́ ẹ dé tẹ́ ẹ kì í bàjẹ́ kò sí ìwà ìbàjẹ́ ìlara ìkà ó pa yín kú ìkà ó dá owó tí ẹgbẹ́ odindi 11.3 million ẹlẹ́wàá justice tẹ̀ ń wá ní pé kán ṣàti arrest Ọmọ́wùnmí you were victimizing a widow and her child ẹ ti ẹ̀ wò pé ọmọ kékeré wà ní ọwọ́ ọmọ yìí o ọmọ máa kú ọmọ máa yè o ká tiẹ̀ sì kíkó ewu ọmọ náà o ẹni rárá o kó mórí wá kó fọ̀rùn lẹ̀ o nítorí pé ó ti wà ńlẹ̀ o torúkọ ẹ̀ ti kú o dẹ̀ ó sì mí pé ó gbọ́dọ̀ lọ sí o kí ló ṣẹlẹ̀ sí 11.3 million yín olòṣì aláìlọ́pọlọ wọn jẹjú yín ẹ tún ra tíkẹ́ẹ̀tì fún ẹ gbé sí hòtẹ́ẹ̀lì ẹ máa ṣe òun bá celebrity ẹ jọ ń ya picture ayé yín ti bàjẹ́ lẹ́ẹ̀kan sí ṣé jòsí ò jẹ ojú ẹ kò kọrin fún ẹ ó ní bọ̀bọ̀ tó ní rédíò yẹn ẹjọ́ ta ló tún ń gbọ́ orin mọ́mọ́ Oríyọmí Mọ́ǹsì olòṣìgbà tó ń kọlà sí wọ́n kọ gànbọ sí lójú wọ́n fa ọpọlọ ẹ̀ mọ́ brain ẹ̀ ń leak fluid tó yẹ kó cover brain ẹ̀ ó ń leak ìwọ náà máa ṣẹ̀sín kò sí wọ́n pè sórí show ẹ̀ even Sowore called onto your show one night to correct some of your biases but you said no onírara ọkàn mọ́ Ọmọ́wùnmí wà and the fact is nǹkan tí ẹ lè wá rírí jáde nínú àìrí ẹ kì í ṣe Jésù. It is only God that spoke to Ezekiel to say pé that dry bone will rise again. You are not God. You cannot make what is not to come as if they are. That is not the faith the Bible talked about. You all are just wicked nitwits. Kò sí radio station tí Jòsí ò lọ. Ọjọ́ tí Liam pé one, Jòsí bọ́ta, ó ṣe advertisement kí ni wọn kí ló ná ń dáwó yẹn sí GoFundMe ẹ ṣe tí ẹ dáwó aṣọ yín ní dáwó kú nation bẹ́ẹ̀ ṣe ń gbé ẹ ń lulẹ̀ ni Bukky máa bọ́ta á gbé ọyàn orí burúkú ọyàn 1,000 kilo yẹn á gbé sórí chair á máa pariwo àyà lòun ń gbá kí ìṣọyàn kíní kan ó sunkún tí Bukky Jesse you lost your job on it ṣé ó ti ní iṣẹ́ kejì tó wà yìí èmi ń promise ẹ ní òní mò ń tẹjọ́ ń ṣiṣẹ́ ni ó ń sá fún mi ni because ó mọ̀ pé ó mọ nǹkan tí mo máa ṣe but màá mú ẹ iṣẹ́ yẹn wàá lose again in this justice Bukky has lost 2 jobs èmi ń lé ẹ kiri èmi ò kí ń wá máa pariwo iṣẹ́ tó ṣẹ̀ṣẹ̀ ń ṣe yìí tó ti lọ máa ń ṣe 90 yẹn níbi tó ti ń ṣe 90 yẹn wàá tún lose again ìwọ lórí burúkú aláyé bàjẹ́ from it àwọn tó mọ̀ pé Gbémilékè ó wà ní ẹ̀wọ̀n tó ń dákẹ́ all these years people kept quiet ibi tí àwọn tó mọ Bukky tí wọ́n ṣe respect ọmọ yẹn dé they kept quiet pẹ̀lú bí Bukky ṣe ń ṣe fracas wọn ò gbé ọ̀rọ̀ yẹn síta bọ̀gbà tó di tẹ́ bá ṣe ti ń gbé ẹnu lé ọ̀rọ̀ Ọmọ́wùnmí àti Liam disgrace yín ó máa jáde ni it was the matter of Liam that made them to bring out your son's picture out pé ó wà ní ẹ̀wọ̀n ọmọ ẹ̀ tó jáde lẹ́wọ̀n ó wà ní mental institution he needs rehabilitation ó lọ sórí òkè ó lọ sí NSPDD àbí kí lẹ́lẹ́ máa ń ṣe láàárọ̀ kùtùkùtù yẹn pé kí Ọlọ́run bẹ ṣe àtúnṣe sí ọ̀rọ̀ ayé ẹ̀ ọ̀rọ̀ Ọmọ́wùnmí àti Liam ó ṣe tí ẹ jẹ́ kí n sọ fún yín Bukky ń bínú ó ń rojọ́ fẹ́yàn kó ní ipe Joseph Aloba gba owó ó gba 250,000 naira lọ́wọ́ ẹ̀ last year tó fi kọrin fún wọn ó tún wá di ọdún yìí ó tún ní kó kówó wá ní Bukky ò fi dáhùn kíní yẹn sì ń dùn Bukky Jesse di ọ̀la pé bóun ṣe jà fún tó ó ní pígbà tó ní kó òun máa san 250,000 ó ní ojú òun kọkànlá lọ ni pé àpò bóyá òun rí bí òun ṣeré ni pẹ̀lú 100,000 tí Bukky fún máa ń yẹ every month o Ọlọ́run kọ́kọ́ rò bóyá ó ń ṣeré ni ó ní toró jẹ́ yín ni o 500,000 ló yẹ kó Josie the celebrity ó ló yẹ kó ń gba 500,000 ẹ wo báyé Bukky ṣe bàjẹ́ mú ìwà oníchechecheche iṣẹ́ mẹ́ta ló ti lose ó fowó GoFundMe ó fi open business ó máa bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́ ni àṣìta àbọ̀n máa bà ẹ́ mú ìwà ìwọ tó ṣe yín gàtàgàtà bíi iná wẹ́dà yìí
ẹ wo bí wọ́n ṣe ń ṣe àṣedànù. Tẹ́ bá ti rí Andes, at times wọ́n á rò pé ṣé yẹ kí n pity Andes ni. Wọ́n mi ì lè pity nǹkan tí máa ń feel fún Andy ni pé ó ti ṣàṣedànù owó tó yẹ kó fi jẹun kó kówó yẹn gan kó lọ sí nice restaurant ọkọ tiẹ̀ lọ sí mi mọ̀ bóyá mi mọ ìwé tó wà lọ́wọ́ ẹ̀ bó tẹ̀ jẹ́ Albania lẹ́ẹ̀lẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn kó lọ ṣe 3 days kó sùn sí nice hotel kó ṣe tó bá fẹ́ dà ń bẹ̀ kó dà kó ra baby oil kó wá kó ṣe kínní ó ò rí ṣe òun rìn kiri bí ọ̀rọ̀ òru lóru àtọ̀sán àtòru ẹ wá Andes láti àárọ̀ ọkùnrinkùnrin wèrè obìnrin kan á tẹ òbò fún Andes olórí burúkú obìnrin kan á wo Andes títí tí á ní òun fẹ́ bá Andes sùn ṣé tí Andes bá ń dó ẹ ṣèbí pẹ́rì náà ni ó fẹ́ fẹ́ tó bá ń dó ẹ ṣé kò kí ń fọkàn sí ẹ lára ni olórí burúkú tó ti jẹ ejò ṣèbé ọjọ́ táwọn èèyàn ń bímọ ọjọ́ tó ń sọmọ lórúkọ wọn á ní mo fi oyin sí ẹ lẹ́nu o káyé ẹ fi ní oyin o mo fi iyọ̀ sí ẹ lẹ́nu o kí ayé ẹ dùn o wọ́n máa fi ẹsẹ̀ ọmọ yẹn wọ́n á fi tẹ̀lẹ̀ wọ́n á gbé ọmọ yẹn síwájú Ọlọ́run ìwọ omi ejò náà fi sí ẹ ní ẹnu kò sí bó ṣe lè ṣe ayé ẹ ti bàjẹ́ Andes o ò lè ṣe eré mọ́ gbogbo owó tó bá ń pa báyìí ó máa fi ra ọjà erùpẹ̀ ni tó bá ń fi wájú ọwọ́ ṣiṣẹ́ wàá máa fi ẹ̀yìn ọwọ́ dànù kò sí bó ṣe fẹ́ ṣe èpè ló máa pa gbogbo yín Adéwálé Oyinlọ́lá very soft ẹ lára fífún yìí ó ti ń fi mi látàárọ̀ mo dúró jẹ́ kọ́kọ́ mi máa lọ ṣọ́ọ̀ṣì ìfẹ́ kí ni àwọn winners máa ṣe náà ẹ̀rọ mi létí mo dúró jẹ́ kó lọ sí ṣọ́ọ̀ṣì ni Adéwálé Oyinlọ́lá wọ́n ń sọmọ lórúkọ olóòbímọ at your age aláìníròònù aláìlọ́pọlọ olòṣì àwọn ẹgbẹ́ ń gbé grandchildren kì í ṣe pé tó wá pé Adéwálé Oyinlọ́lá ti ń wá ọmọ láti joy ẹ bẹ́ẹ̀ ni Shilo week jáde ẹ ṣeun wọ́n ń ṣe Shilo ó yẹ kí n lọ sí ṣọ́ọ̀ṣì bọ́ mo ní òní yìí wèrè super vibes ni ó gbọ́dọ̀ gba ìsì ẹ̀ ò ní kúre tí èèyàn bá ń sọ mi ò rí rí pé òun sọmọ ní orúkọ as in òun sọmọ lórúkọ lọ́jọ́ tó ń sọmọ lórúkọ ó wá lọ sí TikTok ó wá tẹ sit ó wá lọ ń sọ̀rọ̀ ó lọ ń sọ ọ̀rọ̀ òdì sí ọmọ ọlọ́mọ ní ọjọ́ tó ń sọmọ lórúkọ Adéwálé Oyinlọ́lá ó tún ya wèrè yàtọ̀ wèrè ẹ ó ń yàtọ̀ thank you thanks gifts wèrè ẹ tún yàtọ̀ Adéwálé Oyinlọ́lá ní ọjọ́ tí èèyàn ń sọmọ ní orúkọ even gan Bible sọ pé remember the Sabbath day and keep it holy Adéwálé Oyinlọ́lá ó bí ọmọ olóòbímọ ìwọ náà tán bá bí ẹ wá ní kí ló bí wá ló bímọ ìwọ wo ọmọ yẹn ò lè jèrè ẹ kì í ṣèpè àṣẹ ni bẹ́ẹ̀ ni kò ní jèrè ọmọ yẹn bẹ́ẹ̀ ni o he was pregnant gbà tó ń dó kínní ẹ lè imagine tí n bá ń sọ pé women should stop accepting the barest minimum from Nigerian men wọ́n á ní ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó kò sórúkọ tí wọ́n ní pé ìyẹn ayé feminist ìkíní kan feminist imagine a woman that has her brain intact ẹni tí orí ẹ̀ pé kó gbọ́ pé ọkọ òun ó ń ṣí okó sí obìnrin míì ní orí social media ó wá tún tẹ́ bòlẹ̀ ó bí ọmọ fún ọkùnrin yẹn is that not a shame is that something not wrong with that person anyway Adéwálé Oyinlọ́lá ọjọ́ tó ń sọmọ ní orúkọ ọmọ tó bí yẹn ò ṣe problem ẹ o ó rò pé kí n súre fún ọmọ ẹ because ní tó bá bímọ kí wòlíì ọ̀ àfà kan tó súre fún ọmọ ẹ ìwọ ló yẹ kó kọ́kọ́ súre fún ọmọ yẹn wàá gbé síwájú Ọlọ́run or whatever you worship tó bá dẹ̀ jẹ́ oníṣẹ̀ṣe yẹn you will present that child to your God or to your belief and you will speak life you will speak prosperity you will speak every good thing wọ́n ní ká gbàdúrà ká bá má gbàdúrà but Adéwálé Oyinlọ́lá ò mind the business tiẹ̀ o
kò tún ya ọjọ́ yẹn sí ọ̀tọ̀ o, kò ya few hours yẹn sọ́tọ̀ o, as in ẹjọ́ how many hours how many minutes ló fẹ́ fi ṣe ìsọmọlórúkọ, kò yá sọ́tọ̀ o. Ní wákàtí tí wọ́n ń sọ ọmọ ẹ̀ ní orúkọ, Adewale has been so immense in Liam's life, in the Aloba's life, tó wá gbé ìṣòro tiẹ̀ ó jù sílẹ̀ ńlẹ̀, ó wá gbé ẹrù ẹlẹ́rù, ó wá gbé lórí. Ẹrù yẹn máa wọ̀ ẹ́, Adéwálé Oyinlọ́lá, ọrùn á wọ̀ ẹ́, wọ́n máa ká ọwọ́ burúkú, wọ́n á ka lé ẹ léjìká. Ó ti pe ìṣẹ̀dá ọmọ ẹ̀, ó ti pè sí ibi, ọmọ yẹn máa ráre ni, ojú ẹ̀ máa rí bí. Adéwálé Oyinlọ́lá Victor, olè ajádìyẹ, oníṣekúṣe, àgbà òfò, àgbà rádaràda. Ọmọ yẹn ó ti ṣì bí, ọmọ yẹn ti ṣì rìn, ọmọ yẹn máa gbé ogun tí ò kì í ṣe títí ẹ̀. Ọjọ́ ìsọmọlórúkọ ọmọ ẹ̀ ó ti di ọjọ́ ibi, ọmọ yẹn máa rántí ọjọ́ yẹn, á máa rántí ẹ̀ sí ibi, á dẹ̀ máa rán létí pé iṣẹ́ ibi tí bàbá ẹ̀ ṣe, òun ni òun jèrè ẹ̀ o, kò dẹ̀ sí bó ṣe lè, kò sí ìwẹ̀nùmọ́ fún ẹ. Please ẹ bá wa power tap ẹ má ẹ̀ kán dà wá nù. Ẹ olòṣì àjọ adìyẹ, olè, international thief, gbogbo EFCC, I will go to EFCC, I will report to EFCC. Kí ló tún wá ṣẹlẹ̀? Ìwọ ìkà, ẹ imagine, kò sí, I will say it with all boldness, at least for the last 2 years, àwọn ọ̀rọ̀ ìyànjú tá a ti bára wa sọ níbí, kò sí obìnrin kankan on this side tó máa lay with the likes of Adéwálé Oyinlọ́lá wípé kí ni àti wípé kí ló fẹ́ ṣẹlẹ̀, as in mò ń sọmọ lórúkọ, ọkọ mi á wá lọ sí TikTok, á wá lọ máa sọ̀rọ̀ ọmọ ọlọ́mọ, wà láìtàláì ò ní sun ilé yẹn, but because most of you don't know your worth, tẹ́ pé most of you pé kẹ́ ṣáà ti fẹ́ ọkọ kẹ́ máa sọ pé ẹ̀ ń wá dé orí kan, because báwo ni obìnrin tó bá ní worth ẹ̀ ọkùnrin kan ò ní, kò ní try ẹ̀, toró máa mọ̀ pé eléyìí wèrè leléyìí, wèrè náà dẹ̀ wọ́n máa fi wèrè pọ́ọ̀tù ẹ̀ fún ni, ó máa wà ní ìrántí pé ọjọ́ tí ó sọmọ lórúkọ ló lé ọkọ ẹ̀ dànù. Pray tell the level of Adewale Victor Oyinlola's madness. Ìwọ ọmọ àlè Ìjẹ̀bú yìí, ìwọ ń sọ pé wọn ò lè bá wọ ṣe, wọn ò lè gbọ́mọ àlè wá fún ẹ, kò ní dá fún ẹ, kò ní dá fọ́mọ tó sọ lórúkọ níjọ́ yẹn, níjọ́ Sunday yẹn. Tí o ò bá ṣe DNA ọmọ yẹn kó paste ẹ̀ sí gbogbo social media handles ẹ, kó o gbé wá síbí, kó wá fi hàn wá, kò ní dá fún ẹ, kò ní yẹ ẹ́, ọmọ yẹn ò ní bá ẹ kalẹ̀, o ò ní jèrè ọmọ yẹn ò ní jèrè ẹ. Oníwọ̀n ò lè gbọ́mọ àlè wá fún ẹ, ìwọ ò kì í ṣọmọ àlè ni, ọmọ àlè ni yẹ́ ẹ gbé lọ fún Oyinlọ́lá náà, because tí ọmọ àlè nìkan ló máa ń mú ọmọ àlè, wọ́n ní ilé tó bá ń tòrò ọmọ àlè ibẹ̀ ò tí ì dàgbà ni, ìwọ ti dàgbà ló ṣe ń dà ló láàmú náà, torí bàbá ẹ ti kú, òun ni ò tètè ṣe rí nǹkan ṣe sọ́rọ̀ ẹ, ọmọ àlè olórí burúkú ni ìwọ ọkùnrin tó péré Ládéwálé Oyinlọ́lá yẹn. Bẹ́ẹ̀ ni Tade Royal, on the naming, they were still doing the naming. He came on TikTok to be giving submission, calling another person's child a bastard. Imagine the level of these people's ridiculousness. What is your business with their lovers? Ọmọ òfò, ọmọ rádaràda, ọmọ ìbànújẹ́ tó o bí, tí o ò bá ṣe DNA ẹ̀, kó o gbé wá síta, kó o paste ẹ̀ sí Instablog, kó o paste ẹ̀ káàkiri, kó o sọ pé ọmọ àlè tí wọ́n bí leléyìí o, wípé ọmọ yìí o kò ní ṣe rere nílé ayé o, kò ní yẹ ẹ́sẹ̀. Very a bloody nuisance at that. Wicked lot. Wicked. Ọjọ́ tó ń sọ tí kinní ṣe wedding tó ń sọ pé ọmọ yẹn sọ pé that's my daddy's car. I was one of the people that called this man out. He lied. Olóhùn ní oh, I was just kinní kan bó ṣe máa tí wọ́n bá ti call it out a máa ká lòlò. This olórí burúkú yìí ó ti grow wings. You've grown wings. Wings ẹ̀yàn máa bẹ clip ẹ̀. Ìwọ ìka ẹni ibi wàá lọ́jọ́ ó pé ń chairman wàá lọ jókòó sórí bó ṣe ń rí ẹ lórí ọ̀dọ̀ làtí ló ṣe máa lọ jókòó sọ́dọ̀ papa shit ìwọ ló ń ṣe chairman lọ́dọ̀ supervise ẹni pé orí yín ò pé.
Orí yín ò pé the same you wanted to use the story of Mohbad to you want to use the life of Mohbad to do story to write a book torí wọn ò gbà fún yín òun ló ń ta gbogbo yín lára all of you reached out to Ọmọ́wùmí she's ó bọ̀n fún gbogbo yín ó ní kò ní yẹ yín ó yàkà sí ìyá gbogbo yín lójú kò ní dá fún yín ẹ̀yin olórí burúkú yìí Wunmi should come out and tell us kò ní yẹ yín ó in fact ó yàkà sí ìyá ó in fact ó fi igi gún yín lójú ẹ wá ń sunkún kiri ẹ wá ń ṣe ìpéjọpọ̀ àbòsí magazine wọn ní kí ni Ṣódámáìtì fẹ́ sọ ìyẹn àbíkú àgbà yẹn olòṣì tí wọ́n wá la kò bọmọ jẹ́ sí lójú kí ló fẹ́ sọ wọ́n lè ti máa record ẹ̀ fún wa àwọn àgbàyà ẹ wo lórí burúkú light off at 64 Ọlọ́run ẹlẹ́dàá mi mo fi òní tọrọ má jẹ́ kí àgbà mi di rádaràda má jẹ́ kí n dàgbàyà má jẹ́ kí n dàgbà òṣì at 64 going around doing this show of shame like Paul Ọláìtàn Paul ọmọ ẹ wọn ló gbọ́mọ kan sínú ilé tó ní depression ó rawọ́ ẹ wo gbogbo àwọn pípọ̀ ẹ wo bí láìfù wọn ṣe rí ó ní daughter nínú ilé you have a daughter in her 30s that obviously have a problem wá solution sọ̀rọ̀ ayé ẹ lọ bá Ọlọ́run pé bá mi wá solution sí ọ̀rọ̀ ayé mi bá mi wá solution sí ọ̀rọ̀ ẹbí mi má ṣe jẹ́ kó pẹ́ jù má ṣe jẹ́ kó pẹ́ jù kẹ́mi lè wá ṣọpẹ́ ó ń dá owó ẹ̀sìn ó ṣe títí títí ó mú àtọ́lé àdókùwèrè ó ní ìwọ nìyí ẹ̀ nísìnyí ó lọ sórí show kan wọ́n bi ẹ́ wọ́n ní pé in all of this ọmọ tí olóògbé filẹ̀ èló lẹ ti dá fún ó bẹ̀rẹ̀ sí ní kálòlù kò síbi tí Ọláìtàn Paul dé tí ò ti ṣẹ̀sín ó ní ìwọ gbégbá báárà torí justice tó o tún pé kínní kó máa bọ̀ nílé ẹ ọmọ tó wá sí ìta gbangba tó bọ́ sí town square ó pèrò ó ní gbogbo èèyàn lọ́jọ́ ọjà ó pèrò ó ní ẹ máa bọ̀ ẹ wá fi ìyá mi ṣẹ̀sín ó fi ìyá ẹ̀ ṣẹ̀sín ìwọ wá ní ọmọdé yìí ó káre láé nǹkan tó ṣe yẹn ó dáa mo jẹ́ kí wọ́n á sọ ẹ́ di ọmọ mi ṣé kò fi wọ́n náà ṣẹ̀sín olórí burúkú àgbàyà àgbà òṣì kò síbi tó dé tí ojú ẹ ò kí òun ráre kiri ojú ẹ rí bí shameless woman shameless grandmother until please tap ẹjẹ bá power tap until tí ẹ̀mí yín bá lọ sí èmi ò gbàdúrà kẹ́ stop o because ẹ máa fẹ̀mí yín di o a nídìí nǹkan ètùtù ẹ̀jẹ̀ la dẹ̀ máa fi ṣèrúbọ ilẹ̀ ìyẹn dé ó wú ẹ turuturu ó tútù àṣírí ẹ ọmọ tiẹ̀ kan ẹ̀sọ́ jẹun general ní o kíní kan ìwọ á ní ọmọ tó ṣe oríire ìwọ á ní ọmọ tó jẹ́ surgeon general ìwọ á máa ṣe rádaràda láì kò jọ. Adéníkẹ́ olórí burúkú tó ń gbé ní Ireland lived in Ireland for over 25 years. This useless thief, a bloody nuisance at that, spent the better of her life being a nuisance. Ó wá wí pé ilẹ̀ tí ń ṣú fún ẹ o gbogbo olè tẹ́ ẹ jà a ní the second kò lè pè yín mọ́ jẹ́ kí n lọ college wèrè yóò wá ríṣẹ́ kankan kọ́ ní college o olórí burúkú yìí ó lọ kọ́ bó ṣe ń ṣe mashed potato àti roast chicken ìyẹn ni wèrè lóun fẹ́ lọ fi ṣí ilé oúnjẹ ní Nàìjíríà ẹ rí pé àwọn people yìí gọ̀ sometimes when you look at them pé gbogbo ọdún tán fi wà nílùú òyìnbó wọn ò ṣe oríire wọn ò kàwé wọn ò kọ́ṣẹ́ wọn ò integrate wọn ò mọ̀kan tó ń lọ nílùú as in you look at Nigeria of today ó wá ní roast dinner àti mashed potato ló fẹ́ máa sè fún wa jẹ ní Nàìjíríà kò ní í yẹ ó ríṣẹ́ kankan kọ́ ó lè woman yìí ṣe graduation kò sọ́mọ ńbẹ̀ kò sẹ́bí kò sára
ọ̀dọ̀ papa shit ni wèrè yìí ti kọ́ ló ti lọ ṣe graduation. Olórí burúkú Adénìkẹ́ ìyá Farouk, aago 5 á jí, á wọ aṣọ àdúrà yẹ́lò, aláṣọ pípọ́n bí àparò. Àwọn ìkà, àwọn náà máa ń wọ aṣọ àdúrà tẹ́ pé kínní. Bẹ́ẹ̀ ni oní mashed potato ni, olórí burúkú ni. Láago 5 tí má ṣe night nígbà mi tí bá ti bọ́ sí kínní, aago 5 ó máa yá lóhùn pé àdúrà o. Ẹjọ́ ẹbí mi kí ló pe àdúrà lé lórí o, káwọn gbàdúrà fún bàbá yìí ẹkìnní kan, àṣé òun náà ń sẹ́ǹdì ọyàn sí bàbá yìí, bàbá tọ́mọ ẹ kú. Ẹ wá ní pé kí ayé Joseph Aloba má bàjẹ́. Bó ṣe ń rí physical ọyàn ló ń rí virtual ọyàn, ló ń rí ọyàn, ló ń rí oríṣiríṣi. Wọ́n á pè bàbá, wọ́n á pè lórí fídíò, bàbá ẹ kú àtẹ̀mọ́ra. Ibi kíkí tán ti ń kí bàbá náà ti máa ṣí ọyàn fún. Ẹ wá ní kí ayé Joseph Aloba má bàjẹ́. Ẹ imagine kí ọkùnrin jí ní aago 5 àárọ̀ kó jẹ́ pé ọyàn àwọn alágbèrè, àwọn ọyàn àjòjì, kì í ṣe ọyàn ìyàwó ẹ̀ ló ń jí sí o, àwọn ọyàn àjòjì, àwọn ìlọyàn triangle, àwọn tọ́yàn wọn ti kan, òun ló ń fojú rí. Ẹ wá ní káyé má yẹn má bàjẹ́. Bíbélì ní pé ká pe àpèjọ tó nírònú. Bẹ́ẹ̀ ni òun náà sẹ́ǹdì ọyàn, olòṣì ni, ikọ́ tó fàjọ òun àti Poor Grace nìyẹn. Ó wá ní kí Poor Grace máa ta irú. Anyway, olórí burúkú Adénìkẹ́ máa jí láago 5. Adénìkẹ́ ìyá Farouk ní ọmọ 4. She has 4 kids. Kò jí ní aago 5 kó gbàdúrà fáwọn ọmọ ẹ̀ o. Irọ́ o. Joseph Aloba ni woman máa lóun fẹ́ gbàdúrà fún. Ó máa gbàdúrà 5 minutes. Òun àtàwọn ẹmẹ̀wà ẹ̀. Tó bá ti wá di 5 minutes past 5, woman yìí á wá bẹ̀rẹ̀ ìpè. Á wá bẹ̀rẹ̀ sí ní rọ òjò èpè. Ó ń rọ òjò èpè lé rẹ̀ lórí, lé àwọn ọmọ ẹ̀ lórí, lé ìṣẹ̀dá wọn àti ìrìn àjò àwọn ọmọ ẹ̀. Ó ti fi èpè bá tí wọ́n jẹ́. This useless woman, ọmọ ẹ̀ obìnrin, ó ṣèyàwó, ó wọnlẹ̀ fún o. Ọmọ ẹ̀ fún ní restraining order. Bẹ́ẹ̀ ni, ọmọ ẹ̀ fún ní restraining order. Mi ò gbọ́ rí kí ọmọ ṣì ní ìyá láyé, ọmọ obìnrin kó wá fẹ́ ṣèyàwó, kó sọ fún ìyá ẹ pé tán bá bí ìyá láyà ẹ̀ dá, jẹ́ rí ẹ níjọ́ wedding mi, wọ́n máa gbé ẹ ní Black Maria náà máa fi gbé ẹ. Olórí burúkú ìtẹ́ pé mashed potato ló lọ kọ́ nílùú òyìnbó. Ó wà ní Ireland ní Irish government. Ẹ̀yin Irish people ẹ kú rọ̀jú o, gbogbo owó tax yín náà fi rán Adénìkẹ́ lọ sí school tó fi lọ kọ́ mashed potato. Bẹ́ẹ̀ ni, àdúrà ò gbà lórí àwọn ọmọ ẹ̀, ó wá ló fẹ́ ṣépè fọmọ ọlọ́mọ. Ó máa ṣépè. The way they speak about Omowumi, they visualize how they're gonna hurt her. Ẹ pé òun ni tóun bá ṣe wọ inú ilé yẹn báyìí, òun máa mú hot iron, òun á tẹ̀ wọ́n láyà, òun á ya aṣọ mọ́ pẹ́rẹpẹ̀rẹ, òun á ṣe gbá, òun á ṣàwo. Ẹ jọ̀ọ́, kí ni àbọ̀dé ẹ o? Olòṣì olórí burúkú. Ìgbà tó rí pé yẹn ò tà mọ́, ó turn around. Nígbà tó sẹ́ǹdì ọyàn sí Joseph Aloba, tí Joseph Aloba tú àṣírí ẹ̀ sí ìránṣẹ́ èṣù Bukky Jesse. Ìgbà yẹn ló fi turn against Joseph Aloba o. Àtìgbà tí ó rí pé òbò Grace ni Joseph Aloba ń dó, ó wo rẹ̀ títí pé ó fẹ́ fi we bring you to Ireland, ó fẹ́ fi rú Joseph Aloba lójú. Joseph Aloba dẹ̀ wí pé a bird in hand is worth more than 1,000 in the bush. Eléyìí òbò tí mò ń jẹ yìí, even though òbò arúgbó ni, òbò onírun funfun ni, tẹ máa manage ẹ̀. Mi ì mọ bí òbò wèrè oní mashed potato bó ṣe máa rí. Poor Grace ti location ó fi gba ọkọ̀ mọ́ Adénìkẹ́ lọ́wọ́. Ó wá bẹ̀rẹ̀ ìgbà tí Ìyábọ̀ Òjó ṣe wedding fọmọ ẹ̀, tí ìlara tí Adénìkẹ́ ní towards Ìyábọ̀ Òjó, tó bá lọ sí school, ìlara yẹn máa gba PhD. Yomi Asabi, ṣe dàrí. Ìlara Adénìkẹ́ ìyá Farouk, ó gba PhD. Tẹ́ bá ti jí láàárọ̀, Ìyábọ̀ Òjó ni. Ọ̀sán, every 45 minutes, ó máa update lórí Ìyábọ̀ Òjó. Ṣó ti sú ẹni?
ṣé ó ti sú ẹni wèrè aláwòkù ẹ gbogbo wọn wá ń yọ káàkiri oríṣiríṣi mad people ẹ tá a bá tún lọ gẹrẹgẹrẹgẹrẹ àwa lọ Canada lọ́dọ̀ ìyá Black Widow olòṣì yamúrẹ́ni kejì tẹ́ pé ọmọ ẹ̀yẹn náà ò ní ìyá ọmọ yẹn ọkọ méje ló máa kú lé lórí ẹ̀yin èmi ẹ wò ó àkíyèsí lèmi ń pè fún yín ẹ ẹ fíìmù ojú wèrè tó pèrè ní Detola Detola Ogunsanya ẹ fíìmù ojú ẹ dáadáa so that tí ẹbí yín kankan ìfá ará àdúgbò yín tó bá mú ọmọ ẹ tó ń wò Ìbàdàn bí ẹni wọ̀yọ́ ọmọ ẹ 4:30 yẹn tó bá mú wálé ẹ tètè lè jìnnà ègún wà lórí ẹ because ọmọ yẹn ọkọ méje ló máa kú lé lórí kóun náà tó wá kú wọn mi pin ní ẹmọ ẹ káàbọ̀ jàre ló máa sunkún kiri o ohun ìyá Black Widow ohun ìyá Black Widow bẹ́ẹ̀ ni ọlọ́yàn triangle lórí burúkú onídọ̀tí at 55 she is dirty she is tacky kí woman at that age kó sì máa gbé ọyàn síta kó máa fi ọyàn fi rú westo lójú gbogbo àwọn boys yẹn ẹ sọra yín di cougar very her skin is like ìjàpá olòṣì ó ṣara gbágun gbàgun bí ẹ̀yìn ìjàpá ẹ kò síbi tí ò ní lọ ẹ kinní kan Black Widow tó ẹ pé ò kàwé ni ò bá mọ meaning Black Widow but torí pé ò kàwé but èmi wá ń jẹ́ kó yí ẹ wípé ọmọ ẹ yẹn ẹ ọmọ ẹ yẹn kó tó pé 30 ọkùnrin méje máa kú lé lórí in fact ọkùnrin tó bá kọ́kọ́ gun orí ọmọ ẹ ó máa fò ṣánlẹ̀ ó máa kú ni ìwọ lórí burúkú aláìlọ́pọlọ wàá bọ́ta wàá máa sọ kínní ẹ̀yin ará Chicago ẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run máa yín ti olórí burúkú olóòórùn yẹn kúrò ní Chicago ẹ̀yin ará Canada ẹ̀ pẹ̀lẹ́ o ẹ ẹ wo èèyàn tó ló wà nílùú òyìnbó ẹ wo bó ṣe dọ̀tí ẹ wo bó ṣe dọ̀tí ẹ ṣé wọn ta tẹ bá wọ any cheap store tẹ wọ Target or the other shop ẹ máa rí ọṣẹ 50p tí wàá fi wẹ̀ tó bá lọ sí Nàìjíríà tó bá ra ọṣẹ dúdú lọ́dọ̀ àwọn eléwé ọmọ yẹn gbà yẹn tó bá ra ọṣẹ native soap tó ń bẹ mix honey mọ́ àtọsàn wẹ́wẹ́ àti camphor àbí camphor dẹ̀ ni tó ń bẹ mix gbogbo ẹ̀ mọ́ tó ṣára ẹ ní kọ̀ìnkọ̀ìn ó ṣò pé ò kì í wẹ̀ olóòórùn olóbòrìrùn o ò kì í wẹ̀ onírànù olòṣì ó fi àárọ̀ ọjọ́ ayé ẹ̀ ó fi ṣèranù títí títí ṣùgbọ́n kọmọ sí ẹ lọ́wọ́ ni ìjọ mú bàbá ọmọ òfò tó bí jáde yẹn ó bímọ sílùú òyìnbó ọmọ ẹ ní cross eye ẹ ọmọ ẹ ṣe àwòbàdàn bí ẹni wọ̀yọ̀ ó wá solution sí yẹn o ikú tó pa Mohbad lẹ̀ ń wá kiri tẹ bá ti rí ikú tó pa Mohbad lẹ̀ fi ṣe ẹ máa mú lọ sí Bank of America ẹ máa lọ fi gbowó because the way you lot come out and tell us wọ́n pa ìkíní kan ẹ mọ tó máa ń dùn wọ́n jù àkàdà iye Ezuflex yẹn and some of those nuisance she now said the husband of my youth is it not the husband of her youth is it the husband of your own youth why is that statement paining you ó ń dùn yín ó ń ja yín lára jẹ ó ń ka yín lára Wunmi now said the husband of my youth Ọlọ́run máa ṣàánú fún wa o ẹ wo wèrè tó ń béèrè wèrè supervise tó ń béèrè is it the first nurse or the second nurse olòṣì tí ìbáṣepọ̀ ọpọlọ yín kú ọpọlọ yín dọ̀bálẹ̀ ó yẹ kí wọ́n gbé ọpọlọ yín síta kán lọ fi yín ṣe research we need to know what happened that makes your brain to be backward we need to know ṣé ìyá yín ò lo folic acid ní ṣe ní ṣe neural defect ni are you suffering from cerebral palsy ṣé wọ́n pa ẹsẹ̀ dé ńgbà tó ń bí yín ni. The same family said they took these cops kúrò ní ilé ní òru wọ́n kọ́kọ́ yà lọ sí police station kan tó wá gba ọ̀nà Ìkòròdú wọ́n náà sun iwájú mọ́ọ̀gì mọ́jú ẹ̀yin tí wọ́n ń sọ pé nọ́ọ̀sì kan sun ilé yẹn mọ́jú please do they need to come and be writing ajá bí bàtà dídògbè ejò fún yín ni ṣé kán máa ṣí fún yín lẹ́yọ kọ̀ọ̀kan ni.
Because I don't get this foolish question. I don't get the foolish question you lot ask. This family, even the Baba that you people are fighting for, said it pé iwájú àwọn lọ sí Ìkòròdú ní òru ọjọ́ yẹn. The mama said àwọn ò sun ilé yẹn. The àdókùwèrè tí gbogbo yín kọ́kọ́ gbá tẹ̀lé, ó sọ fún yín pé kinní kan o, òun ṣe fídíò títí di kinní kan hours. Kò sí, wọ́n sọ fún yín. Di àdúrà, wọ́n sọ pé àwọn gbé ambulance o, wọ́n dé Ìkòròdú. Ìgbà tí wọ́n dé Kòròdú, ambulance á ní pé àwọn ò plan láti ṣe kinní. They now called another ambulance. But you bloody nuisance, you bloody nitwit is now asking, what about the second nurse? Are you not sick? Oh, sorry, that is a rhetorical question. You lot are sick. But the problem is you are not coming for your medication. You lot have refused láti gba oògùn yín. Wọ́n kí la fẹ́ ṣe ń sìn? A máa ní láti mú yín ká so ká so yín mọ́lẹ̀. Ká chain yín ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ báyìí. A máa fi chain yín, a máa force feed oògùn yẹn sí yín ní orí. Tẹ́ bá ní ẹ̀ ní gba oògùn yín ní ẹ̀rọ̀, a máa ṣe electrocution sí brain yín. ECT la máa ṣe fún yín, electroconvulsive therapy òun lẹ need. A máa fry brain yín. Tí yẹn ò bá ṣiṣẹ́, we will lobotomize your brain. You bloody wicked people. A máa yọ frontal lobe yín, ẹ máa di wèrè, ẹ máa di dìdìrìn sí ayé ni because ìwàláàyè yín kò ní ìwúlò. Ìwàláàyè yín ò ní ìwúlò to the society. You are a loss to the society. A máa lo, those days láyé ìgbà yẹn. Hmm? Because when people don't understand what feminism is about and why some women are still very passionate about equal rights, women rights, and somebody like me, you can't even you can't even take away my rights. Those days, especially even in this England, yeah. See your point, it was very hard to divorce your wife and those things. There were laws that you can't just marry a woman and divorce. And we know how it is. Those people, really stuff. Is the fact that after 2 years, they still have the guts to be asking foolish questions. Like they actually want people to be telling them bit by bit. As in, you want them to be telling you, when we woke up at 6 a.m., we woke up at 6 a.m. After we woke up at 6 a.m. You have to say it 3 times. Bí àwọn tó ní OCD. So now when it was 1 minute past one, and now when it was 1 minute past six, at 6 a.m. when I woke up, I now look at the time. I now saw that it was 1 minute past six. I now said, okay, Mayor, it is time to get up. So I now got up. I now went to the bathroom. I now brushed my teeth for 3 minutes. So after brushing my teeth for 3 minutes, I now rinsed my teeth. So by then it was 5 minutes past six. So I now went back to the bed. I now called Adura. Adura now said, this is what these people actually want. This is what they want Omawumi to come out and be doing for them. Because how can adults not be able to put two and two together and arrive at four? One man need two apples ní one right hand, one need two apples on the left hand, and you tell them how many apples, they will look at it and still come out and say is one apple. Their brain cannot make connections. That exactly, dear kings. That is exactly what they want. Because how do you know that these people left the house middle of the night, went to the police station, they left the police station after 2, 3 hours, according to your baba, and then they went to the morgue, and you were so cross that then you are still now asking someone which of the nurse came.
Her words are not getting equal. Her words are not this thing. They contradict themselves. She first said this, then she now said it was too nice. It was too nice. Ah, ẹ ti ya wèrè. Secondary school tẹ́ ẹ lọ, in fact mi ò tiẹ̀ bother nípa institution tẹ́ ẹ lọ. Secondary school tẹ́ ẹ lọ, ó yẹ kí ẹ lọ kẹ́ ẹ lọ gba certificate. In fact your WAEC ó yẹ kí wọ́n recall ẹ̀. Mi ò mọ àwọn tó bí yín tí wọn ò rọ yín pa, ó yẹ kán ti pa yín dànù ni. Ta ló bí àwọn ọmọ òfò tí wọn ò pa wọ́n dànù? Ẹ̀yin wèrè, ẹni ègbé, ẹni ẹ̀kọ́ yìí. Eh? They are worse than thick. Wọn ò ní ìwúlò to the society tí wọ́n wà at all. Wọn ò dẹ̀ lè ní ìwúlò fáwọn ọmọ tán bí. Eh? You are asking which of the nurse? Then they will say they know about the case. How do you know about something you have no idea that you can't even put two and two together? They want to fix Nigeria. You want to use lies to fix something. How do you use evil, corruption, wickedness to fix anything? You want to use the same corruption to fix corruption. You all are screaming, we don't want Nigeria to be like this. We don't want Nigeria to be like that. But you are paying corrupt police officers to arrest other people. Eh? Lè ní sinmi, ẹ ti ya wèrè. Wèrè wọn àwẹ̀ dìdìrín dírọ́bọ lórí yín, gbogbo yín pátápátá, especially ìwọ supervisor tó gbé platform ẹ sílẹ̀ tó fi ń ṣiṣẹ́ ibi. Dìdìrín ó ń dírọ́bọ lórí ẹ kò ní yẹ once again. They now said, and the woman now said, all we want to know is women should come out and tell us. All we want to know, okay, we the public, I'm a Washington, we the public. Amen, the public. We the mad, you guys are the mad people of the society, and we need to cleanse you guys out of our society. A máa clean yín kúrò ní ìgboro ní àárín àwọn èèyàn tó normal. We the public now said, we the public. Ayé yín ti bàjẹ́ once again. Ẹ̀yin wèrè tá lè nísinmi. We now talk, bàbá. In one side, we will agree that Joseph Aloba messed up with their mental health. But the fact is, àwọn náà gbé orí wọn sílẹ̀ tán fi orí wọn ṣe ìrúbọ. Ṣebí the same thing tó ṣẹlẹ̀ ní àwa tá a wà ń bí náà fi etí wa gbọ́. And we took a stand and say something doesn't add up. But torí pé iṣẹ́ ibi wà nínú wọn, ìṣẹ̀dá wọn gbàbọ̀dè, orí wọn gbàbọ̀dè, òun ni Joseph Aloba ṣe lè lo orí wọn. Because ẹni tí ò bá ní ìkà lọ́wọ́, ìkà ò ní kà. Wọ́n ti wá sọnù sínú ayé, wọ́n ti wà lost. Iwájú ò ṣe é lọ, ẹ̀yìn ò ṣe é padà sí fún wọn. Jòsí ti ya káyámà wọn, ó ti fojú wọn ráre. Jòsí sọ fún yín pé ẹ ṣọ́gbà yín, ó ní ẹ ránṣọ yín níbi tó ti ya. Yọ bàbá, ó ní pé ẹ̀yin wèrè ṣẹ́ ẹ̀ lẹ́bí ni. This same bàbá, ogun ló bọ́ta, ó ní òun rí kan nu yín tó fóun ní 500,000 àbí 200,000 ló pè, àwọn ò kì í ṣàfikún bì. Ó lóun rí kan nu ẹbí yín tó ṣẹ̀ṣẹ̀ fún òun ní owó. Òun wá rí poverty written all over one of your family member. Pé ẹbí kan náà tó máa fún òun lówó leléyìí. Ẹ wo ẹbí ẹ̀ tí kí ni poverty ní Yorùbá? Ẹ jọ̀ọ́ kí ni poverty ní Yorùbá? Ìṣẹ́. Òun wá rí ìṣẹ́, okay 500k ni ẹ ṣe. Joseph Aloba rí èèyàn tó fún òun ní 500,000 naira. Ó wá rìn lọ ní Ìkòròdú ibi tó ti ń ṣàgbèrè kiri. Ó wá rí kan nínú wọn tí ìṣẹ́ ń bá ẹbí ẹ̀ múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu.
Joseph Aloba pe ẹni ọ ní brother ẹ pẹ̀lẹ́ ẹ̀yin nìṣẹ́ ń bájà tó yìí pé Joseph Aloba tẹ́ ẹ pè ní poor man ó tún kó bàtà ó kó aṣọ ó kó fún ìkànnù yín tẹ̀sẹ̀ fún ẹbí tẹ̀sẹ̀ fún ní 500,000 ó ní pé ọmọ àlè rádaràda ni yín pé ẹbí yín ń jìyà ebi ń pa ẹbí yín ẹ wá ń kówó fún bàbá ìsìnkú wa of Òkèlétù. But these people are so shameless. Their wickedness knows no bounds. Wọn ò mọ̀ pé ó ti pẹ́ tí Jọ́sí ti ń pàlọ́ fún wọn o bọ́ etí wọn ti di wọn lẹ chewing gum létí ìka wọn ti kà wọ́n láyà they cannot see beyond their wickedness. Èèyàn ti ń pòwe fún yín ó bá yín sọ um, ní òwe ó sọ in different ways but because they are just after a young lady that tí ò rán ìyá láyà yín iṣẹ́ wọn ṣọ́ngbọ́n ni wọn gbọ́ wọ́n tún ṣì ń sunkún kiri if you come for baba I will come for you if you come for baba ṣèbí after àgbà yẹn ni olórí burúkú asòpá tó wà ní Ghana ló kó 11.3 million fún Joseph Aloba it was after that aláwà kan wà níbi tá à ń bá yín ká tape ẹ ẹ ní nísinmi ìsinmi ó jìnnà sí yín ó jìnnà sẹ́bí yín ẹ after that ni o kì í ṣe before that o but torí wọ́n ń fẹ́ ṣe èké wọ́n fẹ́ ṣe ìkà ni wọ́n ẹ wò pé Ọmọ́wùnmí yẹn ìmí àbọ́ta okay where is Ọmọ́wùnmí's mom in all of this kó wá bá yín even where is her dad olórí burúkú ìyálájé òun ló kọ́kọ́ gbé picture bàbá Ọmọ́wùnmí síta kán bá lè búlì ẹ̀ when they dragged her by her left breast ó sáré put it down ó bẹ̀rẹ̀ sí ní parọ́ I only just put it why did you put it you think the world will keep quiet and allow you even if we are just a fraction. But there will always be people that will stand up for Omowumi. We will keep saying it. This is not just about Omowumi alone. A child is involved, and you cannot make lie stand. Lie does not stand. The same way we will fight for anyone that is being victimized, that is being lied upon. The same way we have frowned on evil. The same way we know that no, we can't sleep and let evil thrive. Is the same way we stood up for Omowumi. Kí ni orúkọ tí wọ́n pera wọn tán àwọn kinní kan àwọn apọkọjáyé àwọn anti-justice kí ló ti wá ṣẹlẹ̀ kí ló ti ṣẹlẹ̀ sí yín ẹgbẹ́ igbá èyí wèrè tó péré ní coach ayé kò tọ́ you two should be in your 60s or going to nearing 60 ìwọ àti yẹtí 70 ẹ form a group these same people are the one crying that Ìyábọ̀ Òjó have a group they form a group kí ni wọ́n ń sọ nínú group wọn ṣé oyún yẹn ṣé Wùnmí ló gbé wọ́n lọ ra ọmọ ni ẹ jọ̀ọ́ ẹ gbà mí kẹ́ wọ́n láwọn aṣàṣànà títí tí wọn ò róbò wá ń tà èyí tí ẹ pè tá ẹ ṣàṣànà gbogbo yín ló ń òbò yín jáde right left and center àtúnṣe títí tí lórí justice aróbò ketchup òbò ketchup àrí lórí justice. A rí òbò tán sẹ pé mọ́mí ẹ gbé òbò yín súnmọ́ kámẹ́rà ṣé ẹ̀dóbò yín mọ̀mọ́ ni wèrè Phoenix yẹn dà ó ti sá lọ nínú justice yìí lọ ti ń sọ pé mo lọ bẹ ṣe iṣẹ́ ó lọ ṣe iṣẹ́ ó lọ gbẹ́bọ lórí àwọn ọmọ títí ẹ dẹ̀ wo àwọn wèrè tán láwọn wá justice àbáyèèyàn ti gbàgbé ni ní orí bẹ́ẹ̀ lẹ́kì mú ẹ̀rántí òbò ketchup abẹ́ sí àmàtí oríṣiríṣi a rí òbò ketchup ìyá tó ń wa ọwọ́ sí òbò àti ìdèbí ti waterfall a máa débẹ̀ ìyá àgbàlagbà ní wọn láti ń sọ wọn da ketchup kò sí nǹkan tá àti fi ojú rí kọ́lọ́ ń ṣàánú ojú wa ni nínú justice mo ti lọ change glasses mi nígbà tí ò tí ì jíù because kò ríran dáadáa mọ́ glasses mi ó wá ń ṣe bàlàbàlàbàlàbàlà
wọ́n máa bà mí lójú jẹ́ ẹni tí ò lògò tẹ́lẹ̀. Glasses wọ bálà búlù. Wọ́n máa sọ wá di àwòbàdàn bí ẹni wọ̀yọ́. Ohun tó àrírí nílé ayé wa la bẹ̀rẹ̀ sí ní rí lórí justice. A rí títí tí a rí oko carrot, olóṣè oko sakuma. A rí oko withered carrot. Mo tẹ bá ra carrot sílé kẹ máa rántí lò kó ti wá pẹ́ńlé bó ṣe máa tínrín, àbí àwọn carrot táwọn málà máa ń tà lẹ́kọ̀ọ́ ńgbà yẹn tí wọn bá rántí wọ́n omi sí. A rí oko carrot. Kí Ọlọ́run ṣàánú wa ni. Èmi ti sọ pé after this justice a máa ní láti lọ ṣe ìwẹ̀nùmọ́. Ojoojúmọ́ a máa ṣe ìsọjí lórí bíi. Have you been to Jesus for a cleansing power? Are you washed in the blood of the Lamb? Are your garments clean? Am I they white as snow? Are you washed in the blood of the Lamb? Are you washed in the blood, in the soul cleansing blood of the Lamb? Are your garments clean? Am I they white as snow? Come be washed in the blood of the Lamb. Well done. Àwẹ̀ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn fún ọkàn. Hallelujah, ọ̀ṣẹ̀ rẹ̀. A máa ní. A few ones. Right on, my sister. In fact, don't do money. There is something going to church. Daddy, my baby soft life. No, daddy is not around to do that. Yes. He's not at home. Ó ti lọ gbàdúrà fún wa. He has gone to do the job of the daddy of the house. You see that and the provider. Daddy has gone to pray. Then he's going to pray for us. Jesus. Mommy Betty, our gone, I need the cleansing. Imagine at my age, Kimario vocation. Aṣọ wa gbọ́dọ̀ funfun o. Imagine lórí justice yìí náà ni kí ọmọ kékeré kó máa sọ fún ẹgbẹ́ ìyá ẹ̀, a 28-year-old lad telling a woman nearing 60, saying pé mọ́mì ṣé ẹ̀dá òbò yín mọ̀ ni. Ẹjọ́ irú disgrace wo. Mọ́ kámẹ́rà ẹ sún. Mọ́mì ẹ sún òbò yín mọ́ kámẹ́rà. Òbò yẹn wá pọ́n lẹ́lẹ́lẹ́ bí mọ́mì Désiré gbàtà wà ní primary school àwọn ìyá tó máa ń ta jọ̀lọ́ọ̀fù lẹ́gbẹ̀ẹ́ títì yẹn tó máa ti fi coloring sí. Coloring bò, you got it. You get it. Ìyá wèrè ti dá coloring sóbò. Jesus. Cancer wà ń ta o. Ọlọ́run. Wọ́n dá ketchup àti coloring sóbò. Kí ni àárí tán? Kí là rí? Lórí J4M yìí náà ni. Lórí J4M. Abẹ́rẹ́ sọnù, wọ́n lọ gbé Ṣàngó. Kí ló dé? We are looking for justice so that they will not be killing our children. Ẹ jọ gbogbo ẹ má gbàgbé Yínká o, ẹ má gbàgbé Yínká TNT. Ó pẹ̀ lára àwọn tó dáwó nísìnyí ó ń fọ̀ holiness, ẹ bá ń fún jẹ. Yínká ò lè bọ́ ń bẹ̀. Àgbà òṣì àgbàrá dáradára á gbé lálá sójú. Ẹ dáwó fún bàbá nìyẹn kí bàbá gbé àkáǹtì wọn jáde àwọn ìka. Wọ́n ti bá yé àwọn ọmọ òun jẹ́. Mo sọ fún lórí ibi tí mo ti rí. Mo ní má pe ọ̀rọ̀ burúkú sáyé ilé àmú torí ayé àwọn ọmọ ẹ̀ gbogbo ọ̀rọ̀ tó bá ń pè yẹn orí àwọn ọmọ ẹ̀ ló ń lọ. Gàrá nìyẹn. Àwọn olùsì dédé. Gbogbo wọn máa ṣẹ̀sìn níṣẹ́. Wọ́n máa ṣe ẹ̀sìn. Wọ́n á ṣe ẹ̀sìn, wọ́n á ṣe àṣedànù. Àdàbí àti àyàfi. Kí ló dé?
Listen, justice with the only justice these wicked louts are looking for is for Omowumi to be arrested. Nothing more, nothing less. The only offense of Omowumi is that she is a girl child. That is the only offense this girl committed against these people. That is the only offense. Mọ́mí Kudus, à ń gbé wọn lọ sí ìwé ìrántí ni supervisor ló ṣí failed Tura advert. Tẹ́ pé ọkùnrin tó jí ní jíǹjí ayé ẹ̀ tẹ́ pé Caro White ló ń lò. Èmi kò láì ọkùnrin tó pa anyway. Ó sọ̀rọ̀ ẹ̀ di ó ń bó ṣégè. Òun ló tún bẹ̀rẹ̀ o. Ló ní kí ni wọ́n máa lọ sí platform ẹ̀ tán máa bú Ọmọ́wùnmí o. Lára fi ń gbé wọn lọ sí ìwé ìrántí. Wọ́n ní we are looking for all we are asking is what kpai Mohbad. Why did they kpai him? Kí wèrè supervise kó ní òun ti you want to know what happened and they are saying it on your platform. Wọ́n ní pé wọ́n lo páàsì ọmọ yẹn wọ́n gbé kúlà wọlé and you bloody idiot you believe that nonsense. Àbọ̀ ìwé ò dáa illiteracy is a disease. Kì í dẹ̀ ṣe pé téèyàn bá lọ sí yunifásítì nìkan ni péèyàn fi kàwé. Wọ́n ní if you say education is expensive, try ignorance. And we have seen the damage ignorance have caused in those people. Àdùnní ó lọ ṣì máa nìyẹn. Àdùnní kínní ni olójú òwìwí, àgbàyà, àgbà òfò, àgbà rádaràda, àgbà tí ò níwà. Àdùnní wọlé ọkọ kò pé 3 months. Wọn ò tún jọ gbélé o. Àdùnní tó pe rẹ̀ ní àǹtí Àdùnní tó ń gbé ní Amẹ́ríkà. Kò bá ọkùnrin yẹn gbé for 90 days o. Even America wọ́n ṣe program 90 days kìíní kan. Ṣé 90 days husband or 90 days bride náà ń pè. Wọn ò jọ gbé fún 90 days yo. Ó wálé ó fẹ́ fi American passport ó fẹ́ fi ṣe abracadabra fún bọ̀dá tó fẹ́. Wọ́n ṣèyàwó tán ó padà lọ sí America ó padà wálé kò lò 3 days ni ó fi ìwà òṣì ẹ̀wọ̀n o. Àǹtí Àdùnní tí ò níwà tí ò lè gbélé ọkọ ó mú ọkọ àkọ́kọ́ ó pàjẹ́ ó dókódókó títí ní gbogbo Amẹ́ríkà ṣé jàre 90 day fiancé ọ̀fíẹ́ndó. Bẹ́ẹ̀ ni, even if she has gone to their platform to explain, they won't still get it. The fact is she dared to live. Omowumi dared to survive. Omowumi dared to have a voice. Omowumi dared to make choices about her life. Omowumi said, this is my life and I will be the driver of my life. It is what Mommy could do. Oh, sorry, ẹ má bínú mi, ọmọ pẹ́ ti gbé mi sókè. Òun ló ń dùn wọ́n o. Àdùnní Apọkọjáyé one of Maryland. Àbíbo ló ń gbé, ṣé Maryland ló ń gbé àbí Atlanta? Ó wá tún lọ ó dóko títí ó káàkiri ó fẹsẹ̀ ní rẹ́gbẹ̀rẹ́gbẹ́ títí ní Amẹ́ríkà o. Ò rí ọkọ fẹ́. Ọ̀pọ̀lọ́ tún ṣì dà ó wíwí ẹ má ló lójú òwìwí àgbà òfò àgbà òṣì àgbà rádaràda. Gbogbo nǹkan tẹ́ ṣe ní last year yẹn early last year late 2023 try it now. Ṣé pé gbogbo early last year yẹn we were fighting for our life. We were gobsmacked. We were dumbfounded. We were amazed at the level of you people's wickedness. So what we are doing now, we couldn't do it. The fight back we were fighting now, we couldn't do it because at that moment we were drowning. We couldn't fight. We were just fighting for our survival. We're fighting for our life. Let any one of you try your madness now. Tí etí iṣẹ́ ò bá bọ́ lọ́wọ́ ẹ̀, tí iṣẹ́ ò ní bọ́ lọ́wọ́ ẹ̀, èyí tí ẹ̀mí ẹ̀ ò ní bọ́ sí, tí ò ní bọ́ sí, kẹ́ ẹ sọ pé ọmọ àlè ni wá. Ṣebí ẹ ti ń rí nísìn. When you guys started, we couldn't believe it. We were like, ṣé lè ṣẹlẹ̀ ṣá?
bẹ́ẹ̀ ni Adunni máa gbé picture Sam Larry á wá gbé picture Liam sí ẹ̀gbẹ́ ara wọn. Who does that to a 5 month old baby? A 5 month old child. So a family you have never come across in your entire life. You were in your 50s and you're this dumb. Eh? Ẹni tó bá bí Àdùnní dá nísìn kó try ẹ̀. Ìgbà tó ṣe yẹn, ó kàn lè mú jẹ physically nísìnyí o, but wàá jẹ ìyá ẹ̀. But try that madness now. Ṣẹlẹ̀ ìyá wèrè ni. Wọ́n bá yé jẹ́ jìnnà, a lè ṣe nǹkan kan because we were shocked. All we were trying to do is to be there for mommy. Both on here speaking because we were all shocked. We were shocked. Anyway, one quick. So, Adunni, wàá jẹ́ ìyá aṣọ́wó ẹ̀. Wàá jẹ́. Kò sí. Àwọn ọmọ ẹ̀ á jẹ jù bẹ́ẹ̀ lọ. O lè fipò ń dùn fún ẹ̀sìn yìí o. Ó fipò tí mo jẹ. I'm not kúkú saying anything anymore. Mo kú ti move on. I'm not doing justice for Mohbad anymore. You're joking. All the coins, all the gifts, anything that came to you through justice for Mohbad, ó máa fi bí àwọn ọmọ ẹ̀ gidigidi káàkiri. Yèyé oge olórí burúkú mà nìyẹn. Ara nǹkan tó ju wá rí ni yèyé oge bá bọ́ta o. Ló bá bẹ̀rẹ̀ sí ní sunkún lọ́dún náà lọ́hùn o. Yèyé oge táyé ẹ̀ ti bàjẹ́ tó ti fi orí ọkọ ẹ̀ tó ti fi gún ọṣẹ. Ojú á mà rí o. Ọlọ́run lẹ́dàá wa o. Òní ní kí ni déètì òní 11th of December. Ojú wa ò mà tún ní rí bí mọ́ o. Yèyé oge bá bọ́ta ń jẹ ló bá bẹ̀rẹ̀ sí ní sunkún. Ló máa ń sunkún. Yèyé oge kí ló ṣẹlẹ̀ tó wá ń wá ẹkún mu bo gàrí Ìjẹ̀bú? Ló ní Mohbad ní twin brother o. Nẹ̀ẹ́kọ́ bí pa Mohbad ní twin brother. Ìyá tó bí Mohbad ló bí ìbejì. Ó ló bí ìbejì kò mọ̀ ni. Ìyá Mohbad bí ìbejì kò mọ̀. Wọ́n wá gbé kan lọ. So ìgbà tí Mohbad wá kú níbejì ẹ̀ bá bọ́ta o. Ó ní the same voice náà ní. Wọ́n look alike. Ó tún wá ń kọrin. Àwọn èèyàn má dáwó fún ìbejì Mohbad ní ọ̀dọ̀ yèyé oge o. Ibi tí bàbá dẹ̀ pé am I dreaming? Am I in La La Land? Because bẹ́ẹ̀ ni ọmọ tí wọ́n tún wò pé ṣé wọ́n fún ìyá Mohbad ní wọ́n ti déètì ìyá Mohbad ní tó pé ẹ̀yin rò bó wọ́n lẹ́ni tó ṣúná gbàgbé tó kò gbàgbé. Ẹjọ́ ẹ bi mí lórí àwọn èèyàn tó tún wá lọ ń dáwó. Wọ́n wá ń dáwó fún ìbejì ọ̀ràn. In all of this wọ́n ń dáwó fún ìbejì tí èèyàn tó the alleged mother of ìbejì gan mọ̀ kóun bíbejì o. Mọ̀ àwọn wèrè yìí ń dáwó fún ìbejì. Wọ́n ń ṣépè fún ìyá ìbejì. Wọ́n dẹ̀ ń ṣe pè fún ìyá tó gbé ìbejì but ìbejì kan yọjú after 26 years. Ẹ wá ń dáwó fún ìyá ń jẹ ebi ń pa ló máa dẹ̀ ń sunkún. Mo rí mú ètè máa sọnù kẹ̀. Yèyé oge alva olòṣì ó búra títí tí ó bú ọpọlọ ẹ mọ́ olòṣì alva platform ẹ ti yọrí pé wọn náà rí pé ọgbọ́n náà mọ tó báyìí. Ẹjọ́ kí lójú wa ò tí ì rí ibi tá ti ń rìn káàkiri náà láti pàdé Ìṣàbẹ̀là o. Ìṣàbẹ̀là at 36 àbí 37 ẹ wo bí Ìṣàbẹ̀là ṣe rí. Ẹ wo bí Ìṣàbẹ̀là ṣe rí.
no ọkọ, no ọmọ. Ìṣàbẹ̀là ò lè múra kó wọ bathroom kó scrub ara ẹ̀, kó ṣe irun, kó tiẹ̀ gẹ irun gan, kó gẹ irun, kó ṣe nice makeup, kó tiẹ̀ má ṣe makeup sef, kò kan ayé. Bẹ́ẹ̀ ni mọ́mí Àṣàbí, a ti rí tó Ìṣàbẹ̀là bá bọ́ta o, lòun náà bẹ̀rẹ̀ sí ní sọ, do you know who my father is? My father. Then my father said this. Then when I was going in the morning, my father now said, let me tell you something. Do you know who my father is? My father is Àbọ̀mọ president ìlú wa ni. My father. Àṣé lórí ibú retired police corrupt officer ni bàbá ọmọ àlè yìí, ọmọbìnrin yìí at her young age, because at 30 is still not bad. You can still, please tell me, people that have gone through 30s here, rántí your 30s, wàá ṣì múra, even if tó bá ti ṣàbíamọ, you will find a day tẹ́ pé wàá múra. Is either you go out with your husband, your partner, or your friends. Wàá tiẹ̀ ṣì múra, wàá wẹ̀, wàá múra, wàá ṣe makeup fẹ́rẹ́fẹ́, tí weather bá dáa, ẹ máa lọ sí nice restaurant. Bẹ́ẹ̀ ni ojú wa ti ríre o. Ẹ máa lọ sí nice restaurant, wàá ya picture wàá ṣe. Irọ́ o, Ìṣàbẹ̀là ní rárá o, àyànmọ́ tòun kò yan ìyẹn o. My father, ìwọ tí bàbá ẹ̀ ti forí ẹ̀ gbà pààrọ̀. Because tí ìbá ṣe pé wọ́n fi orí Ìṣàbẹ̀là gbà pààrọ̀, kí ọmọ kékeré kó máa ṣe camera down pẹ̀lú irú Adéwálé Oyinlọ́lá, kó máa ṣe camera down pẹ̀lú Sakuma tó bóra títí ọṣẹ àjàṣẹ́ òun ni Sakuma fi ń bóra. Ìṣàbẹ̀là parọ́ títí ó ní ọjọ́ tí òbò òun jáde o, fóònù jábọ́, fóònù wá lọ sí fídíò fúnra rẹ̀ o, robotic ló ń control fóònù Ìṣàbẹ̀là, ó wá lọ sí fídíò, fóònù ẹ̀ wá jábẹ́, abẹ́ òbò Ìṣàbẹ̀là ní fóònù jábọ́ sí, bí fóònù Ìṣàbẹ̀là ṣe bẹ̀rẹ̀ sí ní rìkọ́dù òbò ara ẹ̀ nìyẹn ní apá abẹ yẹn. Olórí burúkú ọmọ ẹ̀ títí ó tún gbé òbò dọ́dọ̀ Sẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ ni àjàṣẹ́ pókípókí. Ó gbé òbò, tí èèyàn ò bá tiẹ̀ rí èèyàn gbé òbò fún ní gbogbo ayé yìí, ẹ wo gbogbo ọkùnrin nílé ayé yìí, èèyàn ń rìn, kí wọ́n sọ pé èèyàn ń rìn, pé mo rìn, ó wá rìn ìrìn gbérégbéré, ó pàdé Sẹ̀lẹ̀ Israel tó ṣorí bí orí monitoring lizard. Tí Sẹ̀lẹ̀ yẹn ló jọ èmi lójú jù o. Sẹ̀lẹ̀ tẹ́ pé brain ẹ̀ ń regress ni. Mi ì mọ irú dementia tó ń dààmú Sẹ̀lẹ̀. Mo ti ń rò títí, I've been trying to diagnose this Sẹ̀lẹ̀. Mi ì mọ, he has some form of brain regression. Fat ó ti kún gbogbo orí ọpọlọ Sẹ̀lẹ̀. So ó ń jẹ́ kó, Sẹ̀lẹ̀, do you have Lewy body disease? Something is definitely wrong with your brain. Àwọn ayé ti lọ́wọ́ sí ọ̀rọ̀ ẹ Sẹ̀lẹ̀. Sẹ̀lẹ̀, yọ òrìṣà ìlú ẹ wọ́n ń gbógun tì ẹ́. Òun ni Ìṣàbẹ̀là lọ sẹ́ǹdì òbò sí. Ìṣàbẹ̀là ṣe tí ó sẹ́ǹdì òbò sí Làgàtà. Ọjọ́ tán fẹ́ tú àṣírí olórí burúkú ọmọ àlè ọmọ rádaràda my father yìí. Ọjọ́ tán fẹ́ tú àṣírí ẹ̀, ṣé pé orí bí ló sá wá lọ́dún yẹn. Wọ́n sọ Temi platform di agbọmọlà. Olórí burúkú ara wọn. Ọmọ yìí tún ti ṣe títí. Ẹ wo gbogbo àwọn ọkùnrin tọmọ ẹ pín òbò dé ọ̀dọ̀ ẹ̀, kò sí èyí tó ṣoríire nínú wọn. Ìṣàbẹ̀là wá rò pé okay. Òun ni ó dàpọ̀ ní Lewy body disease ni. Kò ní CJD. Anyway, Ìṣàbẹ̀là wá rò pé well, tíìmù tó ń gbá bọ́ọ̀lù fún yìí kò pé òun, kóun lọ sí the other team. Ló bá tún lọ sọ́dọ̀ Nashora fàyàwọ́, ẹni ọ̀nbọ̀n ẹ̀ bá já. Nashora olè, ó kúrò ní gbogbo Delta wá sèkó wá jí 2 pack of jollof rice. Olè oníjẹkújẹ. Àwọn alárùn ọpọlọ, àwọn oníṣẹ́,
Isabella, ìwọ jókòó sọ pé ìwọ fẹ́ kí wọ́n kàn find another person guilty just because you're ugly. You this ugly disease. Yeah, you are a disease. You are a nuisance. You are a disgrace. You are just a waste product. Ìwọ tẹ́ pé ó yẹ kán ti flush ẹ sínú toilet ni. Ó lè ní ebi ló ń pa ó kúrò ní gbogbo kíní ó torí àmàlà àbọ̀n gbókùrọ̀yọ̀ òun ni ó wá láti gbogbo dindi delta olùṣí onífàyàwọ́ ẹ jọ NGO tóun náà dálẹ̀ nǹkan òun náà dá NGO lẹ̀ o ẹ jọ ṣé òkúta sí ṣó ti finally wọlé sùn ni àkúdàáyá a mọ̀ pé you are here bí mo ṣe ń sọ̀rọ̀ yìí o mo mọ̀ pé òun fi voice ni o fi ń wank olùṣí ó ti lọ́wọ́ inú báàfù ẹ̀ ṣé ó ti domi sí ṣé omi gbígbóná ló dà sí abomi tútù á wọnú báàfù òun nìkan ìwọ ọlọ́run sọ ẹ́ di àdánìkan gbélé orí mi má jẹ́ ń ṣàdánìkan gbélé o orí mi má jẹ́ ń ṣàdánìkan gbélé o àdánìkan jẹ́ àdánìkan mú àdánìkan gbénu pálọ̀ bí ẹranko àkúdàáyá ìsìnkú ẹ̀ ò ní nísinmi ẹ jẹ́ bára power táàpù o kò tí kúrò lórí 400,000 látẹ̀ǹkan ṣé mo kàn ń sọ̀rọ̀ ní ẹ̀jẹ̀ táàpù power tap and follow the host tap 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 abẹ́ ìgbádùn àmọ́ràn mi tí ṣé mo ti bọ́dọ̀mù yín have I boredom you ẹ ẹ jẹ́ kí n mọ̀ bóyá ẹ ti wà bored a padà sọ́dọ̀ superfly super daft idiot bororo olòṣì díẹ̀ ló fi mí sí kó di ààfin olòṣì alárùn ọpọlọ àkúdàáyá gbogbo èèyàn sọ pé mo lọ́mọ o mo lọ́mọ mọ́ o mo ní gold o mo ní kinní o ẹ jọ kí ni àkúdàáyá fi wá pé olówó rẹ̀ ó lóun ní jacuzzi 10 people share to 10 people power tap and follow the host ẹ ṣé jàre àkúdàáyá tí ò lè ra wíìgì $100 sílẹ̀ lórí àkúdàáyá lọ ra wíìgì ní Walmart mi ò gbọ́ rí ó lọ ra wíìgì na wíìgì ó lọ rà ní Walmart why am I even surprised pé ọmọ ẹ̀yìn Tẹ́ní ni àkúdàáyá tẹ́lẹ̀ ọ̀dọ̀ Tẹ́ní ni àkúdàáyá ti lọ kọ́ṣẹ́ this woman will come out loud as a parrot she will come out breaking news òun iron condemn olórí burúkú yìí àti Suzy àti kejì ẹ̀ àti Aristodaft ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ àti Pierce tán pè ní Bẹ̀nẹ̀ òyìnbó Bẹ̀nẹ̀ yẹn mi ò lè gbàgbé ẹ̀ Bẹ̀nẹ̀ ní pé Pierce is a walking Halloween àkúdàáyá òyìnbó tí Bẹ̀nẹ̀ pé ó ní DNA is coated in failure àlọ́jọ́ tá a bá máa gbé headstone sí orí ẹ̀ a máa kọ́ síbẹ̀ iron condemned DNA coated in failure àmúbọ́ òun ló mú tí wọ́n bá ju àkúdàáyá sínú gold mine ibẹ̀ yẹn máa di aṣálẹ̀ ni ẹ rántí nínú Bible gbà t'Ọlọ́run sọ fún Abraham pé wo wájú wo ẹ̀yìn anywhere tó bá mú màá sọ ilẹ̀ yẹn di ilẹ̀ tó ní ọ̀rá tí wọ́n bá ju àkúdàáyá sí ilẹ̀ tó ní fat tó ní ọ̀rá tó ní everything tẹ́ pé nǹkan tẹ́ bá gbìn síbẹ̀ ó máa yield its fruits if you put àkúdàáyá in it àkúdàáyá máa sọ ilẹ̀ yẹn di aṣálẹ̀ that is who she is olórí burúkú yìí àwọn tó máa ń wo wèrè káàkiri ní Èkó ẹ̀yin tẹ́ bá gbé l'Ékòó Ìbàdàn ẹ mọ àwọn aláṣọ àdúrà yẹn tí aṣọ wọn ò kì í délẹ̀ tí ò kì í dókè yẹn àfi bí àwọn oníkinní aṣọ funfun wọn àti aṣọ àdúrà wọn ti pọ́n tẹ́ bá wo ibi ẹsẹ̀ àkúdàáyá ẹ máa rí máàkì chain tó máa fi ń so káàkiri òun náà wèrè ló jábàálẹ̀ ẹ̀ bẹ́ẹ̀ ni ilẹ̀ yẹn máa di aṣálẹ̀ ó máa dry ni
that useless woman òun àtàwọn wèrè yẹn náà kọjọ kóra wọn jọ tó kọ́kọ́ sọ 3 million naira fún petition bẹ́ẹ̀ ni àwọn kówèrè ẹ ṣe òǹdarí ẹ jọ ẹ bá mi béèrè lọ́wọ́ àkúdàáyá tẹ́ pé òkú ẹ̀ ń ráre kiri ni kò jára ayé kò jérò ọ̀run ó ń rìn kiri ni bí egbére ó ń sunkún kiri olòṣì onísìpà àfisọnù ibi ló máa ń jókòó sí o àwọn náà kọ́kọ́ kó 3 million naira sílẹ̀ kí Joseph Aloba fi sue ẹbí ẹ̀. Please tell me, how does this make sense to these people? Àwọn ọmọ ara yín létí o. Ó máa bọ́ta á tún wá kékékékéké obìnrin olórí burúkú yìí. Àwọn tó máa wá ń bẹ screen record kán tètè wá screen record yẹ o because àkúdàáyá ò ní nísinmi. Obìnrin olórí burúkú yìí tí ò ní $72 ó bọ́ta ń jọ yẹn. Òun ti ta mo ti ta kí ló mo ti ta crypto olóṣìṣẹ́ crypto ló ta àbí clitoris ẹ ló ta olórí burúkú clitoris ẹ gan tó bá fẹ́ fún wọn kán fi ṣe research gan wọn ò ní ìgbà sáyẹ̀nsì àkọ́ ìwọ wèrè mo ti ta fún $72,000 mo fẹ́ bitcoin ẹ ṣeun jàre mo ti ta fún $72,000 mo fẹ́ bá Wùnmí ṣẹjọ́ ẹ jọ̀ọ́ ẹ bá ń béèrè lọ́wọ́ wèrè yìí báwo náà ṣe ń bá èèyàn tó mọ̀ rí ṣẹjọ́ olòṣì aláìlọ́pọlọ hypovolemic ló pa á. Mo wá béèrè lọ́wọ́ wèrè yìí pé kó jọ kó sọ mí ní hypovolemic fún mi olòṣì òun àti wèrè olórí square root of 100 ni wọ́n jọ ń paná jọ ń kún. This woman has never seen the four wall of an emergency room before in her life. They come out and yarn ọ̀pàtà. They come out and spew evil rubbish. Olórí burúkú ààrẹ ọmọ àdùkẹ́ má bẹ kó má bẹ ṣépè kó má bẹ gbé picture tèmi ó wá ní kí yẹn lọ sí school of legal terminology ó ò tiẹ̀ ní kó kọ́kọ́ lọ ṣe wáẹ́ẹ̀kì nù ẹ jọ̀ọ́ ẹ bá mi béèrè lọ́wọ́ wèrè yìí kí ni school of legal terminology what is the job prospect pé o lọ kọ́ legal terminology àwọn tó ka lọ́ọ̀yà gan ò tí ì ríṣẹ́ you see you are daft ọmọ àdùkẹ́ ó ba yé ẹ̀jẹ̀ àwọn tó yẹ kó ṣe oore wọn kóra yín bọ́ta open PS small foundation wọ́n wá dáwó. In all of this there is Liam ebi ò pa ọmọ tiwa o but a kàn ń sọ ni for prosperity's sake. In all of this these people didn't say ọmọ yìí bó tẹ̀ jẹ́ 500 naira náà ń ta one noodles indomie noodles yẹn ká tiẹ̀ fún yẹ kó fi jẹun irọ́ wọ́n ń dáwọ́ ẹ̀sìn wọ́n ń dáwọ́ èké wọ́n wá wò tí wọ́n ní a fẹ́ rán Àjùkẹ́ lọ sí School of Legal Terminology ní Amẹ́ríkà Àjùkẹ́ kán máa fún àwọn èèyàn ní visa Amẹ́ríkà lọ́fẹ̀ẹ́ kán ní pé okay o in the next 10 years we're going to be giving 10,000 people visa to America to the America Àjùkẹ́ wàláhì kò lè kàn ẹ́ ọjọ́ tán bá náà máa fún ẹ immigration officer yẹn àbí kí náà máa ń pè wọ́n ọjọ́ yẹn ni pépà wọn máa dry out wọ́n mi àbí ń sí ẹ ṣe jàre wọ́n wá dá owó ẹ wo ibi tí Àjùkẹ́ àti Àkúdàáyá ṣe orí burúkú dé wọ́n fi tiwọn wọ́n tún fi bà tẹlòmíì jẹ́ wọ́n wá fi tiwọn ẹni tó kówó fún wọn ìgbà tó lórúkọ Àjùkẹ́ ló ní ọmọ àlè olóbò rírùn yìí ọmọ òṣì játijàti dápẹ́ gbogbo àwọn àràbù wọ́n ní 20 dirham ló máa fi ń dó ẹlẹ́gbẹ̀ẹ́ títì kí wọ́n pátá wàá wọ́ kábá wọ́n bá ti mú ẹlẹ́gbẹ̀ẹ́ títì wọ́n á ní kó ṣídìí òkè wọ́n á fún ẹ wọ́n á kì í bọ́ ẹ ń fùrọ̀ wọ́n á fún ẹ ní 20 dirham kò gbé títí kò ṣe títí náà ò ń jábọ́ lulẹ̀ ibi tí the connection evil tó wà ní ara Àkúdàáyá and her failure she exhibits she excretes she puts out bad vibes evil vibes anything that goes round the energy around Àkúdàáyá is evil
Shamape, there are sometimes when you are among some people, when you come into the presence of some people, you have this feeling of calmness, the feeling of peace. But when you come across Akudaya, you will be agitated. Something will not, you will feel the atmosphere will shift, the earth will shift. Yes, if your yin is, you know, in sync with your yang. If you come across Akudaya, there will be displacement, Mawa. The the cosmic, yeah, that's the word. The cosmic will shift. You too, you will feel it. This olórí burúkú tried. Ó lọ ra wíìgì $100. Ó tún wá sunkún sunkún sunkún. Ó wọ inú shop tán tí ń ṣe èékánná. Wọ́n sọ fún pé wọ́n máa ṣe èékánná ní $72. Woman yìí sábọ́ta. Ah, wọn lè ṣe kánná ní kinní o, but ó kó three ìwọ àtàwọn ẹmẹ̀wà ẹni bí ẹ. Jòsí tún ní òun ò lówó mọ́tò tó máa lọ fi sáìnì petition o. Ẹ tún kó 300,000 naira fún. Ẹ jọ ibo ló ṣẹlẹ̀ sí lónìí? Ó lulẹ̀ nẹ. Ẹ máa ṣẹ̀sín ni kò sí bẹ́ ṣe fẹ́ ṣe. Ẹ̀sìn yín, ó máa gbọ́mọ pọ̀n. Èwo ni mi ò tí ì rántí nínú yín ẹ̀yin olórí burúkú ẹni òfò bí àgbọn bẹ̀rẹ̀. Ẹ ní nísinmi. Kúdí klepto olòṣì olórí burúkú Kúdí á máa jó ẹ máa rò bóyá ẹ da iyọ̀ sí orí ekòló. Kúdí á máa jó bí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọmọ oko làwa. Àwa ọmọ oko ni wá. Kúdí ẹ tó bá ti rí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ rí tẹ bá máa ń lọ sí stream tẹ bá lọ sí village ẹ máa rí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ tí wọ́n ṣe máa ń ṣe nínú omi yẹn ọ̀kẹ́ rí kíní olòṣì olórí burúkú. Tẹ bá wo Kúdí ṣé ẹ ní mọ̀ pé Kúdí ní some form of mental illness. Olòṣì aṣẹ́wó skindles ìyàwó ilé kó gbé ring light kó tan kámẹ́rà kó ní I have spoken to my husband mo ti gbàyè lọ́wọ́ àwọn family ọkọ mi wọ́n ní kí n wá disgrace ara mi. Bẹ́ẹ̀ ni Kúdí olè àgbàyà àgbà òfò àgbà rádaràda at 50 ló ṣe fẹ́ máa ṣí ọyàn. Kúdí máa wá á gbé cleavage ẹ̀ sókè so that ẹ máa rí ibi tó ya tattoo sí. Olórí burúkú inú fùrọ̀ ẹ òun ni Bọ́sra ti kí orí sí láti joy. Bẹ́ẹ̀ ni Yorùbá kò lè sọ. Òyìnbó báàbù kí náà ń pè pidgin English olòṣì Kúdí á fẹ́ pe trauma á ní trauma. Kúdí olóní 4 degree ó yẹ kí no now Kúdí klepto Kúdí lọ yáyé lálá olòṣì olóhùn lọ law school. Orí social media you can be anything. On social media you can claim to be what you are not. Wọ́n ní orúkọ tó bá wuni là ń jẹ́ lẹ́yìn odi òun ló ṣe Kúdí but wọ́n ti mú àwọn tí wọn lórí Facebook wọ́n ti kó wọn jẹ̀pẹ́ wọ́n ti parọ́ fún wọn wọ́n wá sórí TikTok they never expect pé wọ́n máa pàdé èèyàn tó lè sọ tó máa gbọ́ pé ó ní traumatic syndrome ìsọnù thanks gifted ayé Kúdí ti bàjẹ́ ẹ wo bí Kúdí ṣe rí ó mú ọkọ ẹ̀ tó wà tọkọ ẹ̀ bá ti jọ ń jó ẹ máa rí màá yẹn á wá dàbí hanga á wá máa wò máa smile bí àwọn ọmọ tó wà autistic. I'm sorry, this is not an insult to autistic children. You know me, you know I'm an advocate for safeguarding children. But in this instance, ẹ wo ọkọ Kúdí. This woman went to Nigeria, òun ló dé. Kúdí wà lára problem ta ní. And she is the major problem of Joseph Aloba. Ẹ rí gbogbo àwọn mọ́mí Kosh, mọ́mí Comfy, mọ́mí Adéníkẹ́, mọ́mí this, mọ́mí that. Mọ̀ tó ṣẹlẹ̀ Kúdí ló dé òun ló lọ sọ́yọ́ tó ti Ọ̀yọ́ bọ̀ Kúdí wá ní ṣe rí oko Jòsí àfi bí ọ̀gẹ̀dẹ̀ àgbagbà ni pé Jòsí ní ọ̀sán kan ó máa lọ 5 rounds etí gbogbo àwọn pípé wa nà etí wọn ẹ mọ kẹ ẹni tó bá ní ajá ńlé tẹ bá ti wọlé when your dog feel your scent etí wọn máa nà sókè ni pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kúdí ló dé ló wá advertise oko Jòsí fún wa ẹ wá ń sọ fún mi pé Kúdí ò dóko Jòsí ní ọjọ́ yẹn it was during Lent o
ó lọ gbé mo ti kí Adénìkẹ́ tẹ́lẹ̀. Kúdí lọ sí Èkó, ó ra ẹja tó wà nínú agolo ní 79p. Ó wá dẹ́kọ̀, ó ní kán bóun ra búrẹ́dì lẹ́gbẹ̀ẹ́ títí búrẹ́dì 500 naira. Òun ló fún father-in-law wa jẹ, ó gba omi ara father-in-law lẹ́ẹ̀márùn-ún, not once o, ó lọ 1, 2, 3, 4, 5 times. 5 times. Ah, ẹ márùn-ún, ẹ jọ̀ọ́, even gan ẹ̀yin tẹ́ ní ọkọ ńlé, tí ọkọ yín bá ti gbé yín débẹ̀, bó tiẹ̀ jẹ́ ẹ̀kan. Tí ọkọ yín bá ti gbé yín débẹ̀ lẹ́ẹ̀kan, ẹ mọ bẹ ṣe máa ń feel alright. You like hey, I feel alright. Tẹ́ máa dìde, tẹ́ bá lọ ro iyán fún àwọn dádì wa, ọkẹ́ ru àmàlà fún wọn pẹ̀lú ọbẹ̀ ẹ̀fọ́ tó jẹ́ pé ẹ ṣeun dádì wa, ẹ gbé wa débẹ̀. Ó lò ṣíkúdí lò, ó lò bàbá ẹ̀ nílòkulò, ó gbomi ara, ó gba ẹ̀jẹ̀ ara father-in-law. Thank you. Òbésèré ló dé ńjọ́ ẹ̀ tó ní ó lò mí nílòkulò lálẹ́ ọjọ́ yẹn. Ó lo jò tí ó ti jẹ́ kó bàwẹ̀ jẹ́. Kò ní kó wà grateful because bí Jòsí ṣe gbọ́ Kúdí ní ọ̀sán ọjọ́ yẹn, alówó ńlé ò lè gbó bẹ́ẹ̀ yẹn. Má yẹn ti di condemn wire, ó ti condemn, ó ti rọ̀, okó ẹ̀ ti rọ̀. Kó gbé sẹ́nu títí kó mú títí kò sí. Orí okó yẹn ò lè gbérí mọ́, is a fallen hero. That oko has fallen, and ara àwọn November tá a ṣe Hero Day, àwọn kí lẹ máa ń pe àwọn sójà, kí lè yàrá Amẹ́ríkà máa ń kọ́ àwọn sójà. Tẹ bá ti rí wọn títí tẹ máa ń kí wọn pé thank you for your service. Ẹ jọ kí lè máa ń kọ́ àwọn sójà yẹn. Ẹjọ ẹ bá mi kọ́ I have to use that word. Veterans ni. Oko Alówólé is a fallen veteran. It has fallen. Àti ṣe veteran day. Oko yẹn ò lè gbérí mọ́, ó ti lọ. Sọ pé ó ti lọ, òun ni oko bàbá yẹn. Obìnrin wèrè yìí wá lọ sí odindi Lagos. Ó wá rí èèyàn tó gbé ẹ débẹ̀ 5 rounds. Kí ló dé Kúdí, ṣé o gbé ihò sóbò ni? Ṣé kànga òun ni òbò ẹni? Ó ti ra jẹ́ẹ̀lì láti kíní, ó lo máa yẹn nílòkulò. You are an ungrateful woman. You are very ungrateful. You are a useless entity. Kúdí ò ní kúre. Ọmọ pa ń ṣe sílò lọ́wọ́. Ẹ̀yin kù yìí, pa ń ṣe sílò lọ́wọ́. Ó yẹ kí a wá ká máa ṣe ọ̀rọ̀ ìyànjú ni ká máa fi ọ̀rọ̀ Ọlọ́run iṣẹ́ Ọlọ́run náà la ṣì ń ṣe anyway. So Ọlọ́run mọ̀ pé iṣẹ́ òun là. Kúdí ayé ẹ̀ ti bàjẹ́. Ó wá dé, ó padà dé tán. Ìwọ ló wá advertise man yìí. Because ẹ bá wò ó, if people that started with us from the one, ẹ bá wò ẹ máa rí pé ayé Jòsí ò bàjẹ́ tó level yẹn until after that incident of 5 rounds. Kí ìyàwó ilé bọ́ta kó ní oko olóko ó ń lọ sí ẹ̀5 pé tíyàwó ẹ tó bá ti wá gbéyàwó ẹ̀ débẹ̀ tán yẹn á wá kúnlẹ̀ á wá ní ẹ ṣé dádì wa. Táwọn wèrè yẹn wo ó wá dàbí èèrà tó rí ṣúgà. Wọ́n á bójò sí mọ́mí bọ́bagún wà, mọ́mí bó ṣe eré, mọ́mí bírì ni o, gbogbo wọn ìránṣẹ́ èṣù. Wèrè ọlọ́yàn triangle tó wà ní Canada náà, ó tẹ ọkọ̀ létí, ó sáré lọ sí Nàìjíríà lórí okó yìí náà. Ẹ wá sọ Jòsí di adónimáwẹ̀yìn, ọ̀làláwọn ànàfòkèlétù. Máa yẹn good. Ó yẹ kàn béèrè ni. Jòsí ṣiṣẹ́ pẹ̀lú Playboy ní láyé ìgbà yẹn. Jòsí tó bá ń lo Viagra kò dáa o, má lọ para ẹ o, má para rẹ, ògo o má para rẹ. Wọ́n ti lo gbogbo orí wo fídíò Jòsí tó ṣe ń jẹ́ tí mọ́mí dúkìá fi ń hàn wá. Ẹ wá wo gbogbo cheekbone Jòsí ti dúdú. Wọ́n ò jẹ́ kí proper
proper movement of red blood cell kó ṣẹlẹ̀ ní ara Josie because they are just using him right, left, and center because your body needs to heal. The oxygenated blood needs to go through there should be gas exchange and there should be exchange in when you know about the heart, the four chambers of the heart, one and the pulmonary veins through the pulmonary artery. So all might change. So the bẹ́ẹ̀ wọ́n ti lo jòtítàn so ṣé mo pé ó yẹ kí body ẹ̀ regenerate, your body is supposed to regenerate, your kidney is supposed to send signal to your bones to make regeneration of the red blood cell and help you and all those. But wọn ò fún Josie ní time tí Kúdí bá ti do tán poor Grace náà tún do insulin náà òun lẹ ṣe rí tí insulin ṣe ń ké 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 another mad human being ní insulin ṣe ìyàwó insulin ṣe ìyàwó tó yẹ kó wà ní honeymoon kó gàdí sókè kán máa gbé fún ọ̀rọ̀ Josie máa ní insulin wá sọ ẹjọ àṣẹ tí èmi tó bá jẹ́ ọkùnrin ni mí ìyàwó mi á máa describe ẹpọn ẹlẹ́pọ̀n lórí social network ẹ wá ní pé kí n má dẹ in fact gan àti òkè ni màá ti mú àwọn aṣọ ẹ tí màá ti fling ẹ dànù ẹ ti ya wèrè ẹ ẹ mú àwọn ọkùnrin yín ẹ ti sọ àwọn ọkùnrin yín di rádaràda ẹ ti sọ wọn di gbẹ̀wù dání ẹ ẹ sọ wọn di gbẹ̀wù dání ẹ wá wo bẹ ṣe báyé father-in-law jẹ́ a dẹ̀ try níbí on this side we try aró tí Liam mọ́ Josie lára wípé ẹ má báyé Josie jẹ́ àmọ́ báyé Josie ti bàjẹ́ but ẹ má báyé ẹ̀ jẹ́ beyond repair ẹ má sọ ayé Josie di ayé Yomi tó ní kóun lọ refurbish in fact the moment we are now Joseph Aloba ọgbọ́n ò ní ayé tó lè refurbish ẹ mọ̀ pé tẹ bá gbé some equipment tẹ bá lọ sọ́dọ̀ àwọn tó ń tún ṣe let's say you're using Apple phone kó ti wá bàjẹ́ kẹ wá lọ sí Apple kan ní eléyìí you can't even refurbish it has spoiled beyond repair ibi tẹ báyé Josie sílẹ̀ ni ẹ wá lẹ fẹ́ filẹ̀ kà á kúlù fún yín ta lẹ fẹ́ filẹ̀ fún ṣé àwa tí a mẹ́sì ayé Josie ọ̀pọ̀ lẹ fẹ́ filẹ̀ fún wa ṣáwa jẹ́ bí rehabilitation center ni àbẹ̀ ya wèrè ni ṣé ẹ ya wèrè ni how can you be doing your honeymoon ìkejì adé ẹ wo báyìí àwọn pípọ̀ ìṣe bàjẹ́ kí n ṣe ọkọ tán kí n ṣe ìyàwó tán kí wọ́n á máa sọ̀rọ̀ oko Josie this is the life we have find ourselves this is the problem we are facing as a nation mo wá ń pe àwọn ìjọba wa bàbá wa Tinubu bàbá wa Sanwó-Olú bàbá wa Gbajabiamila ọkọ ìsì ṣèṣèṣe President Tinubu FRCN ọkọ ìsì ṣèṣèṣe bàbá Sanfam Kilekan Ọ̀ṣínbàjò ọkọ ìsì ṣèṣèṣe bàbá wa Gbajabiamila ọkọ ìsì ṣèṣèṣe bàbá wa Peter Obi ọkọ ìsì ṣèṣèṣe ẹ jọ̀ọ́ ẹ̀bẹ̀ táwa fẹ́ bẹ̀ yín oníke ẹ bá wa kọ́ mental home not just a mental home o bàbá wa President Trump ọkọ sí ṣèṣèṣe bàbá wa Obama ẹ fi kọ́lọ̀ ẹ ràn wá lọ́wọ́ ẹ mọ̀ pé ẹ̀sìn lẹ́nu ń bẹ̀ among the Democrats ọkọ sí ṣèṣèṣe ẹ bá wa kọ́ home for the criminally insane. You can't put these people in a normal prison. No. It has to be you can't put them on a normal prison. No. They be incarcerated in a prison for the criminally insane. They need to live with the likes of Gaines. They need to live with the life of Kinikan West yẹn oríṣiríṣi àwọn mad wèrè yẹn. Then tó bá ti wá kú tán we need a research center we need to build research we need to invest into research tó bá ti kú ẹ máa gbé brain wọn jáde wọn ò need autopsy ẹ máa bí pretty lady
ẹ bá tápù ẹ bá gbé wa dé 500 ẹjọ lọ́wọ́ kan ó kù 2000 ká fi dé 500k ẹjọ ẹ bá wa power tápù 10 people share to 10 people tap and follow the host they need to be incarcerated kán chain wọn in fact kán wọ kinní fún ojú wọn kán má lè máa sọ̀rọ̀ because ayé wọn ti la bàskẹ́ṣe a wá lọ o la bá tún rí kinní kan tó dàbí ọ̀pọ̀lọ́ wọn wá pè ló bọ́ta tó lóun pera wọn ní honourable pork daddy èwo tún lélẹ̀ báyìí torí Ọlọ́run bá a ṣe ń jẹ ìkuru tán lọ́wọ́ wọ́n tún ń gbọ́nwọ́ ẹ̀ sáwo ní pork bá dé o ló bá bẹ̀rẹ̀ sí ní sunkún o wèrè yìí lòun graduate lòun o and they don't know what paternity or genetic DNA is about. Then I shake my head. Adéyínká adé wo ló yí ẹ ká òṣì yí ẹ ká ìbànújẹ́ yí ẹ ká ọjọ́ tí mo rí fídíò bọ̀bọ́ yẹn ṣé fídíò yẹn picture lórí Candy mo ní ṣé yọ̀kì náà rèé á jókòó ó dà bẹ́ẹ̀ ni he looks like Humpty Dumpty and this is not an insult ẹ mọ̀ pé mi ò kí ń insult anybody mi ò kí ń bèébú ọmọ Jésù lèmi adẹ̀hùnwà ní Ṣílò lọ́wọ́lọ́wọ́ báyìí. But the description, for people that have not seen York before, if you remember your nursery rhyme, Humpty Dumpty sat on the wall. Humpty Dumpty had a great fall. Visualize it. This is how this guy looks like. He looks horrible. As in, ikùn ẹ̀ dàbí obìnrin tó ní oyún 20 months. Ẹ jọ̀ọ́, imagine what Esther, wọ́n ní orúkọ ìyàwó ẹ̀ is Esther. Ṣé ẹ kì í ká mọ́ra yín ni? Oh man, you will need extra length. We need to elongate your hands to be able to share more. Some, you know, you want to cuddle. Then I be Shrek. Shrek is gonna find you, lọ. You want to cuddle your man. Kí ọwọ́ mi má lè go round ọkọ mi. A máa ní problem o. A máa ní big problem. Tí ó bá gun orí ìyàwó ẹ̀. Ìyẹn máa ní láti ṣí gbogbo ìtàn sókè ní àfi ṣamọ tí wọ́n bá fi obìnrin sí this position what's it called when you are in labour tó máa gbé ẹsẹ̀ sí stirrup or tó máa fẹ́ ṣe D&C fún ẹ wọ́n á gbé ẹsẹ̀ sí UB wọ́n á gbé ẹsẹ̀ sí B bí ìyàwó ẹ̀ ṣe ní kinní nínú ilé ní bedroom yín ni tó máa ní láti fi ẹsẹ̀ kọ́ on both right and left because there is no way obìnrin máa lè ṣí gbogbo ẹsẹ̀ yẹn sí bọ̀bọ̀ tó dàbí v-boot yẹn ìsàlẹ̀ dàbí v-boot ó dàbí v-boot ó gbọ́dọ̀ ó máa ní á ní ní tọ́tọ́mí position ní lady ẹ̀ máa wà kò dẹ̀ in fact gan kò ní lè gun kínní ó kó ẹ̀ tí rámọ́nù ibi sáàkì yẹn ẹ̀yin ọkùnrin ẹ mọ ibi tí sáàkì yín wà ó kó ẹ̀ tí rámọ́ so kò tiẹ̀ lè ṣe kò lè wáǹkì gan because ọwọ́ ẹ̀ cannot òun àti Adéwálé Oyinlọ́lá they are in the same WhatsApp group they can't so gbogbo spam tó yẹ kó máa release you know on this side we've talked about sex being a normal physiological need of humans and when you release there's some happy hormones that get released as well it helps to regulate your it helps hemodynamically and it helps to stabilize our mood but this talk kò lè gun orí obìnrin ó kọ́ ẹ̀ tí wọnú ẹ̀pọ̀n lọ kò tún lè help ara ẹ̀ ṣe pé nígbà mi tíyàwó yín ò bá sílé ẹ̀dẹ̀ mọ̀ pé ẹ gbọ́dọ̀ ṣàgbèrè wàá lọ mú baby oil wàá fẹ́ fi dà ọwọ́ yọ̀ọ̀kì ò lè débi ẹ̀pọ̀n ẹ̀ gbogbo other part wọ́n ti sùn ẹ má wọrí baby soft life wọ́n ti sùn so kí wọ́n tó jí kí n sáré sọ gbogbo ọ̀rọ̀ ìyànjú tí mò ń sọ kí n tó lọ sùn ìyàwó dẹ̀ ń rùn so gbogbo ìyà tó ń jẹ òkú ìgbẹ́ òun ló jẹ pork yolk kò lè gun orí òbò kò lè fi ọwọ́ ẹ̀ dà wọn ò tún lè bá gbókó sẹ́nu ẹ wo kí ọkùnrin jókòó kó la okó mọ́lẹ̀ láti àárọ̀ kó máa sọ̀rọ̀ DNA ọmọ ọlọ́mọ kí idiot yìí máa sọ pé táwọn bá ti fẹ́ ṣe DNA àwọn ọmọ àlè tóun bí o wọ́n máa pe CNN wọ́n á pe Al Jazeera wọ́n á pe VDM wọ́n á pe VDM
Ah, mọ́mí alájà àbí olóko sálẹ̀ sọjà ẹgbà ẹ̀yin lẹ mọ̀ kí ìyàwó ẹ̀ má tún lè gbé okó sí ẹnu kó ba lè because you have to have this release, you have to have this your body functions the way Ọlọ́run tó dá gbogbo part yẹn tó mọ̀ pé if this comes from your brain gives a signal that there is an excitement that's supposed to happen, and when it happens you know how you feel when you've actually tẹ́ débẹ̀ dáadáa ẹ mọ̀ when you are getting to that point ṣé mo bí ẹni pé èèyàn ń lọ ilé ọdún you know the excitement you feel tẹ́ bá ti ń lọ ilé ọdún so gbogbo foreplay yẹn is like the preparation the feelings you are having yes the dopamine the happy hormone gets released even that moment tẹ́ ṣe ń ṣe foreplay you gbogbo yín tẹ́ máa dóra yín lálẹ́ yìí, imagine enjoy it tonight ẹ mọ that feeling tẹ́ kọ́kọ́ máa ní at that moment that feeling it's ìgbà mi gan máa ń dùn ju tẹ́ bá ti dà lọ ó máa ń dùn nǹkan yàtọ̀ adùn máa jẹ ẹ̀kẹ́ o yálù wọn èébà so gbogbo yín tẹ́ máa dóra yín lálẹ́ ẹ ṣáà mọ̀ pé in 9 months ọmọ ń bọ̀ ó ya gbogbo ìyá ló jẹ fọ́kìọ̀ illiteracy tún wá bayé ẹ̀jẹ̀ òponúpora mọ́lẹ̀ òun ni pọ́kíọ̀ òun àti Báyọ̀ Rachel mi ìmọ̀ tó wọ̀sì jù náà méjèèjì ìgbà míì tán bá ń play àwọn méjèèjì ní orí show mo máa ń àánú wọn máa ṣe mí wọn mọ̀ pé ìkan dàbí igi ìrèké the other one dàbí pọ́ńtọ̀ okay wọ́n ti ní go and break mọ́mí max ṣe wà ń bẹ̀ ìkan dàbí igi ìrèké Bayo Rachel looks like a starved child in a war zone with his beard. That guy, if you're looking for slow, as in a sloth, is better than Bayo Rachel. So now look at the combination of Bayo Rachel and Pokyok. Now I'm just letting people know how we arrived at this situation we are and how we arrived at the fact that wọ́n ba ayé Joseph Aloba jẹ́. Because tell me, how can you have these two people in your camp as your supporters, as advisor? Kí wọ́n wà ní camp ẹ̀ your brain máa bẹ̀rẹ̀ sí ní máa reduce instead of the more you advance in age that's why they say oh don't joke with experience the more you advance in age the more you do something the more you get better at it but when you look at these two entities these particular two entities and you have them in your corner as supporters just know that there's nothing you can do in life that can amount to any good you already have a strike against you. Even before you start any journey you want to embark on, you are already at loss. You are already minus. Bẹ́ẹ̀ni, Báyọ̀ dàbí igi ìrèké, and the way he talk, this boy is low. Bẹ́ẹ̀ni, mommy pretty lady mo mọ̀, but I'm just looking at these two men. One is when you actually try to find words to describe these two entities, the things you want to say, sometimes you just when you say it about them, which is fact, you will have to go and use soap and water to wash your mouth. Mi dẹ̀ fẹ́ fi ọṣẹ fọ ẹnu ní alẹ́ yìí because tí n bá sọ bí àwọn wèrè yìí ṣe rí, mo máa gbẹ̀ṣẹ̀ lọ́wọ́ náà. A dẹ̀ wà ní Ṣílò, mi ì fẹ́ gbẹ̀ṣẹ̀. But Bayo wretched. You are wretched in your thought process. Physically, you are wretched. Your beard is wretched. You look dirty. You are tacky. Fuck yok. Wọ́n ní Esther ti ilé ẹ síta. Ó yẹ kó fọ́ orí ẹ̀ ni. Bí ìyá ẹ̀ ò ro ẹ́ pa, ó yẹ kí Esther bá wa ro ẹ́ pa ni. Kí idiot. As in, how? How do you not like, okay, you're stupid, we know. But how can you not say, okay, let me help my stupidity? At least let me sound smart for one day in the whole journey of my life. This guy cannot read the child rights. He does not know what DNA is. These people do not know what genetics is.
They do not know what family tree is about. This idiot is saying they should use Baba Mohbad and Liam's and pay kán pé gbogbo media outlets kán wá ṣe. Aren't you stupid? And you're another guy. I was listening, they were playing you the other day. And I was like, oh my show. See, ìwọ àti Aristodapt ni ọ̀rọ̀ yìí ti come across sí mi. Wípé if these two individuals actually come across anyone that is more stupid than they are, those people need to be arrested. And this is not happening because you got ẹ ti gba ife ẹ̀yẹ of the most stupid individual in the whole world. Káwa máa lọ, thinking you coming across my mind is giving me some form of trauma. You're giving me PTSD because the more I'm talking about you, the more that your picture that I saw on Candy keeps flashing in my brain. And because I'm somebody that goes with pictures, when I put your picture in my brain, I keep seeing it. You need to go to the gym. High blood pressure, ló máa pa ẹ́. Olòṣìgbà tán ní kó lọ sí school òun fò gànà kiri wo bó ṣe rí ó ti jẹ́rán ó ti wá ní atherosclerosis gbogbo fat ti cover heart ẹ̀ o ò lè dìde kó o ò lè gún stairs wàá máa mí helehele o ò lè gun orí òbò bó dẹ̀ tún ṣe ti ní heart problem yẹn o ò lè lo Viagra because tó bá lo Viagra pẹ̀lú heart problem yẹn wàá kú dànù ó máa kú ni. So gbogbo nǹkan tó yẹ kó release is going back into your system. The toxins, the dirtiness tó yẹ kí kidney ẹ bẹ́ẹ̀ flush, kidney ẹ ò ṣiṣẹ́ dáadáa mọ́. Ṣé ọwọ́ insulin ló ti ń ra insulin ni? Wọ́n síre, ṣé mo ti no, ṣé mo honestly, bọ̀bọ́ yẹn ó máa end up láti sòpá ni last. Ó máa sòpá ni in fact mo lè sọ pé ó ti sòpá at 35 ẹ wo bí ọkùnrin ṣe rí ní age 35 báwo ni ọkùnrin 35 ọmọ àní ọkọ mi ò lè yọkùn sẹ́ níbo màá gbé ẹ sórí strict diet ni kí ló ń jẹ́ bẹ́ẹ̀ màá yọkùn ọkọ mi náà wá yọkùn kí ló fẹ́ fà á o ò ní lè gun orí mi dáadáa tó bá fẹ́ lọ níwájú ikùn ẹ máa block ẹ̀ tó bá fẹ́ lọ láti ẹ̀yìn ikùn ẹ máa block ẹ̀ wàá máa mí helehele instead kí n máa enjoy tó bá ṣe ń ṣe tatata ẹ̀rù máa bà mí pé Ọlọ́run mà ṣàánú mi má yẹ kí bọ́bọ́ ikú lé mi lórí ẹ wo bí wèrè ẹ Báyọ̀ ṣe rí ìwọ ló ní ẹnu ìwọ ọmọ àlè tó bí ọmọ àlè jọ tẹ́ pé àwọn Fúlàní ló fún yẹn lóyún ní oko Oǹdó tó ti wá àbí Èkìtì ló ti wá olòṣì oní ìlà lóhùn ìwọ tẹ́ pé tí bá ṣe ayé COS ṣé wọ́n máa dé airport rí láyé wàá máa sọ̀rọ̀ with so much authority you are daft. Koyo teme mommy Babs Queen wọ́yẹ̀ náà. Pop York Adéyínká ayé ẹ ti bàjẹ́ ayé rẹ bàjẹ́ àṣemí kọ́ wo bó o ṣe rí time tó yẹ kó fi lọ you don't even need gym at the moment because tó bá lọ sí gym bó ṣe wà wọ́n máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ start within your environment kó máa ṣe 30 minutes every day do you do your 10,000 steps a day you don't òun ṣe 10,000 words òun ṣe blah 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 you are a bloody irritant. Ògún agbéra agbíyú ẹ you are a bloody nuisance. Ìkànnì wọn wá pè síbẹ̀ ṣé crocodile ni àbí kí náà ń pè ọkọ ọ̀rẹ́ fámílì òun kan ìyàwó ẹ̀ ń sọ́pọ̀tì Wùnmí ó wá ní kinní kan ó wá ti ní pé òun ò ṣe mọ́ àwọn ẹbí wá ń bẹ̀ ẹ̀yin má dẹ̀ tún parọ́ yàtọ̀ o ẹ̀ ń pa pẹpẹ irọ́ wọn ò sanwó orí Wùnmí wọ́n ń san half payment wọn ò san rárá boyfriend ẹ̀ ni
but ẹ máa tún bọ́ta ẹ máa ní she should be arrested for negligence. Ẹ ti gọ̀ jù. Mi ò kí ń like kí n pàdé yín especially ní ibi iṣẹ́ because tó bá ń wo àwọn tó daft kí wá lọ bá yín ṣiṣẹ́ àwọn òyìnbó yẹn máa wo ojú mi pé ọmọ ìlú ẹ̀ ní now this are you Nigerian? Yeah, I'm Nigerian because I'm very proud to say I'm Nigerian. Do you see that guy? Did you see Yinka? Can you see Yinka? Ìgbà mi gan wọn ò ní verbalize it because you can't even say to someone at work that they are daft. But when somebody misbehave, àwọn òyìnbó yẹn á wá wo ojú yín máa ṣe mẹ́rin is a non-verbal communication. You can see in their eyes they are passing a message. They are being telepathic pé wo ọmọ ìlú ẹ̀ bó ṣe gọ̀ tó. Kí ni ká ṣe sí ọmọ ìlú ẹ̀ tó gọ̀ báyìí? Àánú á wá ṣe mí, màá ní, orí mi ẹlẹ́dàá mi o. Ṣebí wọ́n ní pé giant of Africa ni wá, wọ́n ní àwa Naija la mọ̀wé jù, ibo ni àwọn ìṣẹ̀dá wo ló dá àwọn wèrè yìí? Ṣé áńgẹ́lì tó ń bínú lọ́wọ́ ló dá yín ni kò wá jẹ́ kí brain yín pé ingredients tó yẹ kẹ́ ẹ ní chromosomes yín ó ti miss ẹyọ kan or kẹ́ ẹ ní extra chromosome. Kí la fẹ́ ṣe fún yín báyìí sìn? Kí la fẹ́ ṣe? The only thing tẹ́ fi lè help humanity ni pé tẹ́ bá ti kú ká fi brain yín ká fi ṣe research ká mọ nǹkan tó ṣẹlẹ̀ bóyá ìyá yín ò lo bóyá wọn ò attend antenatal ni o àbí wọn ò lo oògùn wọn pé so a máa mọ̀ ṣé folic acid tó ń tà Nàìjíríà ṣé kò ṣiṣẹ́ ni? Ṣé ìyá yín lo thalidomide ní ìgbà tó wà ní oyún? Ẹ̀yin méjì àtẹwà ń bí ẹ mọ nǹkan tó ń pè ní thalidomide. Instead kẹ́ ẹ wà physically disabled but you are now mentally disabled. Ìyá yín ti lọ sí ilé alágbo, wọ́n ti po orí ẹja àtorí eku tó ti pẹ́, wọ́n ti mix ẹ̀ mágbo fún wọn. Ìgbà tó wá ń bí yín, gbogbo àìsàn yẹn ó cross blood brain barrier, ó wá stain brain yín. Your brain is stained with bile. So ẹ mọ bí bile ṣe máa ń korò. So brain was stained with bile and they exhibit wickedness, sadness, dirtiness, evil. Honestly, user, I'm like, yeah? Ẹ ṣọ́ọ̀pù ọmọ Nàìjíríà ni kì í ṣe Somali náà ti kó yín wá. Àbí àwọn ẹranko inú igbó ló bá yá yín sùn ni, àǹjọ̀nú ni yín ni. Ṣé yín ni UFO tí wọ́n ń sọ ń gbà ẹ pé tó ń rí káàkiri? Because you can't you can't be among us. Kò sẹ́ni tó sọ fún àwa níbí. We listened, we watched, we listened, we were able to separate the wheat from the chaff. To know, okay, no, this can't happen, this can happen. We have educated ourselves here about anaphylactic reaction. We've talked about allergies on this platform so many times. We've talked about how we can help the society doing a CPR, who can need a CPR in a situation of an emergency. What can you do? You bloody irritants, you all that are above 30, cannot even read and comprehend. You are now putting blame on kids that are in their 20s. They were confused, they were shocked, they were lost. They have no idea. None of them have ever been through this situation in their life. Even we that work in situations like this, that we have seen, we've seen so much. When tá bá lọ síbi iṣẹ́ tí ìmíì tó bá tún jáde tó bá yàtọ̀ tó bá gbòwà, most critical care units have a psychologist. They will tell you, do you want to speak with someone? And if you lose someone in a situation like that of mobile that happened, everybody that is at work at that moment, that are part of the resuscitative team, must have a debrief. You all have not allowed this family to grieve properly. You haven't allowed them to process what has happened. You have thrown them out there. Ẹ ti wá sọ di kí ni àwọn ogun tó máa ń jà, survival of the fittest. You've turned it to
Kini, this movie, you'll be fighting, and whoever wins survives. You turn this situation into it. So they haven't even grieved properly, and the longer it takes, the worse it becomes to the people involved. You are not thinking that the first step of um grief is denial. It's not even ultimate search. This movie that only part 1, part 2, part 3, shaking. I remember it. It's in my head. I just can't call it out. Um, uh, you people are too much. The first aspect of grief is denial. No, it can't. Yeah, something like squid. Thank you. No, it's like squid, something like that. That you're fighting for killing. Anyway, so you are not putting it that Omowumi was in denial, that she was a 24 years old girl that has never ever, even the so-called nurse, has never experienced an emergency situation in her life. It was a situation that should never have happened. It was a situation that should never ever has happened. It shows the problem in our society, especially in our healthcare system. It shows the gap, the lapse, the problem we have in our society, that an untrained individual went into somebody's home, has no knowledge of what could happen, forgotten that, or doesn't know that even something as common as paracetamol can do great harm. Something as common as peanuts can cause somebody to lose their life. Not knowing that when an anaphylactic shock occurs, there will be rush to the respiratory aspect, and it will block the airway. And if your airway is blocked, you will not get oxygen. You can't take in breath. You can't take in air. It has blocked it. They do not know that when you cannot breathe, you're struggling to breathe, there is no proper gas exchange in your lungs. And because this is not happening, the oxygenated blood is not going to the brain. There is no proper perfusion of the body and the brain. You don't know that this girl doesn't know the physiology of anything. She does not understand the pharmacokinetics of anything she's done. She left. She doesn't know even the guys that were there. Doesn't even know what to do. Now look at part of the problem in our society, and this is one of the things I keep advocating for. The hospitals or healthcare center should say it boldly there. Do not just be building hospital in our streets and just say you have hospital. If you do not or you cannot attend to an emergency case, there should be a first aid situation. It is called emergency. Somebody should be able to attend and deal with the emergency first and then refer them. Stabilize life first. You must preserve life because the aspect of prevention has been taken out, because the situation that should not happen has happened. They could not prevent it. Now it has happened. How do we preserve this life? How do we ensure that minimal damage is done? The brain cannot do without oxygen for more than 5 minutes. If you stop breathing, what are the things you're supposed to do? You find somebody unresponsive. If they are still breathing, you put them in a respiratory position, in a recovery position. Do any of these people know? And now you could see that they could not take in breath. What are you supposed to do? Get on the chest, start pumping blood, let blood start going to the brain. Ensure that there is perfusion of the brain so that when that person wakes up, there will not be neurological deficits or defects. Brain cannot do more, brain cannot survive any assault. If it if it is deprived of oxygen for more than 5 minutes, even if that person survives physically,
there is 90% chance there will be neurological deficit or defect. They will become entongbe kakiri. None of these people knew. They did not know. The moment of learning, the moment of calling out of our government, the moment of holding hospitals accountable, the moment of holding our government accountable, some idiot like that Omoti, London one, Omoti Tiwa, will say, why didn't she call emergency service? Madam, can you please give us the number of the emergency service that we have in Nigeria? Eh? Can you give us the number of when an emergency happens? Which number am I supposed to call? Where is the ambulance? Is it society? Is it the society that there is traffic? The roads are clogged. There's too much cars on the road. They got to the first hospital. They don't even have a proper emergency response. They were all confused. I can bet my left breast that the doctor on call doesn't even, he or she has never even come across such level of emergency. Even here, ní ìlú òyìnbó tá a wà, tẹ́ máa pariwo pé if it is in the abroad, hmm, if Mohbad situation happen, at least 6 personnel will be attending to this guy. If it is UK, when you call 999, the first thing they'll ask you is, are you the patient? Yes or no? No. Is the person breathing? That is the first thing they will ask you. No. Yeah. If you say yes, depending on your whatever, before they will now ask you, which service do you require? Fire, police, or ambulance? So, Adedoyin and the rest of the mad cronies, can you tell me which emergency service is in Lagos that you're supposed to call in this situation? They do not have the knowledge, they do not have the know-how. Now, another problem. There was no car to take him to the hospital. The time they have gone to be knocking on the door of the neighbor, time is of essence. When somebody is not responsive, time is of essence. 5 minutes, the brain should not do without. If not, everything will start shutting down. The brain is shutting down, the heart is shutting down, kidney is shutting down, the liver is shutting down, and that person is going to meet Jesus. This moment of teaching, this moment of making sure that our government ensure that we have proper emergency, letting hospitals know that if you cannot deal with an emergency, have a proper lesson Àmì that mo you can. ẹ kú àtàárọ̀ o. Bó ló ṣe ń Màámi, lọ? ṣé wàá ń bẹ̀? Mo ṣẹ̀ṣẹ̀ dé ni o, ẹ kújọ́ mẹ́ta o. Ṣé wàá pa? A dúpẹ́ o, ẹ̀yin kọ́. Wàá ń bẹ̀ jàre, àǹtí díẹ̀díẹ̀. Okay, má sọ̀rọ̀ yín lọ. Okay. So you all will come out and be talking of she didn't call, yeah, they're supposed to call the police. Hey, Jeff, one number police that we are supposed to call you and emergency response. Eh? Benny, you also call Lori. Excuse me, mom. Excuse me, ma'am. 2 minutes, please. Ó ti di flabbergasted, Olóṣì. Olóṣì Adédoyin ló Adédoyin náà ni. Òun ló bọ́ta tán bíi pé kí ni mí ni homicide. Wèrè ní téèyàn bá kú sílé ní homicide. Àlè gbogbo yín sẹ̀, ní gbádùn. Ẹni téèyàn bá kú sílé ní homicide. The wife she did not do her duty of care. But ìgbà tó di pé kó wá jogún sí ẹni, she's not the wife, she's the girlfriend, she's the partner, she's the alágbésùn, olórí burúkú ṣẹlẹ̀, ó ní èjì tí Mohbad wá ó yẹ kó sì máa dóbò kiri ni. Ayé ẹ ti bàjẹ́. If you do not have respect for your own body, newsflash, other people actually respect their body. It's not because of their partner, it's because of their relationship with their maker.
kí èèyàn máa sẹ́kẹ́ kò yẹ kí Mohbad ti níyàwó yẹ kó sì máa dóbò kiri ní orípáyé ẹ̀ ti bàjẹ́ sẹ́lẹ̀ òbò tó dó káàkiri títí tí wọ́n fi gba àìsíkí ẹ̀ mọ́ ẹ lọ́wọ́ ibi tó ti ń rìn gbèrègbèrè if you don't know jẹ́ kí n já ẹ sí ibi tó ti ń dóbò kiri ẹ ó lọ pàdé Ìṣàbẹ̀là tí bàbá ẹ̀ ti fi orí ẹ̀ gbà pààrọ̀ brain ẹ àìsíkí ẹ ọpọlọ ẹ wọ́n ti kó sínú igbá orí bó ṣe máa ń sọ̀rọ̀ when I asked for accountability Leila was the first person when I called Berekete. Berekete now said, you know that's Lagata. You know that's Lagata. You are mad. You are mad. And I'm not sorry to say it. Ṣé ìta máa fi ìdí ẹ mọ́lẹ̀ àti ní kán wọ́n ṣẹ̀ṣẹ̀ máa lọ ṣe irin tán máa fi ṣe ni wọn ò ní sílẹ̀ wọn ò ní sílẹ̀ because normal chain ò lè so ẹ mọ́lẹ̀ ó wà lára àwọn tán máa kó sí ibi tí mo ní kí bàbá wa Sanwó-Olú ọ̀pá ìsì ṣèṣèṣe tí bàbá wa Tinubu tán máa kọ́ you will be incarcerated in a prison for the criminally insane tó pé UK ló wà ń sìn ní a máa tì ẹ́ mọ́ Broadmoor ibẹ̀ ló máa wà ó ò ní rí four wall of outside wọ́n wá péǹtì wọ́ọ̀lù yàrá tó wà ní aṣọ funfun wọ́n á péǹtì ẹ̀ ní funfun wọ́n wá fún ẹ wọ́n á fi ẹ́ sínú straight jacket do you know what is called straight jacket go and google it ibi tán máa fi ẹ́ sí ni ẹ̀ wọ́n á so ọwọ́ ẹ̀ pọ̀ mọ́ tẹ́ bá ẹni tó bá ti ṣiṣẹ́ ní A&E rí o ICU àwọn patient míì tán máa tutọ́ tẹ́ bá ti so ọwọ́ wọn tẹ́ pé wọ́n máa tutọ́ I don't know if anyone has seen it tẹ́ bá pe ọlọ́pàá fún wọn máa mú kinní yẹn wá wọ́n máa wọ̀ sí wọn lójú ni ẹ mọ movie tí wọ́n fi gbé irin sí the Iron Man yẹn tí wọ́n fi gbé irin sí ìbejì kejì lójú yẹn òun la máa gbé ẹ sí ojú last ìwọ ọ̀sẹ̀ lẹ́yìn tẹ́ pé o ò ní lè sọ̀rọ̀ your brain needs to heal but because I can't stand you I don't pray for healing for you you can never make it you and Isabella will be incarcerated in the prison you know the thing na bẹ́ẹ̀ ni pé mi mo ti rí oríṣiríṣi a ní straight jacket ló máa jù ẹ́ sí tíyẹn ò bá ṣiṣẹ́ tó bá sì ń fún wọn ní problem ní prison for the criminally insane a máa lobotomize ẹ ni ó ò lè yẹ doctor tó máa yọ brain ẹ your temporal brain and your frontal lobe á ti pè sílẹ̀ ká wá sáìnì contract ni wọ́n máa yọ orí ẹ̀ dókítà tó ṣe autopsy fún bàbá yín òun ni ẹ pé pathologist ni àgbà pathologist ni wọ́n ó máa ṣí ọpọlọ ẹ̀ wọ́n wá fi skull ẹ̀ wọ́n máa gbé sílẹ̀ sí skull ẹ̀ síbẹ̀ wọn ò ní ifá wọn ò ní dá skull ẹ̀ padà ó máa ní empty part níbi brain ẹ̀ so torí ẹ bá gbálẹ̀ ó ti kú nìyẹn pokyok ìwọ náà dìde wàá máa kò tẹ̀ kí n dìde ó máa jókòó ní gbogbo kó ẹ máa gbá ẹrù ẹ máa rùn alẹ́ kí Candy ọjọ́ yẹn tí mo rí kinní yẹn ó ṣe mí bákan in fact mo ti ń dì láti máa wash heart me and my brain because your picture Puff Daddy is an eyesore you traumatize me I'm traumatized. You look like drum tán gbé sí ikùn Humpty Dumpty so Humpty Dumpty gan tún fine jù ẹ lọ wọ́n wá gbé drum drum tán máa ń kó ọtí sí ní patí. Justice for Mayor's eyes. ẹ wo mo need the justice glasses mi wá lọ ń wò balabalabala ṣe mọ àwọn black and white TV yẹn tẹ bá ti kọ́kọ́ tàn tí ó bá ṣe dáa tẹ máa gbá orí ẹ̀ gbòs. Wo mi má sí ẹ wá continue because àwọn pípọ̀ yìí wọ́n ti traumatize mi mo ní láti lọ ṣe kìíní mo ní láti lọ recharge. Jọ mi ò advice anybody ẹni tí ò bá ti rí picture pọ̀ kiri ẹ má bọ̀dà kì í ṣe tẹ máa ń rí ibi tó ti jókòó ọjọ́ yẹn ó dìde ni ó fẹ́ tún ṣòkòtò ẹ̀ gbogbo bẹ́ẹ̀ tí ń gbá ó ti ń rin tán bá dókítà gbèsè bọ́lá ẹ lọ tẹ́lẹ̀ ẹ máa bọ̀ ẹ wá gbaṣẹ́ o ẹ mọ tí wọ́n bá lo white flannel tẹ bá fi omi sí tẹ bá fi nu abẹ́ pokyok gbogbo ẹ máa dúdú ni bẹ́ẹ̀ yẹn ń gbá Blood of Jesus. bẹ́ẹ̀ ni
ó mo ń rí láti inú fóònù a ní ojú mi bẹ̀rẹ̀ sí ní ojú glasses mi wá ríran dáadáa mo ní láti lọ mú ẹjọ́ tá a bẹ̀rẹ̀ sí sọ ìtù ẹ ṣe mélòó náà ọ̀rọ̀ tí mo fẹ́ sọ tí máa parọ́ mo ní láti sọ fọ́kọ mi ní pé ẹjọ́ dájú ẹ bá mú glasses mi kejì ojú mi ń ṣe bàlàbàlàbàlà bíi black and white TV ẹ̀wọ̀n tí tí o bá ti pè 4 o'clock tó máa ń sọ pọ̀npọ̀n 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 ní NTA láyé ìgbà yẹn Pokiyo, you disgust me. You are disgust. You smell like a pit latrine tó wà ní ilẹ̀ Haúsá. Ah, Kai, I pour you Ó ní speak. òun gbá. Ó gbá jáde ní orí screen fóònù mi. Fóònù mi yẹn, in fact, fóònù mi kàn, bí ó ṣe feel vibration gbígbá yẹn, ó jábọ́ sílẹ̀ lẹ̀. Ọlọ́run ló ní kí screen ẹ̀ máa fọ́pọ́ ní screen guard. Ifá bí mo ṣe ń rántí ẹ̀ báyìí sí mú láti lọ wá ṣe host ṣé tọ́mtọ́m ṣì wà ńbẹ̀ Ìhà màá há tọ̀mtọ̀m fún gbogbo yín lórí kìíní ẹ máa tẹ́wọ́ yẹn. kẹta gbà. Ẹ jẹ́ bá ha tọ́mtọ́m ẹ jọ. Ọ̀ká lọ mọ mi láìmù. Bẹ́ẹ̀ ni ó rí dẹ̀mùdẹ̀mù bí òkú ẹlẹ́dẹ̀. Bẹ́ẹ̀ ni Sórí ẹ mọ ìdọ̀tí. èyí tẹ́ ẹ pé l'Amẹ́ríkà ẹ mọ hog tó tún ṣe tó dàbí ó jọ ẹlẹ́dẹ̀ yẹn bò kò kì í ṣe ẹlẹ́dẹ̀ ó tún tóbi jọ ẹlẹ́dẹ̀ lọ. Mo mọ̀. Bí pọ́ọ̀kì ṣe rí nìyẹn. Pọ́ọ̀kì Ọjọ́ ó bá lóòótọ́ mẹyọ ó tọ́ ìwé o Jesus lóòótọ́ ni o. hog yẹn ó tún ṣe àfi bí ràkúnmí. Jesus ràkúnmí máa fine ràkúnmí máa ṣì ní ṣe. Ràkúnmí fine ẹ mọ hippopotamus. HIP for the hippopo. PO for the hippopo and POSUS. Host ẹ wá gba platform lọ́wọ́ Mèyọ́ ti dáná sun platform. Ó sì ti lọ sùn. Màá. Ẹni tó ti ẹ̀ ṣe rí ni. Etí ẹ dàbí kan ẹlẹ́dẹ̀. Wọ́n náà lọ lọ́sọ̀ bí hug. Jesus. Very ugly again. It's disgusting. Jẹ́ kò ń wo mirror ni. Abẹ́ àwọn Mèyọ́ náà. kò lè lóko. Mèyọ́ Kò ní ọ̀nà ni mo sọ. Ìyá gbogbo ìyá tó ń jẹ́ nìyẹn. Ikùn ti gba àyè oko lọ́wọ́ ẹbí tó yẹ kó ti wà gbà á. ti gba space yẹn kò lè lóko. Àwọn ẹ̀ tó wá lẹ̀ mọ́lẹ̀ nínú gbogbo nǹkan tá a sọ. Sọ̀rọ̀ tààtààtààtààtà bí ń bẹ. Ìbẹ̀ ni Pọ́ọ̀kì ó ti ṣe é gbọ́. Ṣe mí gbọ́. Pọ́ọ̀kì ló ti ṣe é gbọ́ bó dẹ̀ ṣe máa ṣe é pa nìyẹn. Ẹ jọ̀ọ́ má bínú Pọ́ọ̀kì ṣé pig scratching yẹn ń fún ẹ̀jẹ̀ nígbà tó kéré ni tí gbogbo ọ̀rá wa bo ayé ẹ̀ mọ́lẹ̀ báyìí. Fún ẹ ní vegetable àti fruit jẹ ni. Ẹ̀bà nìyẹn ń fún ẹ̀bà. Àfibẹ́ tó ní calcium. Carbohydrate. Àfibẹ́ tó ní ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́. Ẹ máa wọ̀ ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́ tá máa ń sè ní àwọn oko yẹn tí ò tó lẹ́ran. Kò lẹ́ran kò sí kankan ń bẹ̀. Ó dàbẹ̀ tó ní pàṣọ́kọ̀. Ẹlẹ́dẹ̀ ni wọ́n lè pọ́ọ̀kì máa ń kó pọ́ọ̀kì láti lè kó jẹ́ran rí ẹlẹ́dẹ̀ nìkan ló ń jẹ. Àfibẹ́ tó ní Kawasaki disease. Ẹ wá ní kó máa jọ ẹlẹ́dẹ̀. Ọmọ ìyá ló wà tẹ́lẹ́dẹ̀ náà. No wonder ó ti padà yé mi. Aṣọ ọ̀bọ̀mọ yẹn mọ́ ọmọ yẹn ti wọ̀ ó ti lè wọ gbogbo jà. Tó tẹ ọ̀rọ̀ rẹ̀ kábíyèsí. Kékeré náà mo mọ̀ nígbà tó wà kékeré rẹ̀ ẹlẹ́dẹ̀ ni mọ́mì wọn máa ń tà náà. Really? Ẹlẹ́dẹ̀ ni mọ́mì ẹ̀ ń tà. Lè play nígbà yẹn. Pọ́ọ̀kì ọ̀pẹ̀lẹ̀ Abájọ orúkọ yẹn ti ẹ̀bẹ̀ lára. Abájọ tóun náà sọ̀rọ̀ pọ́ọ̀kì. Orúkọ yẹn mú ẹ lórí tipẹ́tipẹ́. Ó wà lọ́ọ́ fi kò wá fẹ́ fi P sí ká má lè máa sọ pé P ká má lè máa pè ń pọ̀. Àwa tó yẹ yẹn yé àwa mọ̀ pé wáyé kọ́ ló yẹ kó wà ń bẹ̀. Bẹ́ẹ̀ni. Kọ́ọ̀kì yẹn ló fi tiẹ̀. Àwa intelligent ọmọ people yẹn wà ẹlẹ́dẹ̀ ló máa ń pè ní kékeré náà. Okay. Bí ti tẹ̀lé lẹ́dẹ̀. Ìyá ẹ̀ tẹ́lẹ́dẹ̀. Ọmọ yẹn ẹlẹ́dẹ̀ yìí. Ibi tá tuntun wá ń rìn lọ
ká tún ti wá ń lọ lórí ọ̀rọ̀ justice náà ni o la bá rí jàgùdà bàbá Kórèdé. ẹ mà tí ì sọ insulin mẹyọ insulin Ìṣúlẹ̀ nìkan insulin àwọn ti sọ alálà díẹ̀ tẹ́lẹ̀ alálà ó sọ rẹ̀ di Joseph alálà ó ní ìṣúlẹ̀ insulin tó ní ìsọnù. pé òun lálà tọmọ òun tó kọ ṣẹkẹṣẹkẹ sọmọ òun lọ́wọ́ Bẹ́ẹ̀ ni àwọn ọmọ abiyamọ ayé dẹ̀ ti náà bá a sọ pé àṣẹ àṣẹ dẹ̀ ti ni gùn àṣẹ bẹ́ẹ̀ wá àṣẹ ti gùn yẹn. tẹ́ni Kí ló fi ń ṣe tẹ́ni ọmọ olófo from ìwọ ìṣẹ̀dá her yẹn mouth àwọn to ìbejì God's ẹ̀ tummy. àwọn ìbejì tó kó sílẹ̀ sí Nàìjíríà wọ́n máa ṣẹ̀wọ̀n egbére Agbára Jésù. wọ́n máa ṣe ẹ̀wọ̀n àìmọ̀dí ẹ̀ṣẹ̀ Bẹ́ẹ̀ni. àìmọ̀dí wọ́n á dálé wọn lórí Àmín. ṣùgbọ́n pọ̀ sí Àmín bẹ́ẹ̀. lórúkọ Jésù fáyà. Ẹni ìwọ tó sọ pé ìwọ lálàá o ní o lálàá àwọn ọmọ ilé ló lálàá sí o Àwọn ọmọ kò ẹ̀rọ jẹ́ lálàá sí bó ṣe fẹ́ ṣe é àwọn Kò ìbejì tiẹ̀ ẹ tó jẹ́. kó sílẹ̀ tó sọ wọ́n di orphan because All the ọkọ ẹ vagabonds. ó sọ wọ́n di vagabonds àwọn ọmọ ẹ máa ṣe ẹ̀wọ̀n wọ́n á ṣe spiritual ẹ̀wọ̀n wọ́n á ṣe physical Agbára ẹ̀wọ̀n jẹ́ Jésù. wọ́n máa wà Agbára mentally agbára insane tó ṣílẹ̀kùn ọjọ́ ìní tó dẹ̀ tún máa tì í bó ṣe máa rí nìyẹn. because tí ìbáṣepọ̀ rí ẹ burú kò máa fẹ́ pé ìwọ ńlá là tí bá ṣe orí ẹ Kò burú lálàá bí eku sáwọn tó ọmọ ńlá kò lálàá pa àwọn ọmọ òun ṣoríire àwọn ọmọ òun. àwọn ọmọ ò lè ṣoríire irọ́ o ọmọ ò lè náà ṣoríire nǹkan tó pè fún rẹ ni wọ́n lẹ́nu oníkọ́ ló fi ṣe tẹ́ni ò ṣoríire now you can only pour from a filled cup tẹ́ni is empty olòṣì olórí burúkú tẹ́ni lọ ṣe ìyàwó Nàìjíríà tẹ́ni ló fúnra ẹ̀ lọ sí oko mọ́là tó lọ ra màálù ẹgbọ́rú ẹ̀ rí. àwọn bandit ò tiẹ̀ tí jáde náà bá ti bá mi pa wèrè dànù bóyá àbá máa rí mú mi lórí kinní báyìí. tẹ́ni fúnra ẹ̀ ìyàwó ló fúnra ẹ̀ lọ màálù. òun ló ṣèyàwó fúnra rẹ̀ ó ń wọkọ̀ ni ó ti dómi ó rí i pé omi yẹn ò ràn mọ́ kò ń gbé débẹ̀ mọ́ ó wá ní kò báwọn kọ́kọ́ lọ mú bàbá kan lábúlé kóun fi ṣọkọ òun ló ṣèyàwó náà. olòṣì olórí burúkú aláwọ̀ kù. ìgbà yìí láàárọ̀ ṣé báwọn ẹgbẹ́ ẹ̀ ṣe ṣèyàwó nìyẹn. abẹ́rẹ́ àwọn náà táwọn wọn kú tán padà rì má rì tọ́dẹ̀ máa fẹ́ wọn ní fífẹ́ gidi. ó wá lóun ta insulin olòṣì olórí burúkú lórí íńtánẹ́ẹ̀tì yìí náà á ti sọ́fà gan-an aláwọ̀jú ọ̀tún gbọ́dọ̀ rí bímọ níbí ìyá máa wà lórí bí tẹ́ni á sọ pé ìrè èṣù ìgbẹ́ tí ń gbọ̀n mí ìrè èṣù. Mr. Mọ́tọ̀sọ́ ẹ máa sọ̀rọ̀ lọ insulin mo ń ta insulin ẹ lọ ra insulin lọ́wọ́ Tẹ́ni you will kill your kidney we need to find a day to talk about her kidney. Ikú ni. Go and buy insulin. Death sentence ni. No, you've already spoken about it now. Mayor, you already spoken about all those kan lórí kidney. You said it one day. It was a whole day gan la fi ṣe lecture yẹn. Ẹ ṣe o. Because ara insulin ẹni tí ò mọ insulin kan pè òwò wa ló ń ta insulin fáwọn èèyàn ìkànnà pẹ̀lẹ́ ló ń ta blood pressure ó ló ń ta high blood pressure tí ìbá ṣe ayé tó bàjẹ́ ayé bàjẹ́ ọmọ olè Tẹ́ni ń dájọ́ ló máa wà lórí online a ní ìrèsù Mr. Mọ́tọ̀sọ́ ó yẹ máa sọ̀rọ̀ lọ a ti kù mí lè ṣe gbúrúgbúrú oògùn weight loss wa ó ní mo lò ó lórí burúkú ti kó sẹ́nà sínú ewé. wọ́n mi mò rò. Màá. nǹkan tẹ máa sọ bó ṣe máa rògùn weight loss lọ́wọ́ Tẹ́ni. mo mọ̀ pé iná lè ṣú ààyè. ẹjọ torí Ọlọ́run. máa tẹkàn létí máa wọ the next available flight tó ń bọ̀ ní Amẹ́ríkà ní ẹ̀yìnwó. máa yá mi owó wedding fáwọn ọmọ ká máa ṣe wedding káwọn ọmọ wa máa ṣe graduation owó táwọn fẹ́ tó nìyẹn àwọn òfin tó fọ́ọ̀nù mi fẹ́ni tó lọ ra insulin lọ́wọ́. Tẹ́ni ayé ẹ̀ ti bàjẹ́ ó pa pẹpẹ irọ́. Ọjọ́ kan ní ìmọ̀bóyá wà ní orí platform ìjọkan tó lọ sọ́dọ̀ Papashi tí Tẹ́ni bẹ̀rẹ̀ sí ní analyze interior mọ́tò Labour àti interior mọ́tò Mohbad
And I'm like, Eh, you actually sit eh. down and put these two videos. Show Bessie TV ni abo Bessie laptop. You In now fact, kò look yé mi. say, Koyemi, these people are sick. Kò yé mi. Ẹni tó sọ pé ẹni tó sọ wípé lifestyle ní pé Monday ni Mohbad kú ó sọ tó ní pé ó ní alẹ́ ẹjọ́ tó kú alẹ́ ẹjọ́ Monday yẹn alẹ́ ẹjọ́ Monday ṣe mọ́ àmọ́dé ń wò pé Jesus. Another word, ẹ ṣe tètè rán mi létí. Another word tí àwọn people yìí máa fi ń make me feel like ṣé mo máa lẹ fóònù mi mọ́ ògiri ni wọ́n á ní he said the night he fight. Eh, That means the it's no. on Monday. As in, you do not ṣé wọn kọ́ yín ní English ni? Okay, wọ́n tún sọ ní Yorùbá. Alẹ́ ọjọ́ Ó yẹn, ó ga tún wá ọ́. di pé ó kú lálẹ́. Eh, Okay, I woke up in the morning and a situation happened, so I'm trying to yes. tell what happened. I was not saying it's a They can. continuation. No, Continuation wọn of kọ́ wọn ní reported speech ni ẹ má bínú. ẹ má máa reason ọ̀rọ̀ tẹ́ni o. No, a kàn fi ń ṣe kíní ni a kàn fi ń ṣe àwa máa fi ń cruise Bẹ́ẹ̀ ni. bá fẹ́ kí n ta distọ́sì wa fún lórí distọ́sì yẹn ẹ ya gbogbo ọ̀rọ̀ yẹn ẹ ya gbogbo ẹ̀dẹ̀ ẹ wà ìyá dànù. Ẹ má reason ọ̀rọ̀ tẹ́ni ẹ ṣọ́ ara yín o. Jésù in fact màá ní àbí màá tún jára mi lè kan náà pé ṣé mo ṣì wà láyé ṣá ẹjọ́ pé mo ti kí ni gbogbo kàtìkàtì báyìí. as in what was so as in do they actually know how the world is looking at them? As in you lie profusely. You lie unprovoked lies, unnecessary lies, things that doesn't make sense. You sit down, you know, èèyàn wọ́n mọ Like, do títí they wọ́n mọ go back? kọ́lọ̀. Do they even go back to watch their shows? Ṣé wọ́n máa padà wò ṣá? Like, I think, or is it that they are just intentional They are about intentionally doing evil? wicked. Yeah. Because ó yẹ kó padà kó wo show yẹn pé ṣé èmi ni mo sọ àwọn ọ̀rọ̀ yìí ṣá? Man, It is mo ti well. lọ over 2 hours láti máa sọ̀rọ̀ nípa àwọn wèrè yìí. And you've not even Tá finished bá the- wà ń bí, I mean, it is crash here on the surface. at We all. are just still at the surface. The wickedness, ikọ́ ló wọ́n kúkú sọ́jọ́ yẹn pé àwa tá à ń support Wùnmí àpọ̀. Ẹ wo bọ́n ṣe pọ̀ tó. Ikọ́ ṣe títí ó lọ sọ́dọ̀ Pastor Eddie tó wà lórí TikTok. Ó béèrè pé Pastor Eddie na who kpai Mohbad? Ìyẹn dẹ̀ dá lò na you kpai Mohbad. Ìyẹn na you. In fact, mo like response náà yẹn jẹ́ ẹ̀ mo fẹ́ rẹ́rìn pa. Ọkọ mi tí ò kì í dá sí justice for Mohbad mo bá gbé lọ bá pé ẹ wòran ẹ tún ṣe aráwọ̀ wèrè yìí ọkọ mi ni in fact òun láìka answer tẹni yẹn fún. Àárín títí bá tiẹ̀ mi gbọ́dọ̀ gbé ẹnu lé orí olórí ẹbí olórí burúkú music. Èmi fẹ́ lọ wá àwọn olórí èyí tó ẹbí pèrè bàbá ní sẹ́mu mọ́ mi bó ṣe olórí ẹbí àwọn wèrè. olórí máa yẹn gbọ́ láti àtọ̀dá ó máa gbọ́ o. olórí ẹbí àwọn wèrè. Owó tó ń rí bẹ́ẹ̀ ni olórí ẹbí téèyàn ò dámọ̀ lórí Facebook ṣáàyìn mọ́ láti sinẹ́. Ògúnfẹ́ ni ìjọba Ògúnfẹ́ lọ fi lọ Christine ó wá di TikTok ó wá di olórí ẹbí á wá gbé ìjókòó wọ́n sọra wọn di kóòtù àṣìpà. Mami Moro. Ìfàtì. Olórí ẹbí. Me, I don't blame Lati that much because she has said it countless times. So, nílé o. Kẹrí àwọn ọmọ mi bó ṣe eré, àwọn Prince Káyọ̀dé, àwọn. Adéwùmí Adéṣídà, mọ́mí bírì ni o. Àwọn tó rò fáwọn ọlọ́pọlọ lórí ẹ̀bọ̀ tẹ́ tó ṣe kà lọ́pọ̀. I sit back and I say, did these people even listen? People ṣe eré bá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ báyìí kò lórí kò ní rù kò láàrin. Ó máa ké ni bó ṣe eré nìkan ló ní example of everyone that evil has befell. Bó ṣe eré knows every kò tí mọ ẹni tó ṣe ìyàwó fọ́mọ bó ṣe eré ò mọ ẹni tó bímọ bó ṣe eré ò mọ ẹni tó gba passport
bó ṣe eré What ọmọ a ẹni tó life. ṣe kinní gbogbo nǹkan tí bó ṣe eré mọ̀ ni ìgbà kan tó ń gbé ní Kaduna wọn wá ṣe kinní kan fẹ́yàn kan ìgbà kan ní táìmù Babangida everything this woman knows is evil kò mọ ire o kan bó ṣe eré rí kò sí nǹkan in fact why did you name yourself bó ṣe eré wá lọ tún orúkọ ẹ̀kọ́ wá ní pé òun ṣe ibi orúkọ ibi yẹn ni is ẹ́ bó ṣe orúkọ yẹn is bó ṣe eré wàá bá ń bẹ̀. but Bó kò sí ṣe rere eré. kan kò ṣe rere kan màmí. Ẹ kò ń ṣe kó ṣe eré. Ó dàbí ìwà kan sọ pé tó bá ṣe that if you do good you will reap it. Ètò yìí orí fit. Mọ́mí Dupsy, woman yìí àwa kéékèèké ojoojúmọ́ lẹ́kún alábòsí woman yìí ó máa sunkún sunkún sunkún. Mo wá wò ó jọ́ kan pé ṣọ́mọ bó ṣe eré ló kú ni. Anyway, ẹ má jà gbàgbé immunation o, immunity ó lọ olòṣì tó jíyàwó níyàwó láago mẹ́fà èyí tó yẹ kó o mú òun ló èyí tó yẹ kí wèrè expander mu òun ló fi wẹ̀ kó lo oògùn yẹn dáadáa wọ́n ní tó bá sá bí wọ́n ṣe sọ ó máa ṣiṣẹ́ but ìka ẹ̀ òun náà èmi ò pítí ẹ̀ Adéwùnmí Adéṣídà because ìka nìyẹn 8 million yẹn wàá sì lose ẹ̀ kò sí bó ṣe fẹ́ ṣe wọ́n ti pé 8 million síṣẹ́ ẹ̀dá pé ó máa lose 8 million yẹn but nǹkan tó ṣẹlẹ̀ ní pé expander ò fi kò lògùn yẹn dáadáa that was the problem ètò yẹ kó fi wẹ̀ òun ló lọ mú confusion bá òun ní kíní yẹn ò ṣe mú ẹjọ́ yẹn but 8 million naira yẹn wàá sì sọnù wọ́n á pè kéèyàn pè mí ní ẹ̀gbẹ́ ọkọ mi when it is not a life and death situation it's not an emergency ní aago mẹ́fà àbọ̀ pété pé ọkọ ẹ̀ ní ọjọ́ ajé ọjọ́ Monday expander olè olórí kẹ́ńdù ó wá pè ẹ́ mọ́mí ẹ̀ káàárọ̀ mà ọ̀rọ̀ yẹn tá a ti ń ṣe lọ yẹn ẹ mọ̀ pé Mr. Yomi ó ti fẹ́ arrest àdúrà ó ti fẹ́ arrest Ọmọ́wùnmí bọ̀ àwọn ọlọ́pàá yẹn tó máa fi ṣe mobilization wọn á ní 8 million naira ni ẹ̀yin má tún burú yàtọ̀ o wọ́n mórúkọ Adéwùnmí lọ sílé olóògùn orí ẹ̀ ti gbà bọ̀dẹ̀ mọ́mí bó ṣe rí wọ́n wá pé 8 meter 8 wọ́n kà á láti 1 2 3 dé 8 ẹ tí ẹ ní pé golden duck tó ń yín golden egg o ká máa jẹ díẹ̀díẹ̀ o ẹ kúkú mú duck 800,000. ó fẹ́ Kò jẹ́ ṣe tọ́lẹ̀ kan ni 800,000. wọ́n fẹ́ jẹ́ mọ́mí Adéṣídà tọ́lẹ̀ kan náà ni. bẹ́ẹ̀ ni Ọkọ̀ tó jẹ tán ṣèbí ó ń wá kan tí ò sọnù ni. kí ló wá pé Wàá rìnrì kùrì náà. bẹ́ẹ̀ ni odindi 8 meter tẹ pé wàá fi ra in fact ní àwọn village kan nínú Èkìtì wàá fi ra gbogbo street kan tí bá gbé 8 million naira lọ sí Ìkẹrẹ Èkìtì wọ́n fi ìjọba Ìkẹrẹ. Bí Kọ́lá Ìjẹ̀bú gan, ó máa níye plot of land tó máa rà. Láwọn ibì kan níjẹ̀bú. ìyá tí lóye ṣe ń gbé àwọn ará Èkìtì ni. mi ò bú wọn mò ń sòtọ́ ni tí n bá kó 8 million naira dé Ìkẹrẹ Èkìtì pé tí n bá lọ sọ́dọ̀ baálẹ̀ pé mo fẹ́ ra ilẹ̀ 8 million naira wọ́n á fi mí jẹ yèyé Wọ́n á fún ẹ lóye. wọ́n á fún mi lóye ni wọ́n á fi mí jẹ yèyé. Wọ́n á kàn yèyé mẹ́sàn-án àbí yèyé bábá gúnwà. Ẹ máa bẹ̀rẹ̀ ẹ máa bọ́ in fact mo ní láti bóyá máa lọ change orúkọ mi ẹ máa pè mí yèyé amóhùndùn. ẹjọ́ máa. Yèyé mẹ́yìn. wọ́n fi mí jọba wọ́n fi mí jọba. ó di 8 million. ó di 8 million naira láì gbé láìsàn. Nínú òtútù burúkú yìí. nínú òtútù Nínú snow. Tẹ́bá Èyàn á wọ aṣọ méjì mẹ́ta kọ̀. ní ẹ̀ní sọ̀rọ̀ àwọn kìíní burúkú ó
In fact, wọ́n á fún mi ní bodyguard ni. Ọba máa pe àwọn amẹ̀sẹ̀ ọba, àwọn bọ́ba kú yẹn. Wọ́n á pè wọ́n pé ṣe ti rí arábìnrin. Ẹ máa tẹ̀lé káàkiri. Èèrà ò gbọ́dọ̀ rí o. Nǹkan kò gbọ́dọ̀ ṣe o. Ẹ mọ ìgbà tí Chef Dami, ẹ rántí ayé Chef Dami Guinness Book of Records. Tọ́kọ́ bodyguard. Ọlọ́run bá mọ̀. Ọ̀rọ̀ burúkú lẹ tún rántí lọ́sàn-án yìí. Mọ̀pá lásọ̀tọ̀ ọ̀rọ̀ ni mèyọ́ ni. Bẹ́ẹ̀ ni orí ní £4,000. Tẹ́ máa ra mọ́tò tó máa àníṣe láàárọ̀ kì í ṣe wá against indiscipline náà máa fún mi tó máa tẹ̀lé mi kiri o kì í ṣe àwọn wá ìyẹn o. Ó ti àwọn géńdé mẹ́rin ni ọba ìlú wọn máa á sọ fún wọn ní pé ẹ bọ́ sínú ìlú ẹ wá géńdé mẹ́rin tí ó mọ̀ tó lára rẹ̀ kiri. Bẹ́ẹ̀ ni. Oh my God. Ìyẹn lè yọkọ fẹ́ gbà tó lóun fẹ́ fi arrest àwọn ọmọ òun. Àwọn ọmọ ilé ìsìn máa ṣẹ̀wọ̀n yẹn. Àwọn pẹ̀lú àtàwọn ọmọ ò ní ṣe ẹ̀wọ̀n yẹn. Wọ́n máa ṣẹ̀wọ̀n Adéwùmí Adéṣídà. Àwọn máa ṣe ẹ̀wọ̀n. Òsínbà táwọn ọmọ ò ní ṣe ẹ̀wọ̀n yẹn. Wọ́n máa ṣe. Nígbà tí Ọ̀ṣẹ́bọ́mọ Èkìtì náà ní Chef Dami mi ò bú ẹ o but Chef Dami tí ò sí nígbà yẹn tí ò tẹ̀ tí ní 800,000 wọ́n fún ní àwọn gbòdògbòdò kó máa tẹ̀lé kiri. Àwọn ìjọ pé ẹni tó kọ́ 8 million lẹ̀. Òun náà mo sọ Èkìtì ni. Ọmọ Èkìtì bí Dami. Òun náà ni mo sọ. Òun náà là ń sọ yìí. Òun ni mo sọ Èkìtì ni. Ẹ wá lè imagine kí mẹ́yọ̀ lọ ra ilẹ̀ kókó 8 million fún baálẹ̀ kan pò ń fẹ́ ra ilẹ̀ níbì kan. Gòdò mẹ́rin náà máa fún mi. You the best. No. Wọ́n mi Debbie Ekins, Josie lọ́fọ̀jú yín ráre o. Is it because Mayor is on this flat? Do you know who I am? Do you know who my father is? Do you know my father? Do you know who I am? Hello, guys. Lọ ga nọ́ọ̀sì ọ̀nà yọ. Do you know who Mayor ó sì kú boyfriend yìí o. JK Jaguda Baba Korede JBK. Ṣé kò tí dé ṣé mọ́tò ẹ̀ kò tí ọkọ̀ ojú omi tó wọ̀ kò tí dé Amẹ́ríkà ni because ìka ọ̀dà ẹni bíbu yẹn ṣe ka o èèyàn fẹ́ lọ bá ojú Trump. Ọmọdé lè dáwọ́ mọ́tò fún. In fact, omi gan àánú ọ̀sẹ̀ mi ṣá. Famondi, I'm serious o. Odindi street kan náà máa name after yín. Famondi street. Yomi tó ra ilẹ̀ tó fún ní ilẹ̀ ọ̀fẹ́ ní inú oko Abẹ́òkúta tó gbé. Wọ́n fún ní street. Èmi á wá kó owó mi, màá fi ra ilẹ̀ wọn ní fún mi ní street. Who born monkey? Lọ́wọ́ kan ni. Who born monkey? Lọ́wọ́ kan ni, àná wọ́n á tún kó gòdògòdò fún mi pé ṣe ti rárábìnrin anytime tó bá ti wọ́n lóòlù ẹ máa tẹ̀lé kiri. Èèrà ò gbọ́dọ̀ rí o, nǹkan kò gbọ́dọ̀ ṣe o. Àwọn alákọ̀ọ́rí dédé. Àwọn aṣòṣì máa mọ̀. Àwọn aṣòṣì mọ̀ nítorí àwọn eléyìí wọ́n ń ṣòṣì wọ́n dẹ̀ mọ̀. Wọ́n tún wá ná bí ẹni tó ń ná ẹja ẹ mọ̀ pé tẹ bá lọ sí oríta Bàṣọ̀run láyé ìgbà wọn tẹ bá lọ sí ọjà tẹ bá fẹ́ ra ẹja kóté ìyá èlò ní ẹja yìí. Ó jẹ́ kí n rántí ìgbà tí mo wà ní school. Wọ́n á ní mo fẹ́ lọ ra ẹran ó ní bàbá tó máa ń tẹran fún mi ní Jùgbẹ́ngbà yẹn. So tí bá ti débẹ̀ as a student mo ti mọ bàbá yẹn wá sí ní ẹran iye báyìí ni mo fẹ́ á ti ṣe ó máa pè. So wá attend sí customer woman yẹn ná ẹran yẹn láti 400 naira. Bàbá ṣé kò bá 200 ẹ mú wá 100 naira ńkọ́ ẹ mú wá 80 naira ẹ mú wá. Àwọn alábàdàn lè nìyẹn. Ẹ mú wá. Wọ́n á máa ní kó mú wá náà ni. Bẹ́ẹ̀ni ẹ mú wá. Tó máa gbà. Ìgbà tó wá ná dé orí 40 naira
bàbá yẹn wá wò títí ó ní arábìnrin tí n bá tẹran ẹ̀ fún ẹ ní 40 naira wàhálà tó bá ṣe káàjìná. ìyá yẹn ti sú bàbá oníbàbá kò gèrè láti ìyẹn ló jẹ́ fully discounted. No, àwọn ará Ìbàdàn wọn ní sọ pé kò gbà nígbà tí wọ́n wá kọjá àyè yín wọ́n wá bú yín bí àwọn lè ní ó wá gbé kí ló ṣe ọ́ ó bá má kú mówó lẹ̀ jẹ́rìí gbé fún ọ lọ́fẹ̀ẹ́. láti 400. But you know. Bẹ́ẹ̀ni o, láti 400. 10% ló fẹ́ sàn. Àbí? Wọ́n wá sọ di wọ́n ná ẹja. Wọ́n mi kíní 8 million ní kẹ́kọ́ wa. Mi ò ní 8 million, okay 5 million kọ́. Mi ò ní 5 million, ó yẹ bá bèrè lọ́wọ́ dádì wa. Àwọn olóṣì. Eréké. Àwọn aláyé bàjẹ́. Erékéré. Èmi gan tiẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ rẹ̀ Abdulrahman náà pé ṣé ọmọ àwọn kan fọwọ́ kàn mí lára ni pé ṣé o wà ókè ṣá ṣé ṣe pé ilẹ̀ gbóná ń bẹ ìjà. Nítorí pé dádì wọn náà ti ń sọ̀pọ̀tì òṣì yẹn tipẹ́ náà ni. Kò yé yín. Because dádì wọn ti ń sọ̀pọ̀tì òṣì yẹn ni because tó bá pé dádì wọn ò sọ̀pọ̀tì òṣì ni ṣọ́ máa gbórí gbáyà sọ pé ẹ bá sọ fún dádì. Bẹ́ẹ̀ni. Ẹ bá sọ fún dádì kó sọ̀pọ̀tì wa ni. Very nonsensical thing. Kí lọ bọ́ kọ mí sí àná ìsìn òní ẹ̀ lẹ́ máa tẹ̀ lọ gbé wá bẹ̀rẹ̀ sí ní àná ìsìn orí mi ké. Bẹ́ẹ̀ ni ó máa ṣe deliverance fún mi ké. Eléyìí ti kọjá mi. Fire. Holy Ghost fire. Eléyìí ti kọjá mi kí á fún. Wọ́n tó bá ṣe Holy Ghost fire lórí yín nídìí. Màá wá lọ fún Bazayon. Wọ́n mọ̀ fẹ́ arrest àwọn Dàmọ́lá, wọ́n dẹ̀ ní 8 million. Abẹ́rẹ́ náà. Ọ̀rọ̀ burúkú lọ́wọ́ ẹyẹ. Ẹnu wo mo fẹ́ fi sọ fọ́kọ mi náà. Ẹni tó ti ẹ̀ máa ń lù. Jesus Christ. Náà bá yẹ pé dìdìrí ti ń dín róbó lórí wọn tipẹ́tipẹ́. Àti lórí dáàdì wọn gan pàápàá. Ọkọ ẹ̀ náà support nonsense yẹn nìyẹn. Exactly. Gbogbo ọdẹ lọ́lọ́mọ lé wọ́n dẹ̀ fẹ́ jèrè àwọn ọmọ wọn. For him to have boldly told her pé ṣé máa bá wa bèrè lọ́wọ́ dáàdì náà ti ń support wèrè nìyẹn. Dáàdì náà ti ń support wèrè nìyẹn so dáàdì náà láwọ́ yín kẹ́ fomi lónìí. Dáàdì lami wọn kọ́ fowó lónìí. Mọ́mí ṣe rí nǹkan kan tèmi fẹ́ sọ kí n tó hands over mic mi. Wọ́n náà fẹ́ pe léré lórí platform yìí. You are supposed to ọmọ ilé ni mí ẹ̀ lè lé mi síta o ẹ má lé mi síta o. Mo ní pé kí n wá kọrin níbi pé ní ọjọ́ Christmas party wáyé pé àbí ilé náà lèèyàn ti máa kọ́kọ́ kọ́ iṣẹ́ èmi náà ti ń kọ́ṣẹ́ orin díẹ̀díẹ̀ pé instrument ni ò tí ì pé bọ̀ ní ọjọ́. Ta ni producer àmẹ̀yàn ṣé kìí ṣe bọ́ọ̀ láti. Àṣewá producer ní Mr. Paita wá ní pé Mọ́mí Desire Mr. Paita wá ní pé ṣé orin Mọ́mí Rich Grace Mọ́mí Dupsy ṣé yẹn ni èmi fi pé wọ́n ń kọ níbí ọjọ́ ṣódà bẹ́ẹ̀. Ẹ̀rọ ní platform yìí. Wọ́n ní ṣé ìyẹn lèmi rò bóyá wọ́n ń kọ́ bí níké. Wọ́n lè kọrin kan náà. Tara ọya ìyá mẹyọ Tara ní pé kẹ́ kọrin kan náà káwọn kọ́kọ́ gbọ́. Èmo ti kọrin lẹ́ẹ̀kan yẹn. Àwọn kan ò sọ bẹ́ẹ̀. Pasuma lọ irinṣẹ́ ló ń dà mí láàmú o. Irinṣẹ́ ló ń dà mí láàmú. Mr. Paita mo máa pe lọ́ọ̀yà Ògúngbèsì yín. Ó máa bẹ́tà. Mo ti wà traumatic. Justice for Mayor's voice. Justice for Mayor's musical career. Israel kan launch musical career mi. Wọ́n ní ṣé ibi ìjọ ọ̀dọ́ mò ń jọ lánàá. Mami Moro.
Ṣebí òròbòrò òbòdò ló yẹ kẹ́kọ̀ọ́. Ọpọlọ no be open wide. Ṣebí ìgbà tí ẹ kẹ́kọ̀ọ́ nìyẹn. Wọ́n ní ṣé mi rò bóyá àwọn orin yẹn náà kàn bí mi kémi. Band ọmọ tí ló ní band yẹn o. Ọmọ tí ló ní band yẹn. Wọ́n ta ọfà àbí wọ́n ta kíndó. Òròbòrò òbòdò. Ọpọlọ no be open wide. Kókè lọ́rọ̀ ọjà. Ọmọ tí ìjọ kan pọ́nlẹ́ lọ́mọ tí fi kọ́ orin yẹn tó fi cram ẹ̀. Níjọ́ tó kọ́ ọmọ ìgbọ́dẹ̀ ń tọ̀ sára. Ṣé dídé slash? Ọlọ́ọ̀bá wọn DJ Splash. Ọmọ tí òun rèé. Ọmọ tí òun ni manager. Okay. Ọmọ tí ti sọ. Ọmọ tí lòun ni manager. Wọ́n ní kí n pọ̀ sókè lọ́rọ̀ ọjà. Ṣó dáa bẹ́ẹ̀? Ọmọ tí àwa manager fún Mayor nítorí mi tẹ̀ fẹ́ sponsor Mayor sister mi tó dáa. Ṣé máa bá wa ṣe manager fún? Mayor first album mi ẹjọ́ ẹ feature Coco P àti Fẹ́mi àti BBM. Ṣebí ó yẹ kó sponsor mi. Ìpele pé bá tún sẹ́ńdà. Ṣèbánú ni mo rí gbà. Mọ́mí Mayor wọ́n ní pé kẹlọ wọ́n ní pé Yọ̀mí ní kẹ́ pé o wọ́n ní Yọ̀mí ní kẹ́ pé. Yọ̀mí akówó sálọ. Ó máa kówó sálọ. Tẹ́ bá bẹ̀rẹ̀ owó lọ́wọ́ ẹ̀ lábẹ́rẹ́ sí pé. Lábẹ́rẹ́ sí pé ọba ìsí ṣèṣèṣe. Ọmọ tí ọba ìsí ṣèṣèṣe. Mọ́mí dé sí nǹkan tó bá pè ní abọ́ sí àárín títí Peckham. Lábẹ́rẹ́ sí ni pé ẹ wò ó. Ẹ bá mi sọ fún Mayor. Yẹ́rí owó yẹn. Mo ti kọ́ kókóré dé. Papa lè gbowó mi. Ọba ìsí á pé Pythagoras ọba ìsí ṣèṣèṣe. Ẹ wo mi ti yọ lójú mi. Ẹ fi mí lẹ̀. No, ẹ má wọlé. Mayor, ẹ máa feature níjọ́ party wa. A máa ní kẹ́ at least. Ẹ ṣáà try kẹ́ gádà irinṣẹ́. Ẹ dẹ̀ lè kọ́ nìkan. Àwa aláìkí àwọn orin tó máa ní pé ọmọ yọ̀dí ẹsẹ̀ yìí kò jó yọ̀dí ẹsẹ̀ yìí fẹ́rẹ́fẹ́. Àwọn aláìkí irú àwọn orin tá aláìkí ń bíbá nìyẹn o. Ẹ má lọ máa kọ orin kíní o. Wọ́n tẹ́lẹ̀ pé kí n pọ̀ sókè kí mi pọ̀ sókè lọ rajà o. Ìfi orin Mọ́jọ́lá là ń kọ́ ń bì yìí o. Mo ní dájú ìwà ṣẹ́fẹ́ lé wa ń lé mi. You're supposed to show me love at home. Mo pé Josie ò show àwọn ọmọ ẹ̀ ní love. Òun náà ṣe ń rìn gbèrègbèrè káàkiri náà sọ̀rọ̀ àwọn di fatherless vagabond. Wọ́n ní kémi pé rọ́rọ́rọ́ if na place stop am o. Mo ní my father why art thou forsaking me? Sọ yẹn ni mo kàn ní kí n sọ pé ẹ̀yin náà ẹ bá wa dá sí i pé tí mo ti gba sound engineer mo ti mọ engineer Bàálàtínà mo ti ní òun máa wá ṣe sound mix lọ́kùnrin. Ẹ fẹ́ kí Mòró kọ́kọ́ orin Anjọlá kẹ̀ nígbà tó ń ṣe pà ń dárò ń bìbá ẹni. Kò ní tú wa kò ní rẹ̀ wá o. Ẹni bá jẹ́ fọ́lé àgbọn. Àwọn orin tá máa kọ́ ní tá máa dùn bẹ́ńbẹ́lẹ́. Okay, mo ti gbọ́. Ìmọ́lẹ̀ lọ o. Ìmọ́lẹ̀ lọ o. Ìmọ́lẹ̀ lọ o. Ta ló pa? Mọ́jọ́lá ló kú gbẹ̀. Mọ́jọ́lá ọjọ́ òkú Mọ́jọ́lá ṣe ló ń sá kiri ó ń wò hàn. Ìyẹn náà ń pè ní ìwé Bí ẹ ìyẹn máa gé létí. Kọ́ wá rò. Nígbà tó ti ní crane náà máa fi wá gbé. Black Maria tó fẹ́ fi gbé wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ import ẹ̀ ní òun là ṣe gbé ẹni tí ò bá bẹ̀rù yín lórí platform yìí gan-an àánú onítọ̀hún gan ṣe mí. Ẹ wá ní kí Mọ̀njọ́lá má bẹ̀rù mi ò blame ẹ o aláàbò pípọ̀ yẹn. Mọ̀njọ́lá mọ̀yàn kí ló ń dá lẹ́rù. Ṣébó ti ní kí wọ́n ṣe kú Mohbad. Mọ̀njọ́lá tó dá 500,000 sí lórí platform ó tún lọ sọ́dọ̀ kìíní àwọn yẹn ní kébèbí ti ṣẹ́jú no donations. Ó tún lọ́dọ̀ Papariano
ó ṣàtótónu kan náà ló bọ́ sí. Mami dé serious. Má Kò yẹ kí ọjọ́ lábẹ́rù tẹ́ ṣe bó sọ pé tó bá ṣe dídà ló dé gbóhùn ṣe lé ọmọ owó ẹ̀yà tí àwa ń bìbà yìí. nínú kọ̀ńténà tó ń gbé yẹn náà. Kí ló sọ kó lè jẹ́gbẹ́ wà nítorí àwọn ò gbénu kọ̀ńténà. Onílé páànù. Onílé wọ́rọ̀bọ. Orí òtó 20,000 naira. Ó ń kúlíkúlí. Àtọ́wọ́n àti ọgbọ́n olú yàrá yẹn pè ju àwọn táwọn fún lówó kọ́ fi ṣe fàájì ní weekend. Nonsense. Kì í ṣẹ́jọ́ wọn wá ní. Nígbà tó ti mọ Brayomi ọmọ inú ẹ̀ ló ń pè ní bọ̀dà. Ìyá máa lárúkọ ọmọ lórí. Yomi 40 something, ìwọ 50 something. Wàá máa pe Brayomi, Yomi á máa pín pé mi ìjọlá. Ṣebí tó bá fẹ́ jẹ. Kọ́nà má fà ti jẹ wá síbi tó nira. Ẹni ẹlẹ́dàá. Àwọn alápá má ṣiṣẹ́ àwọn ọ̀lẹ dànù. Ó rí gẹ̀dẹ̀mù ìwọ tẹ́ kọ́ ló máa fi fáàtì inú ẹ̀ kí ló máa fi máa bọ́ àwọn ìdánù odò. Àwọn pípù ìtábáníkà sọ̀rọ̀ wọn à lè sọ tán. Àwọn máa rán wọn létí díẹ̀díẹ̀ náà ni sódà yìí láti gbàgbé inú wọn ọmọ náà ti yíwà padà tó máa ń pè ẹ̀yìn rẹ̀ leopard cannot change its spot now. They are so terrible, very terrible, very terrible. Àwọn ni gan ni Ọlọ́run rí tó ní pé òun rí bẹ́ẹ̀ gbé òun dé èèyàn. Àwọn ni category àwọn tọ́lọ́run rí tó ní pé I regret creating man. Mo sọ́wọ́. From the attitude of people for the past 2 years. Ṣé mi gan-an mi ò ríru wọn rí o. Ó ṣe wípé wọ́n pè àwa especially ní side ìpòkè nǹkan tó ṣẹlẹ̀ No. Bọ́lá wa náà gbọ́ because you guys want your narration must narrate. Ẹ wá lọ máa tell the whole story. You now went ahead, you now changed everything entirely. A ní nǹkan tí èmi rí tèmi fi stand pé ìyàwó níyàwó ọmọ yìí Ìyálọ́ládé ló jẹ́ kí n sọ pé ìyàwó ọmọkùnrin yìí dáràn. Ìyálọ́ládé náà ni tó ṣe fata òun kan lèmi náà bóyá òun nìyá ọkọ. Lọ́ni ibi tíyàwó ẹ̀ bá dèrè o ibi tíyàwó ẹ̀ bá dèrè mo ní ọmọbìnrin yìí ti dáràn mi ò ṣé mo mọ ohun mi rí ni. Àǹkárẹ̀ òjò kẹ̀kẹ́ onídọ̀tí ẹlẹ́sẹ̀ dàbùdúlẹ̀. Ó ṣerun mẹ́ta sórí ló dàbí àwọn ìyá mi tó kú o. Àwọn ìyá òṣòro ǹgà. Níbo ló padà já sí ṣe bí wọ́n padà dìnáyà ẹ̀ náà ni. But come to think of it, wọ́n dé sí mi ṣe notice nǹkan kan ṣá. Ẹ lọ wojú Ìyálọ́ládé ní ọjọ́ bẹ́rẹ̀ Mohbad ẹ wá wojú Ìyálọ́ládé lẹ́gbẹ̀ẹ́ so they look different. Ó ti gbó. Like mo ní nígbà tí Mohbad ṣe kú yẹn she looked younger and fresher kind of. But recently ó ti wá dàbí my grandma 80 years old. When somebody is evil Mama Adébáni. I know. Evil Mama Adébáni tó bá jẹ́ evil. Ṣé ó ti lè pé 50 bó ṣe wà yẹn? Ṣé Ìyálọ́ládé ti lè pé 50 bó ṣe wà yẹn? Mo fọ Ìyálọ́ládé ju Jossy lọ. Ó ju Jossy lọ. Yeah, because from but so much people dey say Irọ́ ló pa. No, Ìyálọ́ládé. Ṣé kò ti pé 60 bó ṣe wà yẹn? Ìyálọ́ládé ò tí 60. The way she said it to when she spoke to Bukky. Ìyálọ́ládé sọ fún pé picture ti Bukky nígbà tó ń pé 50 years nìyẹn. Okay. And I think it was 5 years ago. Meanwhile, they've always expected Jossy to be 50 something. But òun wá sọ lọ́jọ́ yẹn wípé Jossy tún ju òun lọ. So I was kind of worried pé what is this woman talking about? You say because. Oh, really? Yeah. Only pé Jossy gba bí 4 years lọ́wọ́ òun. Only bọ̀dá gba bí 4 years lọ́wọ́ òun. Only bọ̀dá gba bí 4 years lọ́wọ́ òun. So sọ fún Bukky pé picture òun yẹn was 5 years ago. So from what Ìyálọ́ládé said, Ìyálọ́ládé is calculated that Jossy is 58, 59. Okay.
They got him also, but the picture they print about Josie is just 53 years old. So Yalolade is like 55 years old. That time, like 55. Yalolade was looking younger and fresher. She was. Òun èèyàn kan sọ wọn ní ẹ̀rùn kégbà yẹn wọ́n rí owó kí ní bọ̀ wọ́n ń bọ̀ wọ́n gbọ́ wọn. Yeah, Mohbad don't bọ̀ wọ́n. No, she don't look so haggard and I'm like, hell. Ṣùgbọ́n sì ilẹ̀ ti gbẹ. Brow tiẹ̀ tún lè fún lọ́wọ́ nínú gbogbo owó go fraud mi tó gbà. Ẹni tó jẹ́ ìyàjú ní gbogbo Josie dẹ̀ wicked o. Yalolade ni o. Josie ò fún lẹ́pọ̀ mọ́ kò tún fún lówó. Yalolade pẹ̀lú ìṣe o. Even though that your action, that 3 seconds video of you talk basic yẹn was what prompted so many people to support Wunmi. That video was what prompted people. Like that video kept recurring in my head. Ibi táwa sí ni kí mo wáyé lè mọ ibi tí ìyàwó ẹ̀ bá dé. Ọmọdún mélòó gan ni yóò fún ara ẹ̀. Ibi dárò ti bà mí nìyẹn pé Mohbad ọmọdún mélòó ni the man fún ara ẹ̀ tó fẹ́ yàwó. Talk less of Wunmi, talk less of you guys thinking. Bẹ́ẹ̀ ni ọmọdún mélòó ni Mohbad. Mohbad was 26 years old. Tó bá ṣì wà nísìn, Mohbad máa jẹ́ 28. Bẹ́ẹ̀ ni mo lọ́mọ obìnrin tó jẹ́ ìgbìmọ̀ ẹ̀ tó máa sọ pé mọ́mí please I don't even have time for marriage now. You understand? It's still obìnrin nìyẹn o. Ó ṣì wá bẹ́ẹ̀rì lẹ̀ ni. Bí ìwà gbogbo yín ẹ ti kó gbogbo bùkátà lé ayé yín. Ṣẹ́rí ọmọ Mohbad yẹn ọmọ yẹn ó mọ̀ pé òun ò ní pẹ́ kú. Kò sí èèyàn tó lè bá mi sọ. Ó dẹ̀ paroko fún bàbá ẹ̀ o. Ó kàn jẹ́ pé nǹkan tí yẹn máa jẹ ni òjò ọgbọ́n. Ọmọ. Because ọmọ ọlọ́jà wàràwàrà ni. Ọmọ ọlọ́jà wàràwàrà ni. In fact, because at that age tó ń sọ pé òun fẹ́ ṣe gbá òun fẹ́ ṣe fún àwọn family òun. He wanted to settle his families. Like ó ti mọ̀ pé I can leave at any time. Honestly, I will not doubt what you're saying. I will not doubt it because the guy was active at a point. I'm on your engagement here. Yeah, it was like okay. Life moves short, then. And even his parents knew too. They knew about it too. His parents knew about it too. Oh. Ṣẹ́rí ilé ayé yìí kankan ló kàn máa kọ́kọ́ ní tí kìíní ẹ̀ bá ló máa trigger exactly. Ìkọ̀kan ló máa mú dání. Ìkọ̀kan ló máa mú dání bó ṣe wà even tí òun àti prime boy ò bá jà lọ́jọ́ tí kò bá fọwọ́ bá glass. Ó lè kókò fẹsẹ̀ gbá àdá òbí. Bẹ́ẹ̀ni. Àdá òbí. Bẹ́ẹ̀ni. Àìmọye lóbi tẹ́ kọ́ máa sọ pé kò sí ìkójọ́ kò tí o. Ó kàn fẹsẹ̀ kọ́ ni ó dẹ̀ ṣubú dẹ̀ kú o. Ifá ti náà. Èmi ti rí ẹni tó sùn. Èmi ti rí ẹni tí ó sùn tájọ tí gbogbo àjọ ṣeré ní alẹ́ mọ́jú tí gbogbo kìnnì kan tó fi rọ̀ ní pé ó dàárọ̀ o. Mo wà ní school gbà yẹn bọ́ yẹn ó wá kí cousin ẹ̀ ni. Ilé tiwa ní lẹ́gbẹ̀ẹ́ quarters tá à ń gbé. Quarters tèmi kan mi ò tiẹ̀ gbọ́dọ̀ pé fellowship president mi ló ń gbà ń bẹ̀. Àmì ìwà mọ̀ a máa lọ ń ṣe nǹkan kan bẹ̀ ní àárọ̀ Saturday. Wọ́n jí bọ̀bọ́ yẹn tì láàárọ̀ ọjọ́ kejì o. Ó dẹ̀ lóhun padà lọ níjọ́ kejì ó wá kí cousin ẹ̀ ni. Wọ́n máa jí tì. Anything lè má ṣe. It might not be medical condition. It might be spiritual. It might just be pé àwọn ẹlẹ́rìí. Anything will just happen. Anything will happen. What would they say? Ṣebí ìyẹn kò tiẹ̀ sùn ní. I had a neighbor then. When I was growing up, I had a neighbor then. Ó dà pa àwọn ọmọ eléré yẹn ni. This my neighbor, pàtó tí ń kú time yẹn, ó ti ń dé time yẹn. You know what she did? A night before, it was a Friday night. That Friday, she started cleaning up her room. She was living Can you imagine? Her room. Yeah. She washed her clothes. I'm telling you, she washed her clothes. She cleaned up everywhere. She was so moody. Ma? Ẹni yìí láàárọ̀ Saturday. My own mama na prayer warrior. Láàárọ̀ Saturday báyìí. I think àwọn àbúrò ẹ̀wọ̀n mi wọ́n ò fún un. Wọ́n ṣàpariwo.
That's how my mommy rushed into their room, started praying for her. My mommy asked that I call our pastor. My mommy was praying, fire. Our father is a Muslim. My mom said, no, this is not an hospital thing. This is spiritual thing. That day, we went to the church. Our hair was our source. They had to cut her hair. They cut. That auntie is alive, hale and healthy today. Hey, you can imagine if your mom was not around. She's got children. She has twins. Hallelujah. Beautiful auntie. Wow. Black and beautiful. Black and beautiful. That day, I'm like, a roller on Bami. She was at a point where no, I think it was a work day. No, I'm sorry, it was a work day because my mommy went to work. So, me, auntie, daddy one, when she was a little bit stable. So, we now took her to my church. While we were in church, while we were praying for her, if you see manifestations, if you see different voices, this one no be say them talk. Oh. This one no be say them talk. Life and direct was my neighbor. Auntie, I'm telling you, the only saving grace was that prayers was made on her behalf. If not that, when they were praying and deliverance sessions, spirits will talk now. The spirits will. Benny, it's our time to go. How manifest? It's our time to go. Go where? Jesus. Go where? I'm telling you, they had to. And if you see her hair was so beautiful. Long hair. They had to cut her hair. If you see the process of cutting her hair, it was a lot. So sometimes, life is a mystery. That's why when I see some of these people, when I see some of these justice for mobile people, the way they talk and just crosses on their head, and at the end of the day, at the end of the day, you don't ever forget for money. This is just glaring. Àwọn òbí wa ṣe máa ń gbàdúrà pé Ọlọ́run má jẹ́ ká ṣe sábàbí bẹ́ẹ̀ni o a máa ń rìnà kóbi. Kí ló ṣe máa ń gbàdúrà pé ká má pàdé ibi ọjọ́ tó ilẹ̀ bá fẹ́ mẹ́jọ Ọlọ́run máa kàn rìn lọ́jọ́ náà. Àmì o Jésù tọmọtọmọ o. You think those things are just for saying sake? That's why when I sit back and I see mothers incurring curses on themselves and their generations to come. Honestly, if I was not sorry, I said hearing about justice of mobile, that's a platform they're on. I will keep saying it. One day, I said, come to think of it. But come to think of it. Because there's no proving evidence.